Mama de tún kí n káàbọ̀ sínú ìròyìn tòní. Happy weekend to all of us. Thank God it's Friday bó lójú ọjọ́ lọ́dọ̀ yín. Nínú Abala Lerefe tá a mọ́ gbà ojú náà ní olójú fèrèsé. Ibẹ̀ láti yọjú fídíò tá a fi hàn yín lánàá tá a ní kẹ́ fún wa di òní wípé a confirm ẹ̀ tí ọmọkùnrin tó gbójú ara rẹ̀ síta. Ọlọ́run ló tiẹ̀ ló gbójú ara rẹ̀ síta tó bẹ̀rẹ̀ sí pín kiri àwọn èèyàn náà pín. Ó kan àwa náà lára. Mo ní ó dáa. Káwa tó sọ̀rọ̀ lé lórí. A sọdún ni a fẹ́ confirm. Àwa náà làwọn sọ wípé confirm ẹ̀ kò tó sẹ́ndì ẹ̀ torí ẹ̀ la ṣe ní ẹ fún wa ń sùúrù dòní àti wá kọ̀ǹfàmù ẹ̀ báyìí o iléeṣẹ́ ọlọ́pàá nàìjíríà làbújá pàápàá jùlọ kọ̀máǹdì wọn ní ó bá wa kọ̀ǹfàmù ẹ̀ wọ́n lọ́wọ́ ti ba arákùnrin tó pin wọ́n ló sì ti jẹ́wọ́ wípé kò sí ní tó jọ làbújá o. Hello my fellow country people, Abuja residents. My name na Ahmed Mohammed Sanusi, na me be Commissioner FCT, Federal Capital Territory. I want to address una, not only una when dey for Abuja, even those when they for other places for Nigeria and visitors wey wan come Abuja. Yesterday, one notorious content creator, his name na Pam Joseph, 24 years old, him go create one kind lie video where him dey talk say bandit don invade Abuja. So he say make people carry their car comot and make people wey wan come, make dem no come o, say wahala dey Abuja o, terrorists don take over Abuja. As I get the video, I look the video. I said, where be this for Abuja now? This place, it resemble Abuja at all? Okay, well, I call my people when they do investigation. Because me, I get forensic investigators. When we trace who go hide, they do like live video. And even a true yourself, we go still know who do am. If you hide yourself, we go dig you out. As I give them now, God can help us. That same yesterday when we see the video, we can't dig am. We can't see the person when in voice they talk for the video. We see the picture. Now so we follow am. As every my people follow. As they follow am, God can help us. We go catch am for Buhari, one village there. As we catch am finish, we go ask am, wetin be the reason why you can't do this like that video now? He say, he just do am because he won't get follower for TikTok. He won't get like, maybe they like. Now we tell am say, na lie, you want to get like. If you won't get like, make you use true, to get your like. But if you use like, we go follow you, we go catch you anywhere you enter. So I beg. Would they take this one, take advice on that? All these content creators, police don't pass where una think. Oh. Police don't advance. Oh. If una hide, do video, we go follow. In reverse order, take catch una, bring una out, show una to public, and then we go carry una go court, according to the law for Nigeria. So we could avoid them. We could not create fear for people's mind. If we get anything to talk, we could tell us, this matter not be small matter. To say terrorists don't invade Abuja, not be small matter be this one. No, don't create fear. So please, let us know. Mokuna can't tell us. We go follow up. We go help everybody. And we go help ourselves. As it be so now, when I never catch him now I dey beg. As I dey beg so, now be say I never catch the person. But if I can't catch the person, beg no day again. No. This one when I don't catch so, I go carry am go court. Ó náà lẹ́gbọ́n yẹn o, wọ́n ní ó ti confess. Wọ́n ti mú lọ sí orí òkè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ó sì ti fẹnu ara rẹ̀ jẹ́wọ́ wípé kò sí tó jọ òun pa owó kan pọ̀ méjì ni àti pé content lòun ń ṣe pé òun wá likes, òun wá àwọn tí ó follow òun mu ni. Ó mọ̀ gàbá yìí o. Ṣùgbọ́n ó wá kú nìbọn ro gbogbo bí ó bá ṣe jẹ́ update bá ṣe ń lọ tó bá ṣe lọ ilé ẹjọ́ àjẹkẹ́ mọ̀ torí wọ́n ní àwọn fi jófin. Bẹ́ẹ̀ náà látún wá ń gbọ́ tán sọ wípé 1000 Boko Haram kan wọ́n ti kó wọn wọ Àbújá mo ní èmi ò mọ̀ sí. Àdúró ó bá jẹ́ lóòótọ́ ni tọ́wọ́ àwọn ọlọ́pàá bá bá wọn. Tàbí kó jẹ́ pé wọ́n fẹ́ lọ sí ẹjọ́ wọn bóyá àwọn tí wọ́n ń ṣẹjọ́ wọn kiri ni torí wọ́n ní wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́ ṣùgbọ́n mi ò tí ì fẹ́ sọ kankan nípa rẹ̀ báyìí bóyá ń rí èsì ẹjọ́ wọn tí AGF tán ní kán tètè expedite ẹjọ́ wọn bóyá ń rí èsì ẹjọ́ wọn l'Àbújá á jẹ́ kẹ́ ẹ mọ̀ tọ́ra àwọn èèyàn ti ń pín fọ́nrán kan kiri tó fi ń dẹ́rù bá àwọn èèyàn báyìí ní táwọn bá ti lẹ́rìí ẹ̀ àwa ìsọ̀rọ̀ lè lórí àmọ́ confirm ẹ̀ ká tó sẹ́ndẹ̀ torí ẹ̀ ló já dóde ní tá a fi kọ̀ǹfàmù eléyìí ẹjẹ́ àtẹ̀wájú ẹjẹ́ àdékẹ́bí ní tó tún ṣẹlẹ̀ nkẹ́bí nǹkan ìbànújẹ́ ni ojoojúmọ́ ó tiẹ̀ ti wá sú èmi náà kí n máa gbé àwọn ìròyìn ṣùgbọ́n ó di dandan ká fi tó yín létí bí ṣe ń lọ o wọ́n pa àwọn èèyàn rẹpẹtẹ o ilẹ̀ ẹlẹ́tẹ̀ ń wo yìí ẹ̀jẹ̀ fresh amẹ́nubà lánàá ṣùgbọ́n a ní àwà gbé torí a ti rí ọ́pdẹ̀tì lẹ́kùnrẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ni à ń gbé ìkan lára àwọn Catholic diocese priest bọ̀ àwọn náà fẹ́ fún wa ní press brief ẹ bá ń tẹ̀ sí ẹ mọ̀ jẹ́ àwòlẹ̀ ju ẹ̀jẹ̀ pọ̀ ńlẹ̀ yìí. Press briefing on the attack in Debe, in Shanga local government area, Kebbi State, today being April 9, 2026. I welcome you all to this press briefing on the recent attack in Debe. Firstly, I'm making this press briefing as the Director of Social Communications
of the Catholic Diocese of Kontagora, of course, with the permission of my bishop, Most Reverend Dr. Bulus Dawa Yohana. The Diocese of Kontagora spans across 2 states, namely Niger State and Kebbi State. Given that we have parishes in Kebbi State, this recent attack falls within our pastoral jurisdiction. And whenever such incidents occur within our diocese, about 5 p.m., suspected terrorists invaded the village and killed 24 people. While initial reports from the police indicated that only 4 persons were killed, we wish to clarify that the confirmed number of fatalities is 24. The victims include Christians, Muslims, and traditional worshippers. We have documented the assaults continued into the following day, leaving residents with no option but to flee for safety. The Catholic Diocese of Kontagora has since provided refuge for the displaced. Òun náà lẹ́ti gbọ́ yẹn oníkànlá àti gbọ́pọ̀n òun ní Kebbi State mọ́ wọ́n ní ó fara ti Niger State. Ẹ jẹ́ wá lọ Niger gangan ní Ṣìróró níbi tá a ti rí àwọn aráàlú tí wọ́n ń já pa. Àyà wa ń bi wípé ọ̀gá mi sáwọn agbésùnmọ̀mí náà ni mo ní àyà ẹni orí òdìlé. Yá kó òǹbí náà wọ́n mọ̀ fún ọjẹ́ ẹlẹ́kùnrẹ́rẹ́. Àwọn agbésùnmọ̀mí náà ni wọ́n fún wọn lọ́tímẹ́tọ̀mù ni. Àwọn náà yá abẹ́sẹ̀ wọn sọ̀rọ̀. Abẹ́ẹ̀rí pó lágbára bọ́ bá kú òǹbí táwọn agbésùnmọ̀mí gbalẹ̀ tán gbalẹ̀ tán gbọ̀nà. Ǹjẹ́ bára wọn bá tún balẹ̀ tán wọn tún ní advance forward. Ó dẹ̀ jẹ́ kó ń bẹ́ẹ̀ já wá dí ọ̀dọ̀ àwọn Boko Haram. Àná àwọn lápúráwá nǹkan la mú wá fún yín tí wọ́n rè ìṣòro bí agbọ́n ní Kwara tí wọ́n sì fi àwọn tí wọ́n jí kó lọ hàn wá ṣùgbọ́n lónìí báyìí ó ń jọ bí ẹni wípé àwọn àtàwọn Boko Haram wọ́n jọ ń communicate ni. náà bá kó gba àwọn captive wọn àwọn abductee wọn ta 400 and something tí wọ́n ní kan wá bá ìjọba sọ̀rọ̀ wọn náà ṣe bí ìtànà wọn náà tọ́jú àwọn o ló máa ga irú ìtọ́jú òrìlé ìwọ lọ́wọ́n ọba. Abu Umaimat al-Muhajir hafizahullah wannan dai ba komai bane mun taru ne nan domin gabatar da wasu abubuwa da daya biyu zuwa uku. Alhamdulillah insha Allah za mu gabatar da wani sako ne zuwa ga gwamnatin Najeriya a bisa bukatan da yan Borno South East Alliance da fata na faɗi daidai suka bukace in matan goshe suna so su gani to ga sunan dai suna na a cikin koshin lafiya ba mu yi musu komai ba mu cutar da su ba mun rike su dai tsakaninmu da Allah ba dun komai bane saboda addini ne ya umarce mu da hakan ba tare da bata lokaci ba kamar yadda yan Borno South East Alliance da fata na faɗi sunan su daidai suka nima mu yi bidiyon su gani a bisa umarnin shugabannin mu gashi nan dai zamu ba su mic su musu yi magana kuma ku gansu da idon ku alhamdulillah ga sunan dai matan ga sunan zuwa ga Borno South East Alliance wanda suka nima musa baki a cikin al'amarin me zaki fara game da rukun da muka yi muku kuma me da farko dai muna godiya ga Allah subhanahu wata'ala da ya sa muka zo wannan wajen alhamdulillah mun gode mu mutanen goshe ne daga garin goshe ne wannan jarraba da kaddara ya same mu to alhamdulillah gashi nan muna nan cikin koshin lafiya da ƴaƴanmu da mata da kowa da sauran tsofin mu gabaki daya to ino makam da nan da adaba da mashgala shugaba ina maman taimako kitra mara kam da dasina arfam ka kaima kwana kata kam saratakiya mun shugaba mun jangel kam da ino makam da na ganan da in taimako wanda makwan kata giti makam hal ganan da shagra yanzu dai duk dai bayanai da muka yi ya riga da ya wadatar ba yawan bayani bane magana daya biyu ma shikenan game da mutura Ọwọ́ àwọn náà lẹ́tí rí àtọmọdé àtàgbà èmi ò tiẹ̀ wá mọ́ ní odó tá a da ọ̀run láṣì èmi ò mọ ẹni tó wà lẹ́yìn gbogbo kìíní tí ó mọ̀ sọ fún wọn wípé kán mọ̀ sí dírámà báyìí ẹ kó wọn síta ẹ jẹ́ kí gbogbo ayé rí ẹ fi yẹ̀yẹ́ olódòdó ẹ fi yẹ̀yẹ́ gọ́ọ̀mẹ̀ntì wọn olódòdó a sì ń sọ fún wọn náà wípé kán ṣe pápápá bí àwọn bàbá sọ náà kán mójútó ọ̀rọ̀ òmìnira kán náà make history kán jẹ́ the last president nínú kòtò yìí kòtò ọ̀run ni Ọlọ́run ọba mọ̀. Ẹ tí wàá rí nǹkan tẹ ẹja padà sí plateau ẹja wá wò wọ́n ṣe pa àwọn èèyàn lọ rẹpẹtẹ nínú family kan èèyàn mẹ́jọ. This is my father. This is my brother. This is my brother. This is my brother. This is my son. This is my brother, and this is my wife. A corpse of 8 people. My beloved father, my beloved wife, brothers, and my son. A corpse of 8 people. One have sustained injury. She's in the hospital because 7 of them are from the same family, from the same house. Around 9:38, I was lying on the bed. So I had. So secondly, the blood was in rapid. So I now stood her up. You understand? As I stood her up, she told me, say, I took the fear.
Say if you hear gun, you just the waka or you just come out. And now I tell them, say, you see this no, now attack. So I sneak as I come out. Now so they can't enter. Go because the entrance they follow like this. After they go, they start penetrating from here, coming to this side. This is where they have escaped. This road is the road that they follow and escape. Precisely, they may reach 15 to 14. They are Fulanis. They speak Allahu Akbar, Allahu Akbar. You see, this my brother. Yesterday, our pastor called him. So after he came back from church, around by that time, so he knocked. As he knocked, his wife opened the door. So now, so they followed him. So after they shoot him, they use, I don't even know when or what, they hit his son. And they brush his wife, bullet brush his wife through her stomach. So they let her take her to hospital. They were in a black uniform. And most of them, they are not up to 18, 19 years. I feel so sad. Ṣé wá rí the rate àti the way bọ́n ṣe ń operate nísìnyí ààrẹ olódòdó ò tí ì yíṣẹ́ padà wọ́n sì ń ṣèlérí ọ̀rọ̀ ẹnu wọn gan sì wà létè wọn tí wọ́n ti kó jẹ tán wọ́n ti gbé mi wọ́n ti mi tọ́ lé lórí tí àwọn ará bíi tún fi yáná padà wọ́n sọ̀rọ̀ bí agbọ́n àwọn tó sì wà lẹ́yìn wọn tí ó mọ kọ̀mándì wọn báyìí. Nàìjíríà yín rèé o ẹ sì ń fẹ́ náà. irú eléyìí mọ̀ ṣẹlẹ̀ kéèyàn mọ̀ náà ní ẹ̀mí àwọn ọmọ aráàlú rẹ̀ ààrẹ olódòdó wà ń yẹnu gbà báyìí wọ́n ní wọ́n rè sí pírójẹ́tì kan bẹ́ẹ̀ náà ni lánàá lẹ́kọ̀ọ́ náà ni olórí ilé ìgbìmọ̀ asòfin ẹ̀ka mẹ́ta náà ní gọ́ọ̀mẹ̀ntì ní Nàìjíríà o a ní legislative bẹ́ẹ̀ náà la ní executive a ní judiciary àti ẹ̀gbọ́n kankan lẹ́nu olórí judiciary wọ́n kàn dá gbogbo ẹ̀dá olódòdó wọ́n dá gbogbo ẹ̀dá executive ṣùgbọ́n èyí tó jẹ́ senate president náà olórí legislative olórí parliament òun gba èkó lọ ó rè ṣàṣojú ààrẹ olódòdó wọ́n rè sí project náà ni níbi tí àwọn kan ti ń kú gbogbo èèyàn bá wá lọ tán ta ló fẹ́ mọ sí project èmi tí ẹ̀ wá ń rò wípé ṣé wọ́n fi ń tàfàlà ni àbí wọ́n fi ń fàwọn ará ilẹ̀ haúsá ṣe yẹ̀yẹ́ sí yẹn ló ń dùn wọ́n òótọ́ ni pé a lọ síbi tó safe nígbà tó jẹ́ wípé ẹ̀yin náà lẹ gbà bọ̀dẹ̀ fún Nàìjíríà ẹ̀yin lẹ jẹ́ kí Nàìjíríà ò nísinmi ewé ojú omi ṣìrè wọ́n ní kì í nísinmi wọ́n ní ẹ̀yin gangan ní ẹ jẹ́ kí Nàìjíríà ò nísinmi àbí ṣé ẹ rí pé attitude àwọn olórí yẹn nìyẹn wípé ibi tálàáfíà bá wà àwọn ó sì lò síbẹ̀ ń tà wọ́n lè lágbára ṣùgbọ́n olórí gbogbo Nàìjíríà ní ààrẹ olódòdó jẹ́ ò kán wá wọ̀rọ̀kọ̀ kán fi ṣàdáwò ìyẹn ò dá second term wọn dúró ìyẹn ò ní kán mọ̀ dáná yá àwọn wèrè yìí o bí ẹ̀mí ṣe ń sọnù Nàìjíríà lójoojúmọ́ is getting too much. Bẹ́ẹ̀ náà ni ìjọba tí wọ́n ń downplay ẹ̀ tán ní kò tó bẹ́ẹ̀ ṣe mú ẹjọ́ lẹ́nu priest catholic tó sọ wípé 4 ni àwọn ọlọ́pàá ló kù 24 ni ṣùgbọ́n báyìí já wá gbọ́rọ̀ lẹ́nu minister of defence. Asymmetric warfare is the warfare of intelligence. If you don't have intelligence, you are going to be blind. It's not like the conventional one that you are seeing everybody. This one, the enemy is not identified. That person that you think is your friend that is close to you might just be the person that is also planning for you. So that's why I think it's important. And then we look at means and ways that we can enhance these aspects, especially building up our human intelligence. We have been operating quite very well, doing extremely well, but in silos. And I think it is high time that we put this together so that whatever it is we're doing, let us work as a team. And I think that's the most important. And it is actionable intelligence that we can help the troops in the field to be able to react as quickly as possible. Mr. President has directed that we must enhance our jointness. And jointness means every parastatal, every service is important. None is irrelevant. We're all relevant. And we need to bring that to bear as professionals. A lot of issues are happening in the country. Intelligence comes in and out through technical intelligence, human intelligence. The need for us to harness all this together, to put them together and work as a team, I think will give us a better leverage. And that's why we felt it was important that we all come together, first and foremost, to even know ourselves. Because I know probably you have met one way or the other, but not collectively like this. And I think it's important that we put this together. The troops are working jointly in the field, but the intelligence has not really, I know we've been having several meetings, but not all together. And that's why I felt it's important for us to come together. And this should be a new beginning. This is the first time we're doing this here at MOD. We feel there's a responsibility that we must add up to what is really going on so that we can enhance our capacity and the capacity of our troops. I want to appreciate each of you individually and collectively for the efforts, especially also your commanders and all the men that are outside day and night. lórí agogo grammar tó ń sọ gbogbo òyìnbó tó ń sọ bẹ́ẹ̀ náà ni wípé lórí ọ̀rọ̀ intelligence wípé it is high time tí gbogbo àwọn agency lápapọ̀ pátápátá tí wọ́n ń ṣiṣẹ́ lórí intelligence Nàìjíríà tán mọ̀ bára wọn ní àjọṣepọ̀ tí ò ní sí wípé bóyá agency kan ní ń dá ṣe ẹ̀bùn àgbọ̀ ẹ̀jẹ̀ amọ̀ bẹ́ẹ̀ ṣe ń rìn pé àwọn òjò mọ̀ sọ báwọn ṣe ń rìn ní òmùní ẹ sáà tètè ṣe kí ẹjọ́ yìí náà ó ti sú àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ Nàìjíríà fẹ́ rí rìsọ́ọ̀tì mínísítà ó bá kan kẹ́ ẹ sífìlà kí atẹ́gùn fresh air kó fẹ́ sí lórí o kẹ́ ẹ lè mọ tẹ́ ń ṣe ó dẹ̀ jẹ́ àtẹ̀ iwájú o torí ọ̀nà sípò tá a yà ó nínú Abala Lerefe.
pọ́n mọ́ gbàgbé bàbá dénú àkójọpọ̀ ròyìn àmọ́ ọ̀nà tán àmọ́ ọ̀nà fẹ́lẹ́fẹ́lẹ́ lórí ìgbésẹ̀ tí Amẹ́ríkà gbé tán sí ìkìlọ̀ fún àwọn ọmọ wọn pàápàá jùlọ àwọn tó ń ṣiṣẹ́ ní ẹ́mbásì ní Àbújá wípé etí wọn mélòó kí wọ́n kó ń bẹ́ o wọ́n ti ẹ́mbásì wọ́n ní gbogbo àwọn tó bá ní visa appointment wọ́n ní kan padà wá lọ́jọ́rọ̀ àwọn ìdájọ́ sí o indefinitely wọ́n ní àwọn sì ti paná lẹ́rù wọ́n ń bá ọmọ Nàìjíríà làwọn èèyàn sọ̀rọ̀ pé kí lélẹ́ ọmọ ní fowó sí ó wá jẹ́rú ìgbà tán sọ̀rọ̀ sí náà ni ọmọ kan wá lòun ṣe kọ́ńtẹ́ǹtì tó rè so fídíò kan tó l'Àbújá wọn yìnbọn pàpàpàpà àmọ́ bó ṣe ṣe bọ́ bá dùn dáadáa yóò jẹ́wọ́ ó tún wá jẹ́ táìmù náà látún gbọ́ tán náà kó 1000 Boko Haram kan wọ Àbújá ṣùgbọ́n àti kọ̀ǹfàmù ẹ o bàbá kọ̀ǹfàmù ẹ látò gbé o ṣùgbọ́n bàbá dénú àkójọpọ̀ ròyìn gbogbo kùdìẹ̀kudiẹ gbogbo ìrètí táwọn ọmọ Nàìjíríà náà ní nínú Amẹ́ríkà wípé ṣé bẹ́ẹ̀ ní ẹ̀ ràn wá lọ́wọ́ ni kí ló wá dé tẹ́rù ń báyìí tó jẹ́ pé yìí náà lẹ kọ́kọ́ ń kìlọ̀ fún àwọn òṣìṣẹ́ yín àwọn ọmọ ìlú yín tó wà l'Àbújá pé kán kò ń bẹ̀ kí ló dé tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́ kẹ́ ẹ̀ kókó bá wa parí ogun yẹn aṣáájú ogun ò gbọ́dọ̀ kẹ́yìn ogun àyà bá rán mi létí wípé ṣé bọ́ ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn àmọ́ Haúsá náà sọ wípé kí Amẹ́ríkà mọ́ wà ràn wá lọ́wọ́ pé Nàìjíríà náà sì dọ̀gbọ́n sí wípé àwọn ò bá wọn ní àjọṣepọ̀ lóòótọ́ ṣùgbọ́n kọ́ ló wà lórí field wọ́n kàn ń ṣe intelligence pẹ̀lú àwọn ni wọ́n dẹ̀ ń kọ́ àwọn wọ́n sì máa lo àwọn drone tán kó wá láti Amẹ́ríkà kò sì dá Nàìjíríà dúró Nàìjíríà náà tún ti gbà lẹ́yìn ìgbà náà wọ́n ti lọ Turkey lẹ́yìn ìgbà náà wọ́n ti lọ France tán sì béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn countries pé kán mọ́ gbọ́kànlé Amẹ́ríkà lè ṣe wọ́n tán lè ṣe ẹ ti ẹ rí Amẹ́ríkà ní ìsìn Iran náà dojúkọ ó dá bàbá dénú àkójọpọ̀ ròyìn àfẹ́lójú ẹja wa bó ṣe gàdà ẹja dé ọ̀dọ̀ Rótìmí ọmọléeṣẹ́ ológun tí wọ́n dismiss lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó lóun gbọ́ tán recruit ó wá lóun fẹ́ ṣe ìkìlọ̀ fún ọmọ Nàìjíríà làwọn ọmọ Nàìjíríà bá dẹ́rùbọ̀ wípé ó jẹ́ sinmi agbájá kó rè jókòó jẹ́ kó fèsì nǹkan mi. I no understand o. I dey see some news online say Nigeria Army want to recruit people. That's very nice one. And people wey wan join, they fit join. But my issue is that why not telling the politician children to join the army? Why are you not telling the politician children to bring their children also to come and join the army? Secondly, when I was arrested and when I was in detention, in Maiduguri 7D, people that were there in that detention together, they are more than 100 people. They are more than 100 people. In Abuja, when I was detained in Abuja, people that they are there, they are more than 60 people. Likewise, I know, no be only one barrack, 9 day Abuja, no be only one barrack, 9 day Maiduguri. Likewise, all the barrack, they get cooked inside Gadroom. Plenty. Now, so that they bring some people said from Ibadan when I was in the Gadroom. Why are you guys not releasing these people? Saying that there's no manpower, but why are not they releasing these people when they're in detention? Nigeria, I want you guys to ask for their immediate release. These people, they are too much. And if na cast them now, say they won't go check those people now, they'll go prepare them. They'll go prepare them, they'll go allow them, they enter, they see those people. If not, so I would have said, yes, people will say they get power for this country, they go, they check all the Gadrooms. náà lẹ́tí gbọ́ yẹn o wọ́n ní kí a mọ wulẹ̀ pariwo lé lórí torí wọ́n ní ó láyà wọ́n ní torí wípé báwọn ọmọ iléeṣẹ́ ológun ṣe máa ń ṣe nù wọ́n wà nú aṣọ wọn sí nú aṣọ ogun wọ́n ní wọ́n ti kọ́ wọ́n ní bí wọ́n ṣe máa ń wò àná wípé kò sẹ́ni tó lè dẹ́rù bà mọ́ ni ó dáa kó sá yọ ayé gbé kó ṣọ́ra kó tẹ̀lẹ̀ díẹ̀díẹ̀ ṣùgbọ́n lára àwọn tí ó ń rí fáàsì pé wọ́n wà nínú gadroom náà tán náà ṣe báyìí sọ̀rọ̀ tán láwọn òjà wọn ti sọ àwọn pé kán wá pa àwọn ọmọ wọn síbẹ̀. When you say it's a routine, nìkan ló sọ ni wọ́n ní kì í ṣe ònìkan wọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà máa kó sínú gadroom. God bless this family from America. The altar we talk about, which is 2.5 billion. The family that brought $200,000. When I now told them that you have seen $200,000 cannot do it. $200,000 is about 220 million. They have also brought another $300,000. One family in the United States, husband and wife. I spoke to them today before this open heaven. So $500,000. That $500,000 is about 720 million. So God bless them. Amen. And the altar remaining how much? 1.7 billion. 2.5 billion minus 720. About 1 billion 700 million remaining. Yes, sir. So that is what remaining. So the lucky people will share it now. And ní jáde lucky people wọ́n ní kẹ́ wá ṣe àyòkù kẹ́ kó wá mo fọ́ o nígbà tó sọ wípé èèyàn kó $200,000 American dollars sílẹ̀ ó ń sọ fún wípé ó ti dẹ́ṣẹ̀ that you have committed sin. Ó wá rí ìwọ́wọ́ sí tó fi pé 500k wọ́n fẹ́ kọ́ chọ́ọ̀chì ni o. Ó dà wọ́n kọ́ lé iṣẹ́ wọ́n kọ́ àyà ní ṣe ìṣẹ̀lẹ̀ iṣẹ́ náà ni àyà ní amọ̀dá sí ṣọ́wọ́n ṣọ́ọ̀ṣì wọn ni a ní sàn béèrè owó lọ́wọ́ wa ni. Ó dà ẹgbẹ́ agbójúkò ń bẹ ẹjẹ́ á lọ ṣọ́ọ̀ṣì mi. Àyà ni àwọn ti lọ ṣọ́ọ̀ṣì mi ò ṣọ́ọ̀ṣì ẹ̀ náà láti dúró wípé àwọn kófìrí fọ́nrán kan níbi títí ń gbàdúrà fún Blessing CEO tó parọ́ láìpẹ́ yìí wípé òun ní jẹjẹrẹ tó sì jẹ́ wípé rẹ́kọ́ọ̀dù ẹlòmíì ló lọ lò
tí EFCC ti dá sí bẹ́ẹ̀ náà ni àwọn àjọ tó ní í ṣe pẹ̀lú ètò ìlera àwọn náà ti dá sí wọ́n láwọn ò ní gbà kọ́rọ̀ ìlọ kan dà sí abẹ́ kápẹ́ẹ̀tì ṣùgbọ́n ṣàdédé la wá rí fún ẹran ẹ̀jẹ̀ àjọgbọ́. There is a woman, God bless you, you have cancer, your hair, you have already barbed your hair. Shaba, you are undergoing chemotherapy. Your name is Blessed. ó lẹ́gbọ́n yẹn o àdúrà kò tí ì yé yín kò yé yín náà ó rẹ̀ ẹja dúró di Sunday ọ̀túnla náà Sunday ẹ̀ rí ó ṣeé ṣe kí òun náà lọ bẹ̀ kó rí ìṣe àtẹ̀sítímọ́nì pé Ọlọ́run ti wò ń sàn báyìí o yóò bá kó lọ sọ́dọ̀ EFCC wípé Ọlọ́run ti wò ń sàn. ẹ jẹ́ á kó ń bẹ́ ẹ jẹ́ á tẹ̀ wájú ẹ jẹ́ á wá dé park níbi tí wọ́n ti máa ń wọ mọ́tò láti rí àwọn méjì kan náà pásítọ̀ ni wọ́n fẹ́ wá preach náà bá pàdé ara wọn bẹ̀ náà bá ń bára wọn jà ẹbí mo kọ́kọ́ dé ẹ̀yin méjèèjì ẹ gbaṣẹ́ fúnra yín ẹjọ́ preach bẹ́ẹ̀ fẹ́ win ní soul ni bẹ́ẹ̀ fẹ́ jèrè ọkàn ni àṣé wọ́n máa ń lọ ọbẹ̀ wọ́n máa ń pa owó ń bẹ̀ ni. I said it to me. I'm asking you. I know this one. Come on. náà ti rí kì í ṣe comedy skit ó ṣẹlẹ̀ dáadáa ní páàkì private park kan ni o ti máa wọ mọ́tò ẹ tí ì rí nǹkan kan ẹ já wa lọ bí náà ẹ já wa lọ forí ara wa kó blessing ẹ wá wúru blessing tí pásítọ̀ lóhùn rí. àáfàá tó sì ṣe wá sí fún alánà ó ní bá a bá rólè ká pè lólè bá a bá ráṣẹ́wọ́ ẹ̀ pè láṣẹ́wọ́ ó ní kì í ṣe èbó ara ẹ gbọ́ kí ni ká pe pásítọ̀ yìí ẹ já gbọ́rọ̀ ẹnu ẹ̀ náà. You know you have what it takes to command bank. In this place, I have no kobo in bank. I send one of our members here, go to bank and get me 500,000. The banker did not check the balance, account balance. She gave the money. Later on, now she entered to withdraw, to minus the money. Nothing. It got to my ear. And I called, tell her to check it again. I didn't transfer. I don't have shit. Maybe when she checked, 585,000 entered. She withdraw it. If you have spiritual favor. Aya ti ń ṣe é mẹ́, ó ti ń dọ́gbọ́n ṣe é mẹ́, mo lè dànù ni. Ẹ bá ṣe spiritual favor ní àbólé. Ẹ bá ń kọ́ nu comment section. Ẹ jẹ́ àdọ́dọ̀ àwọn alálùbáríkà àfà gidi bàbá dáadáa. Àwọn súnfí ẹ̀ lè rí kí wọ́n búyàn láyé. Tó pé tá bá fẹ́ búyàn Ọlọ́run lábù. Oyin ọ̀já búyàn. A gbọ́dọ̀ fi yàn sí ẹ̀yẹ, súnfí ó fi yàn sí ẹ̀yẹ. Tó pé tá bá lọ fẹ́ yàn sí ẹ̀yẹ, Ọlọ́run fẹ́ fi ẹ̀yẹ. Tó bá jẹ́ súnfí inú ẹ̀mí làwọn wò. Tó pé wà má kánà ní bàṣàrí àyùn kàrí mọ̀gbó láwò ìlàwọ̀ àyà. Àwọn mi wà ráyè, àwọn yìí ẹ̀wọ̀n. Bọ́ èmi Ọlọ́run kì í ṣe ọba bẹ́ẹ̀. Mi ò rọrùn àti rí nítorí pé mo tóbi kọjá ojú. Mo tún wá kéré ju ojú lọ akọ ojú ọ̀ka àti rí ẹni ọba yìí kò gbọdọ̀ dáhùn ẹni ọba mọ̀ kò gbọdọ̀ darí torí kó ti tóbi jù ó tóbi jù Ọlọ́run tóbi. Àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀mí wọn ò ní tó nǹkan wọ́n bèèrè lọ́wọ́ pé kí wọ́n pè lẹ́mìí ẹ̀mí àwọn tí mo fẹ́ fún nípa ẹ̀mí ò tó nǹkan bàbá ló fi jẹ́ kí ní yàmí lẹ́nu wípé tí bí Jìbìrìlù ló wá bá ànábì sọ̀rọ̀ àbí Jìbìrìlù táǹpẹ̀ ní Gabriel ó wá bá ànábì sọ̀rọ̀ ẹgbẹ́ náà lẹ́yìn ànábì ìṣọ́lọ̀ sáà kejì bìrìlù tí kò ṣiṣẹ́ gbogbo ẹni ó di kálímọ̀ sọ̀rọ̀ sára ó ti fi oríire o ẹ mọ́ tó mẹ́ kò sí kíní kan fọlọ́ ó tọ̀ bí mi kò sí kíní kan fọlọ́ ó ní pé ìwọ náà ò sí Ọlọ́run ló wà èmi ò sí Ọlọ́run ló wà kò sóso kò sájẹ kò sí mèrè kò sọ́run kò sílẹ̀ kò sí kankan àfòwọ́ Ọlọ́run ẹgbẹ́ náà kí ní ìdẹ́kọ́ Ọlọ́run tó dénú tí bí wò sí nǹkan tí bí wò kọ́ dé lòun dé gbogbo Ọlọ́run dé ní gbogbo ẹ̀dẹ́ ìbò ní ká wá sí. Ẹ mọ́ bínú ẹni à ń ṣe wá sínú ìròyìn alihamudulilayi kẹbíra ẹgbọ́lọ́n tóbi torí ẹ̀ à ń kìlọ̀ fún àwọn onímọ̀nà fìkì àwọn alákatakítí wípé aláwọn alálàáfíà àmọ́ rírì wọn àmọ́ yìí wọn èèyàn dáadáa ní ọ́ àti míìsì bàbá ìlú jẹ́ àlòdì ẹjẹ́ àkọjá wájú àròjọ́ mùsùlùkùn. wọn náà ló wá dífá fún ìfẹ́ tó yẹ ká mọ̀ fi bára wa ṣe ẹwọ́ àwẹ̀lẹ́gùn orí ibi tí wọ́n gbé kinní Jésù mọ̀ tán rí kinní àgbélébù Jésù mọ̀ ó sì rí ibẹ̀ ó sì rí nkí Jésù ó sì rí kí Jésù ṣé yẹn dínkù kó dínkù ó lè jẹ́ Kristẹni ni ṣùgbọ́n tó rìn kí àwọn bàbá rẹ̀ lọ́run tó dàárọ̀ ọ̀run kìnkìnkìn gbó kọjá lára Jésù olùgbà ló yá ṣe kíni ó yá kí ànífẹ́ la ní ìdí ó dá ẹja kò lórí ọ̀rọ̀ ẹ̀sìn wọn bá tá a ṣe náà tó. ẹ̀yà ni a mọ̀ ti lọ o ilé kan ló ń jó ládùúgbò kan o ní ilẹ̀ Yíbò wọ́n ní pásítọ̀ bá bẹ̀rẹ̀ sí kabash wípé ẹ mọ̀ wulẹ̀ panápaná ẹ mọ̀ wulẹ̀ da omi sí ẹ mọ̀ wulẹ̀ da yanrìn sí òun ó paná inú ẹ̀mí òun ó panú ẹ̀mí iná gba máìkì ó kọrin títí tí gbogbo ilé fi jó ni o náà wàá fi pásítọ̀ ṣe ẹ̀yẹ̀ ń bẹ̀ náà mo ní ẹ̀wọ̀n tí ẹ̀sìn tó yí orí àwọn èèyàn tó yí kodò ẹ jẹ́ àjọ wòran
to ensure that it doesn't affect the next building. So make sure that these two buildings are not affected. Sorry, sir. As we also have a man of God who is bringing down the Holy Spirit in his fullness. I swear. People are every nothing is working. So what do you think now should be done? What do you think should be done? Left it in the hands of God. Wow. Our pastor is here already. Okay. So he's saying something. So let us see if God is going to answer this one. Wow. First service are crying. Look at my slippers. They are crying. Understand? So God will help us. All right. Ọ̀nà láti rí yẹn kùkú sọ Ọlọ́run náà fi ń ṣe yẹ̀yẹ́ ara wa náà la fi ń ṣe yẹ̀yẹ́ nítorí Ọlọ́run ò kọ́ wa lẹ́gọ̀ báyìí ó ní my people perish for lack of knowledge. Ẹ jẹ́ àtẹ̀síwájú àwọn arábìnrin tẹ́ ẹ rí ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ ẹ rí wọ́n ti gba báàgì lọ́wọ́ wọn wọ́n gba fóònù wọn mo ní kí ló ṣẹlẹ̀ sàn sùn ni. Sàn fi nǹkan kan sí wọn lójú ni tí wọ́n fi mọ̀ tán ṣe mọ́ àbí wọ́n ra iye wọn ní rárá wọ́n ní interview job náà lọ fún wọ́n pè wọ́n pé iṣẹ́ wà wọ́n wá ní kan wá fún interview nínú hòtẹ́ẹ̀lì kan wọ́n ní free food free everything wọ́n débẹ̀ tán báyìí wọ́n ní iná bá ní ó dáa o ìwọ̀nba lecture táwọn ti ṣe ẹ lọ gbáradì o wọ́n tó wá mọ̀ bí in question o tẹ́ fi ríṣẹ́ o. gbogbo táwọn ti wá kọ́ yín táwọn kọ sójú bọ́ọ̀dù yìí ẹ wá bọ́ta kẹrì refresh brain ara yín so that ẹ ní gbàgbé ẹ fi gbogbo báàgì yín lẹ̀ ẹ fi everything lẹ̀ fóònù yín ẹ fi inú báàgì wọ́n nígbà táwọn ò fi lò bí ìṣẹ́jú mélòó kan ta táwọn ò fi padà wọlé wọ́n náà ti gbójú window jáde wọ́n ti palẹ̀ everything mọ́ àwọn bá ń bi àwọn tó lò tẹ́ẹ̀lì pé bó ló ṣe jẹ́ wọ́n láwọn ò mọ̀ wọ́n rí mo ní one chance ìkòwé ń jèlè àná la gbé ìkànnì àwọn lárinlọ́ọ̀dù wọn ló gbowó lọ́wọ́ àwọn ó fẹ́ tó 25 people tá a rí ń ta lánàá wọ́n ní over 30-something million naira ló gbà torí ó fún wọn ní vacant room kò sì sí vacant room nínú ilé yẹn Nàìjíríà sì wá dà báyìí. ó dá níbẹ̀ kí a sáré yàbàrà lọ́dún arákùnrin ó ń já wa sí nǹkan kan ó ní fámìlì kan ni wọ́n fẹ́ lọ ṣe interview ní Netherlands pé wọ́n fẹ́ gba ìwé ìgbélù gangan ìwé ìlú ìwé ọmọ onílù ó ní iná bá ní wọ́n máa revoke citizenship wọn níbi tó ti ń bọ̀ pé wọ́n ní lè lo Nigeria passport mọ́ o torí wọ́n máa revoke ẹ̀ pé àwọn ìsọmọ Nàìjíríà mọ̀ pé kì í tún wá sí yẹn nìkan wọ́n gbọ́dọ̀ san 5 million mo ní wọ́n wà gbé bá mọ́ mi. Dorcas Jalo Netherlands náà wà ìyá Bobby Netherlands àti báàmì wọn wípé ẹ gbọ́ ṣé lóòótọ́ ni ṣé bí ṣe ń ṣẹlẹ̀ Netherlands ni àbí ó ní í ṣe pẹ̀lú iṣẹ́. torí mo gbọ́ pé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ ológun tán bá rí join ológun àbí gbogbo èèyàn ni. So I saw a post where they were saying that a family in Netherlands, a family of 5, you understand, wanted to get the Dutch passport. They are qualified to get Dutch citizenship, but Netherlands do not support dual citizenship. So you have to renounce the citizenship of your home country. And in this case, they are Nigerians, and they agreed to renounce Nigeria's citizenship, their Nigeria's citizenship or Nigerian citizenship. And guess what? To renounce Nigerian citizenship costs 5 million naira plus registration fee or fee for buying form or whatever. 5 million naira for one person to renounce Nigerian citizenship. That is to say that you are not doing again, that you are tired of this marriage, your marriage with Nigeria, that you want to divorce, you want to break up, you want to leave Nigeria and be on your own and be in peace. That you're tired of this failed country, this failed nation with the worst leaders on this earth. That to say you're not doing again, you have to still give them 5 million naira. You have to pay 5 million naira to escape from prison. You have to pay 5 million naira to be free. ó rà ó agbọ́nìyàwó gba àmọ́dúró de mọ́ mi Dorcas Jalo àti gbogbo àwọn èèyàn wa olólùfẹ́ wa tó wà ní Netherlands ẹ jẹ́ àtẹ̀wájú àròjọ musolókun èmi sáà mọ̀ wípé Netherlands wà lára EU Schengen mo sì mọ̀ pé gbogbo Schengen ló gba mọ́tì jẹ́nsọ̀n tí wọ́n mọ̀ jẹ́ àdúró kámọ́sájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ́ẹ́dẹ́ ẹ jẹ́ àwa lọ sọ́dọ̀ arábìnrin ó ní marriage ti sùn ó lóun ò ṣe mọ́. I'm in my parents' house. Marriage didn't follow me there. I could come go to my parents' house. Thunder fire marriage. See me. Thunder fire marriage. See, I'm cooking in my parents' house. If marriage didn't favor you, sweetheart, come go to your parents' house. You see, happy parents at home. Come go to them. They will not reject you. Marriage didn't favor me. See, I'm cooking beans. See. ẹ wo ẹ mọ tẹ̀lé advice rẹ̀ lọ́dọ̀ tèmi o torí wọ́n ní ìka ò dọ́gba ibi téèyàn kan ti ń sunkún àìní bàtà náà lèèyàn kan ń sunkún àìlẹ́sẹ̀. ẹ kálẹ̀ o ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run mò ń wọkọ̀ o I'll be 28 years by next week. Ẹ jọ̀ọ́ ẹ bá mi wọkọ̀ ẹ jọ̀ọ́ ẹ̀yin ọkùnrin kí ló dé tẹ́ ẹ fẹ́ fẹ́ àwọn obìnrin mọ́ ẹ jọ̀ọ́ ẹ fẹ́ wà. Mo lówó lọ́wọ́ ẹ jọ̀ọ́ ẹ fẹ́ mi. I need husband o. I need husband. Nigeria, please help me. I need husband. I'm begging you, please help me. I'll be 28 years by next week. Please, I don't want to celebrate this 28 years alone. Please, I need husband. Mo lọ́kọ o. Ló jẹ́ kí n wá sórí social media kí n wá sọ mo need ọkọ o.
mo nídìí ọkọ ẹjọ́ ìṣàánú mi, ṣé mi ò fáyín tó nìyẹn, ṣé mi ò dá tó nìyẹn, ẹjọ́ mo nídìí ọkọ, gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe ni mo máa ṣe, máa gbọ́ràn sọ́kọ lẹ́nu, ẹjọ́ o, ẹni ní 3 days tí mo ti sunkún ọkọ mi lọ́kọ mi lọ́mọ, ẹjọ́ ẹ torí Ọlọ́run báyìí kọ́ lé mi jáde ilé ẹjọ́ mi. Àwọn bá mi tó bá ní interest yẹ kàn sí mi. Àwọn kan ní comedy skit ní í ṣe, mo ní comedy skit ní í ṣe ló serious báyìí ló dúró síta gbangba. Ó dẹ̀ jẹ́ kó mẹ́ jáde Jẹ̀bú, ẹ̀yin ará Jẹ̀bú ẹ̀wẹ̀ so mo mà gbọ́ nǹkan kan mo ní mi ò believe o. Wọ́n ní wọ́n tún ń lo nose mask ní Jẹ̀bú, mo ní ṣe coronavirus wà ní Jẹ̀bú nìkan ni. Wọ́n ní rárá, wọ́n ní wọ́n release gáàsì kan tó wà poisonous ni. Wọ́n ló sì pa àwọn èèyàn. Wọ́n nítorí ẹ̀ ní àwọn aráàlú ṣe yá kúkú ń lo face mask. Ẹ bá ń confirm ẹ̀. Torí àwọn tó sọ fún mi mo ní mo gbọ́ ni mi ò gbà. Ó dáa fọ́nrán ìlà fi kókó jánu Abala Lerefe ẹgbọ́ só dáa bí grandma yìí wọ́n ti lé 70 tí wọ́n ń rá bàbà níwájú ọmọ kékeré tí ò tí ì ju ọmọ ọdún 7 lọ. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní grandma ti kọ́kọ́ pariwo lé lórí pé fóònù òun ó ti tẹ̀ òun ló máa ń mú ní máa ń tẹ̀ o. Grandma wá rí fóònù wọn nínú ọ̀pọ̀ létà grandma wá ń bẹ̀bẹ̀ ẹgbọ́ só yẹ kán kúnlẹ̀. Ní báyìí jáfe lè ṣe ìpanu ká tó wọnú àkójọpọ̀ ròyìn fọ́nrán kan la bá pàdé ó ti ń jà rìnrìn làwọn èèyàn náà ń sọ̀rọ̀ lé lórí mo bá ní wọ́n gbé wá sáàrin ẹ̀yin òbí ẹ̀yin mọ̀mọ́ wa ẹ̀yin bàbá wa wípé ṣé lè bójúmu ẹ wo àwọn ọmọ tá a rán skul ọmọ kékeré ni wọ́n ń ṣe inter sport ní o náà wá dọ̀rọ̀ wípé wọ́n ń jó ijó kí mo lè pè ná ijó àgbàlagbà tó rágbàlagbà ló lè jòrú ijó yìí àwọn jó tán máa ń jó ń patí tó jẹ́ pé kò yẹ kẹ́ ẹ bá lọ́wọ́ ọmọ kékeré ó tún wá jẹ́ wípé bọ́mọ yìí ṣe wá minor tó proprietor ẹ̀ náà ló tún bá jó tó sì jàgbàlagbà tó ní skul bàbá tó ní skul ẹ gbọ́ ẹ jẹ́ ká mọ̀ lọ skul àwọn ọmọ ẹ̀ ní gbogbo bàtà bá ń ṣe o torí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí náà ló wà ń bí àwọn àgbàlagbà o níṣẹ́jú wọn náà wọ́n ń kámẹ́rà wọn ń ṣe gbogbo ẹ̀ inú wọn ń dùn ayọ̀ wọn ń kún kò sí èyí tó sọ̀rọ̀ nù wọn àwa ń wò pé àbọ̀n ti ń ṣe kínní ìlẹ́yìn ni àbọ̀n ti ń jóyè fún bàbá ìtẹ́lẹ̀ ni bàbá ìgan tó jẹ́ proprietor ṣé kò yẹ kó jáun lẹ́gba. Ilé yóò bójú mu àwọn èèyàn sọ̀rọ̀ lé lórí mo fẹ́ káà náà sọ ni o ọmọ kékeré àwọn kan ní òmìn. Oya ere maya o oya ya ere maya o oya ya mo ní ere maya o oya ya Bobby ló tún gbédè o oya ya mo ní ere ti ya o oya ya ere maya o oya ya ere maya o oya ya ìròyìn maya o oya ya oya ọmọ November olùmẹ̀gò ọmọ December olùmẹ̀gò kí la wà yìí ọmọ April olùmẹ̀gò gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí ọmọ April olùmẹ̀gò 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 oya mo rí kẹ́kẹ́ wé mo rí kẹ́kẹ́ lẹ́mu tó ní kárí àlẹ́yìn òpékè náà fi gbé mo rí kẹ́kẹ́ òwe mo rí kẹ́kẹ́ olóògùrọ̀ o tó ní kárí àlẹ́yìn òpékè náà fi gbé óyá mo rí kẹ́kẹ́ òwe mo rí kẹ́kẹ́ lẹ́mu ẹmu funfun tó ní kárí àlẹ́yìn òpékè náà fi gbé generation láfi wọlé lónìí may you ever walk and not stumble ṣé mo gbà á ẹ̀yin generation àwọn bàbá mi pọ̀ lórí nínú ẹgbẹ́ generation bíi ẹgbẹ́ ẹlẹ́mu ẹgbẹ́ gidi lẹgbẹ́ ẹlẹ́mu ó mọ̀ sàn ju kóòtù lọ ẹgbẹ́ táwọn bọ́ìsì fi gbéra ńgbà náà nígbà tí ọ̀rọ̀ ẹgbẹ́ òkùnkùn fẹ́ bà nǹkan jẹ́ ní campuses campus ilé nígbà táwa lọ skul ó lé girigiri kì í ṣe ìsìn táwọn ọmọ ti ń ṣe yahoo ìsìn tó yẹ pé yahoo làwọn ọmọ ń ṣe ní ìsìn ó kàn jẹ́ wípé inú mi dùn báwọn èèyàn ṣe báwọn ọmọ skul ṣe shift kúrò nù ẹgbẹ́ òkùnkùn ní ìsìn àwọn skul kọ̀ọ̀kan ló sì wà ní ìsìn ṣùgbọ́n ibi tó tún wá shift sí bíi like frying pan to fire ni torí ẹ̀ òkìrì pópó ti pó òkìrì pópó ti pó ìlẹ̀kẹ̀ tó bá ti já mi ò mọ̀ ń pa ẹ̀
Wọ́n ní kẹ́gáìtì orí ìkànnì iná mo ní bàbá kan lórí ìkànnì bá mi dáadáa mo mọ̀ pé wọ́n rọ̀wọ́ yín wọ́n á sọ àwọn ohun kẹ́gáìtì yẹn sí wa ká mọ̀ retí. Wọ́n ní work and shine for all the adequam carried. Are you carried? May you walk and never stumble. May your daisies be longitude and longitude. Mi ò gbáàbí má bínú ṣùgbọ́n mo fẹ́ràn yín gan gbogbo ẹ̀yin ẹlẹ́mu àwọn mọ̀mọ́ mi kan náà wà níbi àwọn náà jọ ẹgbẹ́ ẹlẹ́mu obìnrin náà ń jọ ọkùnrin náà ń jọ yín. Wọ́n ní to all the worked entities in this Monica May ọ̀rọ̀ wọn máa pa mí lẹ́nu ó dẹ̀ káàbọ̀ ó dẹ̀ àwọn káàbọ̀ sínú ètò ibà worked carried yín náà rẹ o ibà kẹ́gáìtì wọ́n sì fi mí joyè náà fún mi lórí ọ̀páka ọkọ̀ àwọn òpèké o ṣe rí pé ó wọnú ara wọn ni ó dá ibà àròyìn náà rèé ibà gbọ́n débẹ̀ ibà yànnàná ibà Sanawole ibà Akojopo abẹ́ǹkó ibà lọ tààràtàrà ibà may you walk and never stumble tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ ṣùgbọ́n tó o bá ti kófìrí pé èèyàn kan rìn sàn pẹ̀lú ìwọ náà má rìn sàn pẹ̀lú ẹni bẹ́ẹ̀ òjọ́ gbalẹ̀ sí mánà tán kọ́ má bàa gbalẹ̀ sí mọ́ níyà bó ṣe rí nìyẹn tó bá gbé fún ọ ní kó gbé padà fún wọn bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà confam ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀jọ̀ mọ́ sẹ́ndì ròyìn fún ganan mọ́ test ẹ̀ mọ́ check ẹ̀ mọ́ confam mọ́ verify bọ́ ọ bá wá sẹ́ndì ẹ̀ tó ṣe mistake padà sí ojú ọ̀gangan tó ti ṣe mistake náà ni kò ti rè sọ fún ọ wípé o ṣe mistake ni o bẹ́ẹ̀ náà lẹ lè pè mí ní ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ bá gbọ́ lórí ìkànnì kí ni àlẹ́jẹ́lì rìpọ̀tẹ́lì ní ibà tíngómi àtíngóyè orin gínigíni tíngómi àtíngóyè orin gínigíni tíngómi àtíngóyè orin gínigíni èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pàpà parada níbi tí àyà ti ń parada ti ń dọ̀gá rẹ̀ parada ó dà yánu abala comment section abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ ibà ọ̀pàkọ̀ ọkọ̀ àwọn òpèkè ọkọ̀ àwọn sweet 16 ibà kẹ́gà ibà are you carried bẹ́ẹ̀ náà lẹ lè pè mí ní ibà fayọ̀kọ́ọ̀tì ibà inú mi dùn ibà yọ̀ mí kún ibà ìbò iná ní ibà kà síwájú mọ́mí lùjẹ̀sà mọ́mí ìníyà ibà yápè kọ́tì mọ́mí ibà màámi bẹ́ẹ̀ náà ní kẹ́ tún pè mí ní ibà ayọ̀ mi lóde ayọ̀ mi lókun ìdílé aláyọ̀ bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ gbàgbé ẹ rántí pè mí ní ibà ìdílé aláyọ̀ ibà kéde fún Yorùbá Nation fòdù àníṣàn ká fàtà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ọ̀bẹ ní pẹ̀sọ́ àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀ náà a tún ti dé báyìí Ọlọ́run ní í ṣe onígbọ̀wọ́ tiwa Ọlọ́run ní í ṣagbátẹrù wa Ọlọ́run ló wà lẹ́yìn wa àwa gbogbo ọpẹ́ ìyìn ògo padà sọ́dọ̀ Ọlọ́run a fi Ọlọ́run bẹ̀rẹ̀ ètò torí oní alpha àti omega náà ni olùparí Ọlọ́run ní ìbá gbé wa débẹ̀ onígbé gbogbo wa débẹ̀ mo kí yín káàbọ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin tí ẹ̀ mọ́ ráàyè tẹ́ ẹ̀ mọ́ wáàyè kọ kọ́mẹ́ǹtì àtẹ̀yìn tí ò sáàyè fún yín ṣùgbọ́n tẹ́ ẹ̀ wà lára ìdílé aláyọ̀ gbogbo yín àmọ́ lóore o adá yín mọ̀ gan-an ni àfojúfò yín o ẹ̀yin tẹ́ ẹ̀ kí kọ kọ́mẹ́ǹtì gan ẹ pọ̀jù àwọn tó ń kọ kọ́mẹ́ǹtì gbogbo ayé bá ń kọ kọ́mẹ́ǹtì sáàmọ̀ kàròyìn gbogbo ìròyìn láàmọ̀ fi ka kọ́mẹ́ǹtì nìyẹn mo dúpẹ́ for understanding oníkálukú àti auto forgive tẹ́ fi mí sí gbogbo ìgbà èèyàn mọ́rin kò rí mọ́ mi ó dá yọ́ ìyá kò ní yí ẹ̀ lẹ́wọ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tòní gbogbo eléyìí tẹ́ bá pàdé náà Abala Lerefe ó ti dàfẹ́ yín tégún fi sọ àwọn àmọ́ ìyẹ̀wò nǹkan ìjèjì alákọ̀ọ́kọ́ ibi tá a ti bẹ̀rẹ̀ já bẹ̀rẹ̀ lọ́dọ̀ Dangote níbi tá a ti gbọ́ tán sọ pé wọ́n ti já owó epo wálẹ̀ mú lélo ló wá jẹ́ báyìí ó ti di 200 per litre àbí 150 wọ́n ní kíni wọ́n ní 75 naira péré ló já wálẹ̀ ń bẹ́ mo ní bóyá torí ceasefire ọ̀rọ̀ ceasefire Iran àti USA bóyá òun ló jẹ́ kó wálẹ̀ bá 75 naira wọ́n ní iye tán gbélé jù bá ń lọ mo ní àfihàn ilẹ̀kùnrẹ́rẹ́ àyàn létí yín bábá kò ń bẹ́ẹ̀ àádé ilé ẹ̀kọ́ gíga Covenant University níbi tá a ti gbọ́ wọn sọ wípé akẹ́kọ̀ọ́ kan jáde láyé níbi tó ti ń gbá bọ́ọ̀lù ilé ẹ̀kọ́ ṣàlàyé ohun tó fa ikú rẹ̀ torí àwọn abiyamọ ti ń pariwo léèyàn lórí bábá tí wàá kò ń bẹ́ tán àyà lọ́dọ̀ bọ̀dà Jídé ò ti tọ́jú torí àwọn kan pé ìgbà àwọn coalition kan wọ́n ní kí Jonathan padà àwọn mọ̀mọ́ mi kan náà sì ti dá àwọn tán mọ Jonathan dáadáa wọ́n lọ́mú tilẹ̀ fẹ́ gbé padà mo ní kí ló dé tẹ̀ bàbá mo ní gbogbo àwọn tó bá tiẹ̀ ti wá ní láti ṣáìdì ibẹ̀ yẹn. àyà ni ọ̀gá mi kì í ṣe èbú pé wọ́n bá ti wá láti Niger Delta bẹ́ẹ̀ yẹn ẹ̀gbọ́n tó máa ń pè ní pé omi sápẹ́lẹ́ omi ni lọ́dọ̀ tí wọ́n lọ tí ní ògógóró kì í sọ tí bí ògógóró mo ní àyà kì í ṣe èbú wọ́n ní wọn bú wọn lóyìn bá wà ń fojoojúmọ́ pọn yó ẹ wo wíkẹ́ gan mọ ọtí jíńjà ti ẹni ṣùgbọ́n ń ṣàkóbá fún lẹ́nu ìjọba ìtàn ó jọ pé ó fọtí ilẹ̀ díẹ̀ ó lẹ́ran létí díẹ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ ẹni tí bọ̀dà Jídé sọ ìdí tán fi ní kò wà eligible láti padà mo ní kò sí wà eligible ṣé ẹ fẹ́ mọ ka ilé tó ti ṣe tẹ́lẹ̀ fún wọn ní ẹja adénú àkójọpọ̀ ròyìn kí mọ́bọ̀n jiyàn ló dáa bàbá tí wàá kó ń bẹ̀ tán á wà áyà nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá tápà àwọn èèyàn ní báràkì yẹn bẹ́ẹ̀ náà ni gbogbo nǹkan ogun tó ń pè ní amroom wọn ni wọn juná síbẹ̀ bọ́ǹbù wa ń gbàṣẹ́ sí fúnra wọn náà bàjẹ́ ni wọn ti ẹ̀ sopọ̀ kó lọ wọn sọ àti mọ́tò wọn pa àwọn èèyàn
wọ́n pa generals ọmọ Nàìjíríà bá yá sí gbòòrò ayé wípé ṣé bẹ́ẹ̀ ṣe máa wòran rèé. Àná la fi oyin fọ́nrán àwọn èèyàn tán kó ní wọ́rọ̀ ní Kayama ní Kwara yóò ti lé lóṣù méjì báwọn tó ti wà lákàtà àwọn àmọ́ tó ṣe wọn àmọ́ tó fi ṣe wọn ṣùgbọ́n wọ́n jáde wọn náà ti ń kó àwọn ní kéwú wọn kó àwọn kóra mo rí àwọn mùsùlùmí kan tínú wọn dùn pé yes bó ṣe yẹ kó rí ni ẹ̀mú ni ẹ mọ̀ wọ̀rí mọ̀kànmọ̀kàn lóye kan yóò kàn yín èèyàn máa voluntarily gbà nǹkan ni kì í ṣe dandan kì í ṣe tipátìkúùkù ṣùgbọ́n àwa náà mọ̀ bí tẹ́ ti ń bọ̀ torí bọ̀dà Délé Fárótìmí tá a gbé wá lánàá ẹ̀mọ́ bínú àwọn bàbá mi kan bínú wọn ni mo fi ṣe politics kọ̀ ó ti ìròyìn àná gùn mi ò sì fẹ́ kó wọ 3 hours àwọn káàánú àwọn tó wà Nàìjíríà nítorí ẹ̀ gbogbo ẹni tẹ́ ń wà láti Nàìjíríà ẹjọ́ ẹ lọ tẹ́ bá ti ń wò ẹ lọ sókè ẹ rí kinní kan bíi boat báyìí ẹ tẹ̀ ẹ rí yóò gbé settings kan wá fún yín ẹ lọ sí video settings kẹ́ ẹ lọ tẹ 320p àbí 360 ni kó sáà mọ́ lọ high 144 gan wà ńbẹ̀ 144p yóò jẹ́ kò ní jẹ́ kí dátà yín máa jó ní Nàìjíríà ní ọjọ́ torí mo máa ń fi sọ́kàn gbogbo ìgbà ní so à ń gbé bọ̀dà Délé Fárótìmí bọ̀ gbogbo ìrìn àjò tá a rìn tá a fi dé kòríta ẹ̀ gbogbo ìṣesí àwọn Fúlàní gbogbo ohun tí Brit kò ní gbogbo ìṣesí àwọn Fúlàní ní tí British rí lára wọn tó fi gbàgbára fún wọn gbogbo ẹ̀ lásọ lónìí ṣùgbọ́n lórí ikú tó pa àwọn ọmọ ológun lánàá tó tún pa ọ̀gá wọn náà ti ń wúra wọn ràn jù àwọn major general àwọn brigadier general wọn láwọn náà ń pa á jùmọ̀ ní ilé ìmọ̀ ní agbára o à ń bá àwọn èèyàn bọ̀ wọ́n sọ̀rọ̀ púpọ̀ lé lórí o bẹ́ẹ̀ náà làwọn tí wọ́n mọ oyún ìgbìn nínú ìkara wọn tán mọ ìyá ọ̀sọ́jọ́ sọ́lọ tán mọ̀ nípa bí nǹkan ogun bí ìjà ogun bí ètò ààbò sì rí wọn náà fẹ́ tú àwọn àṣírí kan fún wa à ń bọ̀ ń bẹ lónìí náà ni kò ní dọ̀la bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ tán á yà lọ́dọ̀ bàbá Adébọ̀wálé lórí ohun tí Amẹ́ríkà fi ránṣẹ́ lánàá tán sọ wípé kí àwọn ọmọ àwọn kan shift kúrò ní Àbújá o wọn wá ní ó dáa bẹ́ẹ̀ náà àwọn ọmọ wọn náà ń bá wí ṣùgbọ́n bàbá ò kó wọn jẹ púpọ̀ bàbá sọ wípé wọ́n dẹ́rù bá àwọn Nàìjíríà náà hàn pé ṣèbáwọn náà mọ̀ pé Nàìjíríà níṣòro àwọn náà sì fẹ́ hẹ́pù Nàìjíríà kí ló wá dé tán bá lè hẹ́pù kọjá àmọ́ pé ohun tán fi ránṣẹ́ yẹn ó sọ wípé wọ́n weak ó sọ wípé wọ́n lè help pé káná lè help ni mo ní bàbá àgbà tí ń dé àwa náà sì dàgbà dàrúgbó ṣùgbọ́n bàbá kò rí bẹ́ẹ̀ bẹ́yìn ṣe ro àgbé bàbá bọ̀ àjọ fi ṣe àríyànjiyàn ni. ó dáa bẹ́ẹ̀ náà ni bàbá kún bẹ́ẹ̀ tán á wà á yà lórí ọ̀rọ̀ ti Iran Trump America Israel á fún ní update ibi tí ọ̀rọ̀ dádé dúró àní pẹ́ńbẹ́ á wà á gbé yín dé inú politics Nàìjíríà mi ò sọ fún yín lánàá pé gbogbo ẹsẹ̀ tí ADC fi ń janlẹ̀ tán fapá jánu mi ò sọ fún yín pé tán bá rẹ́dì pẹ̀lú wọn àwọn faction míì náà àwọn náà ti ṣe protest àníga olójú méjì ní protest Nàìjíríà 1 for 1 against ní tí ṣe rí ọgbọ́n burúkú ẹni tó gbé ọgbọ́n yẹn dìde ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ ni o tí ẹ lè jù yapa lọ wọ́n sì kóra wọn jáde yẹn náà wọ́n wà á lọ kó àwọn èèyàn wá láti ta o nínú ẹgbẹ́ ADC àwọn faction tán láwọn ò gbà fún David Mark àtàrẹ́gbẹ́ṣọlá náà tún wá ṣe rally àbí wọ́n ṣe rally tiwọn àwọn náà tún wá ṣe rally wípé ẹ̀yin ìjọba ẹ̀yin INEC làwọn mi ò sọ fún yín ẹ gbọ́ ta náà fẹ́ gbèsè lẹ́yìn nìsí ADC kan waste time ara wọn ni kan jẹ́rìí sọ fún Ọ̀gbẹ́ni El-Rufai kó tọwọ́ ọmọ rẹ̀ bọ̀ sọ torí à ń gbọ́ wìrìwìrì à ń gbọ́ fìrìfìrì oríṣiríṣi nípa gbogbo àwọn tó ń kó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń pa àwọn èèyàn n ò ní sọ lórí àgbàgbé kan lọ tó wọ́n fẹ́ báyé Tinubu jẹ́ wọ́n fẹ́ bàjọba ìjẹ́ pátápátá ni but in tó múnú mi dùn náà ni wípé Ọlọ́run fẹ́ sí gbogbo ìpẹ́ẹ̀pẹ́ mọ̀ pé bàbá ń ra ẹja onípẹ́ ìpẹ́ẹ̀pẹ́ ojú ààrẹ olódóodẹ tí ó jẹ́ kán mọ̀ wípé ìran Yorùbá nífẹ̀ẹ́ wọn kán ṣe ti ìran Yorùbá kán sì tètè ṣe ọjọ́ ń lọ we have no time to waste ṣùgbọ́n agbọ́ wọn ni wọ́n ṣe gbogbo eléyìí láti fi discourage ààrẹ olódóodẹ kó wọ́n bá wọ second term nítorí wípé second term yẹn yóò kilẹ̀ gan-an wọ́n nínú wọn ò dùn báàrẹ olódóodẹ fi Sunday Igboho lẹ̀ ń yọ sọ fún yín ni o kì í ṣe inú ròyìn ẹ má kàkún ròyìn o inú wọn ò dùn rárá torí ìyẹn ń jẹ́ kán mọ̀ wípé ọwọ́kọ̀wọ́ yóò ṣe nǹkan tí àwọn Sunday fẹ́ mo ní Sunday nìkan kọ́ ló fẹ́ Monday náà fẹ́ Tuesday fẹ́ Wednesday fẹ́ Thursday fẹ́ Friday ẹni gbogbo nǹkan tèmi mo máa ń sọ yẹn àríkà kú òǹbẹ kí sáàyè wa gbọ́ orin anthem ni wípé
ọmọ Oòduà dìde, wọ́n mọ̀ pa fẹ́ dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àyà wa ní kí n jọ kí n rọ àwọn tó kọ áńtẹ̀mù yẹn àti gbogbo àwa Yorùbá pátápátá pé kí n jọ kí n bẹ gbogbo ọmọ Yorùbá pátápátá kán lọ yọ line kan kúrò nínú stanza 2. Mo ní line wo Àyà, ó ní ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, pé kán lọ yọ kó ń bẹ̀. Ọ̀tọ̀ ni bá ṣe bí ẹrú, ọ̀tọ̀ ni bá ṣe bí ọmọ. Ọmọ ẹrú lọmọ ẹrú ọmọ jẹ, ọmọ ẹrú làwọn eléyìí. Kó hàn sí gbàmọ́ra. Mo ní Àyà yọ dà fún ọ, bá a bá wá gbàmọ́ra tán ká wá tún kọ àwẹ̀. Mo ní yọ ìyàwó ni mọ́ kọ́ máa ní gbàmọ́ pé bá a ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Irọ́ kìí ṣe irú àwọn ọmọ ẹrú eléyìí. Àwọn ọmọ ẹrú eléyìí wọ́n máa lè paraku ní hàn, wọ́n fẹ́ bà nǹkan jẹ́ ni. Ẹ wò bọ́ ṣe ń ba ìjọba olódòdó jẹ́, ẹ wò bọ́ ṣe ń bà á jẹ́. Ẹ mọ́ sì gbàgbé àwọn náà pọ̀jù, ó ti pẹ́ tán ti ní àjẹ́ndà yìí o, àwọn náà pọ̀jù nú kíní o. Ẹni àkórí ìròyìn ni mò ń sọ ń kàn lára ni, mo lè gbàgbé nú àkójọpọ̀ ìròyìn. Àwọn náà pọ̀jù nínú iléeṣẹ́ ológun, àwọn náà pọ̀jù nínú ọlọ́pàá, àwọn náà pọ̀jù nínú paramilitary. So wọ́n ti mọ̀, àwọn náà tó ń para wọn, àwọn náà tó fẹ́ kọjá sílẹ̀ Yorùbá. Ayatollah Nàìjíríà ò sọ̀rọ̀ láti kò sọ nǹkan kan, ẹ̀wù kan ṣe pa àwọn èèyàn kẹ́bí lánàá. Fresh ẹ̀jẹ̀ láìṣẹ̀jẹ̀ ẹ̀ràn. Wọ́n pa ọ̀gá ológun kò sọ nǹkan kan, Gumi ìwèrè yẹn náà jáde sọ nǹkan kan lórí ẹ̀ báyìí o. Àfi olódòdẹ wọn àwọn tó ń gbàbọ̀dé fúnra wọn, àwọn gómìnà wọn tó ń gbàbọ̀dé. Mélòó ni iléeṣẹ́ ológun náà fẹ́ sí? Ọ̀pọ̀lọpọ̀ wọn gan-an wọ́n yẹrí fún kú ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn yẹrí fún kú ni. Ṣùgbọ́n kólódòdẹ náà wọ́n fà àkóso fò, no time to check time. Àmú wọn bọ̀, àwọn náà ṣe protest, àwọn faction mi nínú ẹgbẹ́ ADC. Eléyìí láwọn àfi káde gbogbo àkórí ìròyìn lẹ̀. À ń lọ sọ́dọ̀ ìyàwó Ojukwu tó náà bá ààrẹ olódòdẹ ṣiṣẹ́ kan lára àwọn mínísítà wọn ni. Ó wá sọ̀rọ̀ sí gbogbo ìwà ìbàjẹ́ táwọn ọmọ Ìgbò akẹgbẹ́ rẹ̀ ń wù káàkiri. Ọmọ Ìgbò náà bá yà lù pé kì í ṣe irú rẹ̀ ló yẹ kó sọ̀rọ̀ sáwọn, ẹnu rẹ̀ ló yẹ, kì í ṣe ẹnu rẹ̀ ló yẹ kàn ti gbọ́. Pé bó ṣe sọ̀rọ̀ ní ìsìn tí orúkọ Ojukwu tún wà lára rẹ̀, Àyà ní kí náà sọ kí n sọ náà. Wọ́n bínú. Wọ́n náà sọ wípé gbogbo wọn ṣe ń jọba káàkiri tán tó ń wá àwáwí ibi Yorùbá náà ń jọba káàkiri tán fẹ́ lọ́mọ ìgbàlẹ̀ onílẹ̀. Ó ní kán stop ṣe bẹ́ẹ̀. Mo ní yóò sì dáa fún un. Wọ́n ní ṣùgbọ́n àwọn ògbóhùn ẹnu rẹ̀, wọ́n ní kì í ṣẹ̀jẹ̀ Ojukwu, wọ́n ní orí ìfẹ́ Ojukwu ni, Ojukwu sì ti kú, wọ́n náà àwọn ò fojú Ojukwu wò, àwọn respect yẹn. À ń bọ̀ ń bẹ́ẹ̀, á gbé yín dé dòdò mayana yẹn gangan, bus stop yẹn gangan. À ní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wa. Bá a bá dénú àkójọpọ̀ ìròyìn á fẹ́ lójú. Ó yá ẹja ya fọ́tò wa ẹsẹ̀ cheese ẹsẹ̀ pọ̀ á sì pọ̀ lónìí. Mọ́ mi anáwọ̀sí wọn ti rẹ́dì, mọ́ mi Stella Ogubajo náà ti rẹ́dì, bẹ́ẹ̀ náà ni mọ́ mi uni baby gẹ̀hán náà ti join pọ̀. Mọ́ mi fúnbọ̀ náà ti join o, àwọn ti join pọ̀. Ẹ jẹ́ káà náà sì pọ̀. Ẹ wọ ẹgbẹ́ yín gbogbo bí tẹ bá wà, tó bá jẹ́nu sẹ́lẹ̀ wà, ẹ sọ fún kọ̀lẹ́gì yẹn ní pọ̀. Bí ọba mọ̀ túmọ̀ rẹ̀ ní I love you ní jẹ́bẹ̀ tó bá jẹ́ èbó ní o. Àwọn ọmọ Yorùbá àwọn mọ̀ túmọ̀ rẹ̀, àwọn ti Nàìjíríà ẹ̀wẹ̀yẹ ẹ̀sìn Mushin ẹ̀sìn olóòṣà sínú ẹ̀sìn no space for Sharia in Yorùbá land. Capital letter la fi kọ́ o, a kàn soften ẹ̀ ní bedroom voice. A fi kí mọ̀ ìyá ọ̀yà ẹgbẹ́ borùn ẹgbẹ́ fìlà, a fi wọn pa wẹ̀dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀. Ẹ wá sọ ilé ẹ ní olódòdẹ taramọ́ síkíá àfi pátá. Ó ti gbọ́ báwọn. Alákọ̀ọ́kọ́ nù Abala Sanawole wẹ̀ jáde story touch me. Ó rẹ̀ jáde ọ̀dọ̀ arákùnrin extractor lórúkọ rẹ̀ ń jẹ́ lórí agbágbé Dave Roland. Mo ti ọ̀kọ̀ọ̀kọ́ rò pé ìbò ni, ṣùgbọ́n mo wá rí pé ọmọ adúláwọ̀ ni wọ́n, àmọ́ bóyá ti Nàìjíríà ni. Nàìjíríà ni o. Ó ní I hope this message reaches the right person. Ó kọ sórí agbágbé rẹ̀ pé òun wá mọ̀mọ́ òun, pé mọ̀mọ́ òun fà wọ́n lẹ̀ nígbà táwọn wà kékeré. Ó sì sọ ó ní ó ṣèlérí fún un pé I will return. Àbíamọ bọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ lọ́lọ́run o. Àwọn àbíamọ ilé ayé náà gbìyànjú o. Torí when I'm searching for my mother, Joy Bezi, maiden name, who comes from the Imini family in Sumotong Abi local government, Cross River, Anti Calabar, Nigeria. Her brother is Clement Bezi. She left when I was very young and I have spent my life without knowing her.
hearing her voice or having answers to my questions. I was informed that she remarried and moved to Ghana, and since then, she has completely disappeared from my life. If you know her, if you have heard her name, or if this message somehow reaches someone connected to her, please, I'm begging you to help me find my mother. Even the smallest piece of information could change everything. Please repost. Only please repost. Olorun rántí ní 1996 pé only she came back to see me in 1996, and I remember that visit so clearly. You told me you will return, and I held on to those words for years. I waited in ways I didn't fully understand at the time, but you never came back. Now I understand why. It hurt in a way I cannot fully explain, knowing that all this time while I was hoping life had already taken you far beyond. Ó ti rí ìyá rẹ̀ báyìí, ó ti gbọ́n pa ìyá rẹ̀, ìyá rẹ̀ ti kú. Story move mi láti kékeré, ó fi bàbá rẹ̀ lẹ̀ ni. Ṣé wá rí ìdí tẹ́ bá rí abiyamọ tí ó sọ wípé òun jókòó sídìí ẹrù òun nítorí ọmọ, àwọn ọmọ òun lọ́kọ òun, ojú rẹ̀ ń rí nílé ọkọ ṣùgbọ́n ó ń gbà mọ́ra. Tó bá déta yóò rẹ́rìn-ín, kì í ṣe ti nínà o. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fún gbàjú tán fún gbàmú o nínú márèèjì o, nínú ìgbéyàwó, ṣùgbọ́n tó jẹ́ wípé tó ń gbá wọn lójú, tó ń gbá wọn nímú, ó ju kí ọkùnrin gbọ́wọ́ sókè lọ. Ẹ mọ̀ pé obìnrin lásán bẹ́ẹ̀ bá jẹ oúnjẹ wọn, wàhálà ni wọ́n dálẹ̀. Kẹ́ ẹ mọ̀ bọ́n sọ̀rọ̀ ìmí tí ẹ̀ mọ́ di yàn, ó lè mọ́ bá yín yóò di, ṣùgbọ́n nínú yín yóò di náà yọ́ mọ̀ béèrè owó lọ́wọ́ yín o, nínú yín yóò di náà ẹ mọ̀ sọ̀rọ̀ lórí ọmọ o. Ṣùgbọ́n tó bá ti wá di wípé kò sí tún ṣe mọ́, ẹ̀ǹtẹ̀ tilẹ̀ nífẹ̀ẹ́ ara yín tẹ́lẹ̀, ìrìn àjò yẹn ó lágbára. Ọlọ́run nìkan ni máa bá èèyàn tó, àti ìrẹ̀wẹ̀lẹ̀, àti téèyàn bá ní sùúrù, torí onísùúrù ló nílé ayé. Ní mọ̀mọ́ òun lòun padà bọ́ tó fàjà láàrin òun àti bàbá rẹ̀, òun ò mọ̀ o. Bàbá náà á jẹ́ pé kò gbúrò bàbá náà nù, bí ló sì gbúrò bàbá tó ti mí sí mọ̀mọ́ rẹ̀. Bẹ́ẹ̀ bàbá òun náà ò sì sí láyé mọ́, ṣùgbọ́n mọ̀mọ́ yẹn gangan ní tẹnu bá wípé ó níwà padà wá abiyamọ lára ọmọ. Ó sá ti gbúrò pé mọ̀mọ́ òun ti jọ lọ́hùn ní pé o, bí tán sí mọ̀mọ́ rẹ̀ sí bóyá yóò wà rí èwo bẹ̀ ni. Ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ Amẹ́ríkà níbi tá a ti ń gbọ́ tí FBI ń fi intelligence ránṣẹ́ sí Nàìjíríà pé Russia exploiting vulnerable routers, àwọn internet routers. Wọ́n ní ẹ máa wo orúkọ internet routers, ẹ máa gbà sórí Google. Gbogbo ẹ̀yin tẹ́ ń lo internet, tẹ́ ń lo MiFi, wọ́n ní ẹ máa gbà sórí Google kẹ́ ẹ máa wò bóyá security kìíní ẹ̀, bóyá ó le. Ṣé rí gbogbo àwọn kìíní yẹn tẹ́ fi ń connect sórí internet, wọ́n náà ń jí data yín lọ. FBI ló wá ń sọ fún Nàìjíríà bí àwa àmọ́ bóyá ìjọba Nàìjíríà náà ń bá wí àbáwọ̀ ọmọ Nàìjíríà. Nàìjíríà náà sọ fún o, kó má jẹ́ pé gbogbo íńtánẹ́ẹ̀tì tó fi ń ṣe kìíní ní Nàìjíríà. Wọ́n jí data, wọ́n jí data, kí ló kàn Nàìjíríà? Nígbà òjẹ́ fún gbogbo àwọn nǹkan tẹkinọ́lọ́jì tá ń lò gan-an, kò sí gun orí ẹ̀ tá a dá sí, bóun náà sì wá ní jí data. Wọ́n sá sọ fún Nàìjíríà bá náà ni o. Sọ èrí tán bá sì ti ní àṣírí ìjọba lọ́wọ́, gbogbo bí ìjọba bá ṣe ń sọ̀rọ̀, pàápàá jùlọ lórí security, bóyá wọ́n ń bá USA sọ̀rọ̀ ni o, àbí wọ́n fẹ́ kó nǹkan ìjà ogun wọlé, àbí wọ́n ṣe fẹ́ mú Boko Haram, ọ̀nà tán fẹ́ gbà yọ sí wọn. Ibò ní ẹrù fàí ló ń bíríjì kìíní yẹn, ẹrù kò easy, ẹrù pé ojú lásán ni tó ló ń bíríjì odidi NSA kí ni ṣe rí àwọn méjèèjì ló yẹ kán dájú kò kan bí lẹ́jọ́. Páàrí olódò dẹ́ bá fẹ́ ṣe dáadáa, kí ni NSA náà ń wò tán fi bíríjì kìíní wà lóhun táàpù tún sọ tún fi gbáyà ń tán sọ lélẹ̀. So secret oríṣiríṣi secret ìjọba wọ́n sì fẹ́ gbégbèsè. So ìgbà míì gan-an ó lè mọ̀ jẹ́ àwọn Boko Haram tó rí pẹ́ǹtì ló ń lu gbogbo kìíní, ó lè jẹ́ gbogbo àwọn sponsor wọn. Àbí kí ni router wo ni tìjọba tí gbogbo tán ń lò ní iléeṣẹ́ ìjọba ní ìtàlù táwà wáyé Italy náà ti ṣe pátápátá porogodo, gbogbo tán ń lò ní iléeṣẹ́ ìjọba. Àti wọ́n fẹ́ send email ni o, kìnìkan www.kìnìkan.com. ó lè rí .com mẹ́ .it ni .it lórí mẹ́, wọ́n personalize ẹ̀. Ní òmìnir yìí tá à ń ṣe mí mọ́ modem tá à ń ṣe Nàìjíríà mi, wọ́n sá ti kìlọ̀ fún yín o. Ọlọ́run jẹ́ pé jákùn bẹ́ẹ̀ já wá sáré yà lọ́dọ̀ ìkan nínú àwọn olórin ẹ̀mí, ìkejì rẹ̀ sẹ́ẹ̀kù ní Táyé kan ènìyàn. Ó dùn mí àgbéròyìn yẹn, ṣùgbọ́n àbáwọn kẹ́dùn níjọba ẹni pé agbéròyìn kan sí táìmù yẹn náà tá a fi gbé ni.
òun ló wá padà wá sọ̀rọ̀ lórí ẹ̀rọ àgbàgbé ní ìsìn wípé àwọn kan wá dúnkòkò lajà mọ́ òun o, wọ́n ti ẹ̀wà bóun lálejò ní òun ò sì lé lóòótọ́ ṣùgbọ́n wọ́n múra ogun wá ni. Mo ní kí ló dé, bóyá o sì ń gírífù lọ́wọ́ ìkejì rẹ táyé kan ìjó lẹ́sẹ̀, ẹ̀yin náà lẹ́wùra yín máa ṣe ìkan ti já kan lẹ̀. Àṣẹwá àṣẹyìnbọ̀ ó ní Yínká Ayéfẹ́lẹ́ wọ́n ṣe program kan fún un táwọn èèyàn dáwó wọlé. Ó ní òun á wò pé àbí táwọn ará bí ìrí nìyẹn tí wọ́n ṣe wá fẹ́ jà ń lólè pé wọ́n fohùn lẹ̀ pé nínú àwọn tó fẹnu ara rẹ̀ sọ mú ní ẹni tó ṣẹ̀ lùsì kejì rẹ̀ bùkátà àwọn ọmọ rẹ̀ ní ìsìn orí rẹ̀ ló wà, kí lẹ̀ ń wá lọ́dọ̀ rẹ̀, ó mọ̀ tún wá lé ó ṣòro ẹ bá ń tẹ̀sí. Issue kan happen ní alẹ́ ìjẹta mọ́júmọ́ àná because èmi ò sí nílé, mo travel mo lọ sí Ọ̀ṣun State, so around past 9 lálẹ́, so ó ní ìyàwó Táíwò dédé call mi, so bọ̀ mo rí pé nínú ohun ẹ̀yẹn ó ń panic. Kí ló ṣẹlẹ̀ wá ní àwọn kan kó ìbọn wá bá wọn nílé, pé àwọn mẹ́rin ni wọ́n, gbogbo wọn náà dẹ̀ kó ìbọn wá bá wọn nílé, pé wọ́n ṣe wọlé immediately wọ́n kàn bẹ̀rẹ̀ pé ibo ni Kẹ́hìndé wà, yàrá Táíwò tó kú dà, àwọn gold tán ló dà, fóònù Táíwò dà. Wọ́n láwọn sọ pé fóònù Táíwò wà lọ́wọ́ mi, wọ́n ní káàkì ńkọ́, wọ́n láwọn sọ pé mi ìsínlé mo travel pé kí mọ́tò ẹ̀ náà ni mo gbé lọ kankan. Wọ́n sọ pé Kẹ́hìndé yẹn gẹ́gẹ́ làwọn wá pé àwọn fẹ́ rí ibo ló wà, yàrá ẹ̀dà. Wọ́n ṣàwọnú yàrá mi, wọ́n tiẹ̀ tún wọ aṣọ mi lọ, wọ́n dẹ̀ kó àwọn ọba aṣọ tán lè kó, wọ́n kó bàtà. So mo dúpẹ́ pé wọ́n ṣe anything fáwọn ọmọ wọn, àdẹ̀ fọwọ́ kàn àwọn ìyàwó. So wọ́n gba gbogbo phones wọn, wọ́n gba ìwọ̀nba owó tó bá lọ́wọ́ wọn nílé. So now nǹkan tó jẹ́ kí n fẹ́ ṣe fídíò yìí, wọ́n ní lára àwọn pípọ̀ yẹn tó wá yẹn, ìkànnù wọn make call bóyá ẹni tó rán wọn ó ń pè é pé àwọn ò bá Kẹ́hìndé gangan lé o, pé àwọn ọmọ kéékèèké àtàwọn obìnrin làwọn bá, àwọn ṣọ́ọ̀ pé àwọn eléyìí lówó kankan lọ́wọ́ kankan pé àwọn ò bá Kẹ́hìndé lé. Now mo fẹ́ clarify nǹkan tó pọ̀, nǹkan tó jẹ́ kí n jáde torí security purpose ló jẹ́ kí n jáde, torí ààbò lórí àwọn ọmọ mi àtàwọn ọmọ Táíwò àti family mi àtèmi gan, òun ló fà mí ìbá ti ṣe tí mo fẹ́ ṣe, but mo ti rò pé this is the only way tí mo lè fi express ara mi, tí mo lè fi kíró ẹ̀ má bàtún ọkọ̀ ọmọ, because mo mọ̀ èmi thought mi bí mo ṣe rò ni pé àwọn tó wá sílé, owó táwọn èèyàn send sí mi through platform tí Bàámi Ayéfẹ́lẹ́ create, so wọ́n rò pé owó yẹn ṣì wà lọ́wọ́ mi, so nǹkan motion tán bá wá sílé nìyẹn. Imagine ọjọ́ yẹn ló pé ìjẹjọ́ tá a sin Táíwò, àwọn kò kàn wọ́n pé èèyàn ti ẹ̀kú bóyá èèyàn mọ̀, so kò kàn wọ́n, nǹkan táwọn wà after nìyẹn. So mo fẹ́ ṣe nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe yẹn ni pé wọ́n ń pè níbi kéèyàn pàpò yàwọ́, ìfàmù pé nǹkan tí mò ń ṣe inú Bàámi ò ní dùn sí ìyẹn Ayéfẹ́lẹ́, wọn ò ní fẹ́ kí n ṣe, but mo wò pé this is the only way tí mo lè fi ṣe láti save ara mi àtàwọn family mi, kíró ẹ̀ má bàa tún happen mọ́, torí àwọn olè tó wá wọn wá lóru, alẹ́ náà wá past 9 lálẹ́ náà wá, wọ́n dẹ̀ náà lò more than 45 minutes. So gbogbo àwọn security àdúgbò wọ́n gbìyànjú bọ̀ kán tó débẹ̀, kémi torí wọn get àwọn people yẹn ti ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n ti lọ. So mo fẹ́ post iye owó tó wọlé, then màá post bá a ṣe náwó yẹn síta, received everything because ká tó sin Táíwò àti parí building yẹn, so in fact level pé a ti kàn, a ti ṣe window, a ti ṣe front door sí méjèèjì, so ó kù plastering àti fence, floor, many things. So inú owó yẹn náà la dẹ̀ ti ṣe, so màá post àwọn receipt yẹn sí online, màá dẹ̀ fi account balance mi síbẹ̀, kọ́ ẹ má bàa ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá, kẹ́ ẹ má bàa rò pé owó kankan wà lọ́wọ́ mi, kò sówó kankan lọ́wọ́ mi ò, tẹ́ ẹ bá wá ẹ̀kan fẹ́ wá fìyà jẹ mi lásán àbí àwọn ọmọ lásán ni o. Èmi ò dẹ̀ àwọn ò kí ń gbélé, ẹ má harm àwọn ọmọ, torí kò sí nǹkan tó kan àwọn ọmọ yìí níbi nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mo mọ̀ pé owó yẹn lẹ need, but kò sówó yẹn lọ́wọ́ mi mọ́ o, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín o, mi ì parọ́ o. Màá fi account balance mi, màá fi hàn yín, in fact kò ní jẹ́ account tó ń sanwó sí nìkan, gbogbo account tí mo ní màá send gbogbo ẹ̀ balance tó wà bẹ́ẹ̀ ká ẹ lè mọ̀ pé mi ò lówó kankan lọ́wọ́, tó wáyé pé nǹkan tẹ́ ń wá nìyẹn, mi ò lówó lọ́wọ́, èmi ò dẹ̀ lára ìyá o, it's true, mo mọ̀ nǹkan tí mò ń sọ o. So nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ tó yẹ kí n come online kí n sọ̀rọ̀ yìí o, because wọ́n ní téèyàn bá dákẹ́ tààrẹ máa bá dákẹ́, àìlè sọ̀rọ̀ dẹ̀ ní bẹ̀rẹ̀ orí burúkú. Time tí mo wà yìí kò ń ṣe gbogbo nǹkan báyìí ló yẹ kí n tún máa face, but mo mọ̀ pé ìlú tá a wà kò sí ní tó kàn àwọn kan, so nǹkan táwọn wà after náà wà after. China ti wá ríbi tí Nàìjíríà dádé dúró báyìí, kó lórí ó dorí ẹ̀ mú ni
kéèyàn kankan mọ́ rò pé èèyàn kankan ń sọ̀hún yàtọ̀ sí gbogbo eléyìí tá à ń gbọ́ káàkiri tó le koko bí ojú ẹja àwọn agbésùnmọ̀mí nílé oníkálukú náà a gbọ́dọ̀ take responsibility bá a ṣe ń dáàbò bo ara wa àtàwọn ọmọ wa àti dúkìá àti nǹkan tá a fi sílẹ̀ a gbọ́dọ̀ ní nǹkan the mentality of security of securing ourselves and our family àníkó oníkálukú rè jọyìn ọdẹ kárè jọyìn ọdẹ kò jù bá náà lọ tọ́dẹ bá ń lò tán fi ń sọ́ra wọn káà náà mọ́ fi sọ́ra wa ẹgbọ́n ní ìsìnká náà ti ṣe àwọn ọmọ yẹn ní nǹkan báyìí àwọn ọdẹ àdúgbò gan-an wọn tètè débẹ̀ ọlọ́pàá bò ó. òun náà lẹ ti gbọ́ yẹn o àwọn nǹkan tán jí lọ aṣọ oníṣẹ́ àwọn èèyàn tún jìyà aṣọ ní ìsìn ní aṣọ àlòkù bó ló sì rí wọ̀ bó kí ló fẹ́ tà ìlú ló fẹ́ tà èmi rò wípé ó kọjá pé wọ́n kàn wá jà lólè o ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní sínú gan-an ni o torí ẹ̀ ló náà ṣe ń ké gbàjarè síta báyìí o ẹ gbà wọn o ẹja wa kún bẹ ẹja yà lọ́dọ̀ ọ̀rẹ́ mi ẹ̀dàfẹ́ bright níbi tó ti ń júwe ọ̀rọ̀ kan fún wa wípé ẹ wá gbọ́ ká fi ṣàríkọ́gbọ́n o wípé bàbá kan ló pe àwọn boys kan ṣiṣẹ́ kó àbò ń ṣiṣẹ́ ilé o wọ́n sì parí iṣẹ́ ilé tán ó sì fún wọn lówó wọn ǹjẹ́ kán máa lọ wọ́n ní náà bá mú bàbá mọ́lẹ̀ ọjọ́ kan bá invite bàbá sí site wọ́n fẹ́ fi nǹkan kan hàn bàbá ní iṣẹ́ tán bá ṣe náà bá mú bàbá mọ́lẹ̀ náà bá kidnap bàbá bá ní kí bàbá rè mọ́ wá owó wa bàbá ní òun ò lówó kan tó ń lè wá ibi tí bàbá ti ń bá wọn ṣagídí pé ṣé iṣẹ́ ẹ̀yìn ọmọ tí mo gbà ṣiṣẹ́ lélẹ̀ náà bá wá fóònù náà bá fi dí bàbá nímú àtẹnu kó wọ́n lè sọ̀rọ̀ bàbá sáàkù ẹ bá ń tẹ̀ sí bright gbóhùn òkè. I am SP Edafe Bright and this is Delta State Police Command. We are presently at the Special Anti-Kidnapping and Cyber Crime Squad of the Command. On the 3rd of February 2026, we got a complaint of a certain man whose body was found dead in his house. Now, let me just give a brief of what actually transpired. About a month ago in Asaba Ogwash, the man who is in his late 70s contracted this young man to come and work in his building, more like renovation before he can now rent it out to intending tenants. Upon inviting this young man, they negotiated a certain amount of money and the man gave him 200,000 naira. But according to him, the man was putting pressure on them to get more workers so that they can finish the work on time, which he did. He settled the other workers. He's now remaining himself and his accomplices who is presently at large. According to him, because there was no money and they were looking for money, his accomplices now told him to so the idea to him that they should kidnap the man so that money can come. The man came to the site. They told the man that there is a plumbing issue upstairs, that the man should follow them upstairs. Upon following them upstairs, they kidnapped the man and forced him to sit on the ground. The man wanted to shout. In an attempt for the man to shout, they carried their walking foam and used it to cover his nose and his mouth until that man suffocated and died. It did not end there. Having went away with his motorcycle and his phone, took the phone to Ogbogonogoye, removed the SIM card, sold the phone for 30,000 naira, dropped the bike elsewhere. Now use the man's SIM card, inserted it on one of their phones and got the man's son's phone number and called the man's son that they have kidnapped the father. After man, they went ahead and collected the sum of 2 million naira from the son of the victim. It's so sad. I'm touched. I don't even know how to narrate this pathetic story. His accomplices is presently at large, but this is Delta State Police Command, and I can guarantee you that no matter where he hides, no matter where he runs to, we will arrest him. My brother, you are not my brother. My guy, what's your name? Alex Kende. Alex Kende? Yes, sir. This man, what bring you and this man together? One engineer called. I want short answer. The man bring you, you can work for a yes or no? Yes, sir. How tell me you concern me an engineer? Because we don't have money. Because you don't have money. So who sold the idea to you that you should kidnap the man? Because of the guy that I was holding. Who tell you say me na kidnap the man? Now the guy where they work with me. What is the name? Na Egbon. Egbon, how you dey call him? ID, yes. So how na take kidnap the man? We carry and go up. Say we go show and pipe. Okay. They lick for up. Okay. So when we reach up, we come hold am. They start shouting. Okay. So we don't want people to hear. The guy use phone and cover him mouth. Okay. So that is how the man died. He's not die. He start shaking. Okay. Before we run down. Okay. So the man dey shake down and run down. Yes, sir. Okay. So after that, what una come do? The guy carry phone from there, come meet me for down. Carry the man phone. Yes, sir. And the man bike. Yes. All right. So where the phone dey now? We sell them for Ogbogonogo. Point to note: receiving stolen property. Imagine that person that is using that phone now. He does not know that the owner of that phone was in code. And it's unfortunate. That's why we keep saying don't use stolen phone. Don't use phone that you cannot identify the owner or get the receipt. So how una go get the son number? Who una call demand for ransom? We remove the SIM card from the phone. They put am for the guy phone. How much una tell the man may bring the pikin?
I can't remember, but How much they on paid our 2 agreement million. bring? They paid 2 million. They another pay 2 million. The 2 million where are they now? You know, with the guy, we withdraw and share. How much reach you? 1 million. How much reach the guy? 1 million. 1 million. So your own 1 million where are they now? I don't spend that finish. You don't spend that. Yes, sir. And the man is dead. So after I collect the 2 million, why you not go carry the man give his son back? I dey fear, sir. I don't know say if that. You don't fear, but you don't fear to collect the money. I don't know say. Where were you arrested? Lagos. Police come Lagos come arrest you. Yes, sir. Shey na now you know say police dey work. Yes, sir. You not fear police now? Yes, sir. All right, point to know this incident happened in Asaba Ogwash here in Delta State. But it was straight through technical intelligence-led investigation and arrested in Lagos State. He never saw it coming. This is Delta State Police Command. We work, and the results are there to show what we are doing. Well, I don't know what to say. I don't know how to advise incoming people. Ó ní ẹja mọ sọ́ra wọ ẹja kún bẹ́ẹ̀ jẹ́ àyà ní ọ̀dọ̀ gómìnà eléyìí ó dẹ̀ ẹja kún bẹ́ẹ̀ jẹ́ àyà lọ́dọ̀ gómìnà eléyìí Justin Dapo Abiodun present 40 brand new SUVs to traditional rulers across Ogun State in appreciation of their invaluable support and partnership in sustaining peace, stability and development. The gesture is aimed at supporting the monarchs in the effective discharge of their responsibility. Monisoni bulletproof. Ló mọ ìtàn ara mọ́tò SUV brand new tuntun ní 40 sáwà ní kán mọ́ra mọ́tò fáwọn ọba ní kán mọ́ra mọ́tò fáwọn ọba ṣùgbọ́n káwọn ọba náà dìde kán lọ sí excursion Ìbàdàn bẹ́ẹ̀ ni kán rè sí excursion ńlá yípo lọ́dọ̀ bàbá Olúbàdàn kán rè kọ́ mọ́ sí ń dáàbò bo ìlú o ọba tó bá dáàbò bo ìlú ní kán gbé mọ́tò fún kò jù bá náà lọ ọba tó bá sípá ẹjá kún bẹ ẹjá tẹ̀wájú ẹjá wá dénú ìròyìn tí mò ń wò níbi tá a ti bẹ wọ́n ní Nigeria spent 10 billion on food importation annually says the association mo láwọn association wo ló sọ bẹ́ẹ̀ wọ́n lórúkọ àwọn máa jẹ́ Sasakawa Africa Association SAA wọ́n náà sọ pé Nigeria spent $10 billion on the importation of wheat, rice, sugar, fish and tomato paste despite government effort to transform gbogbo ẹja tẹ́ ń jẹ wọ́n náà ń kó wọlé ní ṣúgà yín mo ní Dangote ò ṣe ṣúgà fún yín mọ́ ráìsì náà ṣe ti rí ìjọba ráìsì làwà àti wheat mo ti ẹ̀tún gbọ́ tán sọ pé lẹ́yìn wheat tán sọ yìí wọ́n ní wọ́n ṣe búrẹ́dì wọ́n ṣe flour wọ́n ṣe wòdì wọ́n dín puff wọ́n ṣe chinchin gbogbo tán fi flour ṣe wọ́n ṣe meat pie wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n náà ń kó kíní ìwọlé ní wheat mo ní wọ́n sì sọ wọ́n ní Ukraine tó gún jà gan wọ́n ní wọ́n kó nǹkan ránṣẹ́ sí Nàìjíríà wọn ló máa ga o bóò ní Nàìjíríà ó ṣe ṣe àgbẹ̀ dáadáa nígbà tí àwọn agbésùnmọ̀mí ajínigbé gbogbo àgbẹ̀ náà ti jí gbé gbogbo àwọn ìyàwó wọn náà ti jí kó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí tí wọ́n ń kọ́ kéwú tán display lánàá yẹn ní wọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn iṣẹ́ àgbẹ̀ náà ń ṣe o iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè o èèyàn mélòó ló fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ wọn ní ìsìn àwọn ọmọ tó ti wà discourage láti ṣiṣẹ́ àgbẹ̀ tẹ́lẹ̀ wọ́n tún jí wọn gbé wọ́n wà máa lọ́nù jù. ó dá àwọn ẹjẹ́ wá fẹ́lẹ́ ìkápítàdé gbogbo rẹ̀ lẹ́ẹ̀já sáré dé Edo State níbi tá a ti rí chairman ẹgbẹ́ APC ń bẹ́ẹ̀ tí mọ̀ tó bóra báyìí tí mọ̀ janu tọ́ọ̀kì tó mọ̀ ń jam tọ́ọ̀kì báyìí níbi tó ti ń sọ wípé àwọn fẹ́ ṣe endorsement fún Òsì Ọ̀mọ̀lẹ̀ mo ní sósì Ọ̀mọ̀lẹ̀ tún fẹ́ padà lọ sí gómìnà ni wọ́n ní rárá wọ́n ní ó fẹ́ padà ẹlẹ́ẹ̀kejì àbẹ́lẹ́ẹ̀kẹta kọ́ ni ìjọba ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kẹta ní í ṣe yìí o ó fẹ́ padà lọ ṣe sẹ́nitọ̀ wọ́n wá fẹ́ ṣe consensus fún pé kò ní sí ìdìbò primaries kàn gbà fún lò wá ọ̀rọ̀ kan wá bọ́ lẹ́nu rẹ̀ mo ní ó mọ̀ sọ ni kò jábọ́ ní lẹ́yìn ìgbà tán bá ti fọwọ́ mú kíní tán ti gbà fún Òsì Ọ̀mọ̀lẹ̀ pé ẹnikẹ́ni tán bá rí tó lẹ pósítà àwọn ọmọ ìyá dànù ni mo ní sí ibi tẹ́ ẹ bá ọ̀rọ̀ ajé yín ní APC dèrè ẹni lọ́wọ́ o ẹ̀dì ẹ̀rú o ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu ẹ̀. Those who were not in Benin must have watched on the television when we gave an endorsement to our leader, our father, the senator representing Edo North. And because after that endorsement in Benin, this is the first meet of Edo North. So we want to repeat that endorsement here, so that those who did not hear will hear. So that anybody who is nothing to think he will be poster, the moment you press the poster, it will be removed. As long as it's primaries that you are looking at. So as I speak today, I want to put it on vote. If we all agree to endorse our leader, Senator Adam Ali Oshomole, for a second term to represent Edo North in the green chambers, in the red chambers, say aye.
òun náà lẹ́gbọ́n yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ààrẹ olódòdẹ kò tira náà ló kọ wọn ká sòótọ́ níbi tọ́rọ̀ wà wọ́n gbádùn ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbádùn ààrẹ olódòdẹ gbogbo ohun tí à ń bẹ̀yìn fún tẹ́yìn náà sì ti rí clearly báyìí kò ní ìdí kéèyàn kankan prophesize fún yín kò ní ìdí kéèyàn kankan lálà kó àbí kan gbé ifá janlẹ̀ kan gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀ fún yín ní wípé bẹ́ẹ̀ bá pẹ́ lórí míkímí èsì kéèsì yóò bá yín bẹ́ẹ̀ yóò kùn yín ẹ wọ pátáwọ ṣòkòtò yín bẹ́ẹ̀ èsì kéèsì yóò tún tẹ̀lé yín tẹ́ ẹ bá pẹ́ lórí míkímí lórí ọ̀rọ̀ àwọn ọmọ àkẹ́yìn agbésùmọ̀mí lórí ọ̀rọ̀ àwọn fúlàní lórí ọ̀rọ̀ àwọn north bẹ́ẹ̀ báyìí lè pẹ́ lórí míkímí èsì kéèsì yóò kùn yín ẹ tètè gbé ìgbésẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ bá lè pè irú bàbá Ládọjà yẹn pè wọ́n ẹ nídìí wọn ní táìmù yìí ọba Ìbàdàn ẹ nídìí wọn ní táìmù yìí ẹ foríkorí kẹ́ fikùn lukùn ẹ padà sílé lọ́dọ̀ àwọn bàbá Yorùbá ẹ jí èyí tó bá ń sùn nù wọn ẹ jọ foríkorí kẹ́ everybody mọ̀ wípé this is the last fight agbára wálẹ̀ pátápátá wọn ò ní sọ jù bá náà lọ ní rí báyìí lọ́nà Abala àti Sanawole ní pápá àpàjẹ́ invite àyàká ìwà gbọ́ adébẹ̀ náà Abala èèyàn olólùfẹ́ wa Abala comment section àyà àròjọ́ musolókun pápá ní òsì o tòró mi ò sí ta ń kókó. mo máa tún kí wá káàbọ̀ sínú Abala èèyàn olólùfẹ́ Abala comment section mọ́ mi lùjẹ̀sà láàfin síde ètò lónìí Elizabeth òye ní àbá mi ń kọ́ o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ńlẹ́ àwẹ̀ o nǹkan alẹ́ lúlẹ̀ aláyọ̀ ríà o mọ́ mi lùjẹ̀sà ìjẹ̀sà dùn yeye wọ́n tẹ lọ́ọ̀fù sí mi from Texas wọ́n fi ti ránṣẹ́ lọ́la àyà. Mami Christiana Mustapha wọ́n ní good evening love Bobby God bless you bro amen and you too mami wọ́n tẹ lọ́ọ̀fù sí mi mo rí nǹkan panu bẹ́ẹ̀ náà ni wọ́n ní kò ní í bàjẹ́ fún gbogbo wa láṣẹ tèdùmàrè mú kí gbogbo ilé o àkó iṣẹ́ àtàárọ̀ a kò ní í ṣiṣẹ́ sí o àmì o. Mami Adésọlá Ọládèjì wọ́n ní ó ṣe fún Tinubu ó máa ṣe fún ẹ̀yin àgbààgbà Yorùbá ẹ wo gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá lè ṣe fún lódò dẹ́ rèé ṣe fún o wọ́n ń dààbò ojú o normally èèyàn gbọ́dọ̀ rúlù orílẹ̀-èdè báyìí kéèyàn sì dákẹ́ o ó dà bẹ́ẹ̀ náà ni mọ́mí Dorcas wọ́n ní ìbà Ọlọ́run kábíyèsí ajúbà yín Jésù Kristi Olúwa wa àmín. Mami Agnes Ọ̀sádé wọ́n ní bàbá àyà ọkọ̀ àwọn Sweet 16 ẹni wá fojú àná wò kú wọ́n ní ẹbọra ọbọ lásọ àwọn ẹgbẹ́ kan ti rẹ́dì láti ṣiṣẹ́ fún olódòdẹ torí Yorùbá Nation Bobby àwọn ní ìròmí abẹ́omi o wọ́n ní ẹ farabalẹ̀ Bobby a ó rí ìrànwọ́ láyọ̀ a fi wọn pa wẹ̀ẹ́dẹ́ wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu àwọn èèyàn tó wá ń kú ìtì pọ̀ jù mọ́ mi. Mami Stella Ogunbajo mo rí pọ̀ yín pọ̀ Oòduà Nation going back God bless Oòduà Nation wọ́n tẹ love ṣe ìkànnì àwọn grandchildren yín sẹ́wọ̀n tó sì ẹ bá mi sọ pọ̀ fún. àyà nìkan ṣe sí anybody tó wà lára ń di wọn ó dáa kí gbogbo wa ṣe pọ̀ Mọ́mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa ibà gbé wọn débẹ̀ ẹ kú iṣẹ́ takuntakun wọ́n ní Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀ àmì òpin ayé ti dé o Obi love you àyà love you CSI love you ẹlẹ́yà love you mo rọ́gẹ̀dẹ̀ mo rí nǹkan panu àgbàdo òjò ó jiná o Toronto àgbàdo kó bàbá àgbà Mọ́mí Grace olùsòtọ́ wọ́n ní ẹwà dúró ọta ìbọn ní ilẹ̀ níbo ni wọ́n ń kó lọ mọ́mí ẹ̀ sọ pé bọ́nà ti ń kó bọ̀ àwọn ènìyàn wọn yìí kò tilẹ̀ ní ẹ̀mí Olúwa nínú rárá o kí ni ó ṣẹlẹ̀ nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí àfi kí a ṣe bí ó ti tọ́ ẹgbọ́n ṣé Tinubu ló tún ní ẹ̀bí yẹn nílẹ̀ Haúsá náà ti gbàbọ̀dẹ̀ tún yẹn o Ayatollah wà ń bẹ kò sọ nǹkan kan kò sọ ha o Tinubu nìkan kọ́ ní í ṣe ìjọba o kò sọ ha o olórí àwọn mùsùlùmí ń bẹ kí ni iṣẹ́ rẹ̀ ẹ wá dúró òun ẹ wò bí hams ṣe ń flow freely nílẹ̀ Haúsá bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi ló fún kẹ́bàjúmọ́ ló ní Arise News ló ti tú àṣírí ara rẹ̀ gbogbo àwọn boys onífìlà orange ló ti padà lẹ́yìn ìṣòro rẹ̀ ADC dìde ogun sí Tinubu nítorí wípé ohun gbogbo kò sí ní ìhà wọn mọ́ kí Tinubu ṣe needful lásìkò bẹ́ẹ̀ ni tó kù nìyẹn ó tó pẹ́ jù wọ́n ní èrò inú ADC burú sí Yorùbá kí Tinubu ṣe needful bàbá mọ́ needful ẹja lọ tààràtàrà sọ́dọ̀ mọ́ mi wọ́n ní oko ẹrú ẹlẹ́ẹ̀kejì láwà báyìí àfi kí Olódùmarè jọ̀wọ́ gbà wá sílẹ̀ lọ́wọ́ àwọn ọmọdé àgbà obìnrin wọ́n ń bẹ̀bẹ̀ pé kí ìjọba àti ẹbí wọn ṣàánú wọn ṣé ó lè jẹ́ ọmọ Amẹ́ríkà ni àwọn wọ̀nyí alẹ́ èèyàn kan ṣoṣo l'Amẹ́ríkà ẹ wòye plane tó sọnù turn the mind kọ́lọ́ ń ṣàánú wa o ẹ já lọ tààràtàrà sí ọ̀dọ̀ mọ́ mi Olúṣọlá Adébáyọ̀ mọ́ mi dáadáa mọ́ mí sí yẹn kọ̀ọ̀kan mọ̀ rọ́wọ́ yín o sálàáfíà lẹ̀wà mọ̀ pálàfíà lẹ̀wà wọ́n ní báwo ni a ṣe fẹ́ wíìnì nígbà tí 75% alákòjọpọ̀ nínú Navy Army àti Air Force ní alábọ̀dé wọ́n sì jẹ́ ọmọ Fúlàní ọ̀rọ̀ Nàìjíríà mú ìrẹ̀wẹ̀sì bá ọ̀tá mi ó bí ó sú mi pátápátá òmìnira Yorùbá ló kù fún wa bẹ́ẹ̀ ni tó kù nìyẹn
ó yẹ káàrí olódòdè náà ti mọ̀ ẹ ti jẹ́ ń tẹ́ fẹ́ jẹ́nu Nàìjíríà ní ìsìn ó dẹ̀ wá jẹ́ the first president nínú Yorùbá nìsín àbí gbogbo ọ̀nà láàfin tù wọ́n ẹ jẹ́ àtù wọ́n kátà pọ́ǹbì àbí kásà pọ́ǹbì inú wọn rìn iná máa mi Florence Alade wọn ní Ọ̀gbẹ́ni Bobby lọ́bẹ̀ àtàyẹ ẹ̀kọ́ iṣẹ́ òní ọmọ mi mo kì í jẹrin ní ìṣúà bàbá yìí kò jí sí Ọlọ́run wọn kàn predict ní primate àmọ́ wọn ikùn wọn lọ́lọ́run wọn Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run èyíjẹ yìí ò jẹ́ o Odùduwà nation ní kíákíá wọn tẹ̀lé ọ̀sẹ̀ àti nǹkan panu. àwọn mùsùlùmí Ìlọrin tiẹ̀ ti dán lóhùn lórí ìran tán rí sí ẹ̀mí àwọn bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájìmọ́lú wọn ní Bobby àwọn ADC kan ń fapá jánu ni wọn ò sọ̀rọ̀ ní àsìkò Buhari tí ìlú ti bàjẹ́ Rufai mọ̀ bí àwọn bandit ti ṣe wọlé wá Àtìkù náà ni ara ń kan sí pé wọ́n ti ẹ̀tún mú bá a ṣe ń gbọ́ wọn ní pọ́tì ẹ̀tún mú yẹn wọn kó da eruku síta ni Àtìkù ló wà nídìí ọ̀rọ̀ iná tí ò sí déédéé Peter Obi kó owó Anambra sí báǹkì 3 bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Fúnmilọ́lá wọn ni mú kí gbogbo ilé aláyọ̀ tí a wò wọ́n ní ọ̀rọ̀ bí ayọ̀ kò ní wọ́n nílé gbogbo ẹjẹ́ àṣàmì kórọ̀ọ̀sì àmì wọ́n fi nǹkan panu ránṣẹ́ mọ́ọ̀mí Hannah ń sùn mórí pọ̀ yín ẹ sọ pé pọ̀ ẹ ló ti lọ wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu Odùduwà nation no going back. Báàmí Olúkáyọ̀dé Olúníyì wọ́n ní ẹ̀san ló ń ké fún Tinubu nítorí ó ti fi àfojúsùn rẹ̀ sílẹ̀ olórí àfẹ̀hónúhàn ló náà kó padà sí di àfojúsùn wọn Yorùbá nation ló gbọ́dọ̀ jẹ́ àfojúsùn gbogbo ọmọ Yorùbá. mọ́ọ̀mí Grace Olùsọ̀tàn wọ́n ní ẹ̀mí mímọ́ kò sí purọ́ mọ́ nítorí ó máa lẹ́yìn a kì í sì sọ̀rọ̀ òdì sí pẹ̀lú nítorí ó máa lẹ́yìn ṣùgbọ́n kí gbogbo àwọn tó ń sọ tẹ́lẹ̀ kí wọ́n máa sọ́ra wọn ní gidigidi. Báàmí Adépọ̀jù Adémọlá wọ́n ní aláyọ̀ wa ẹ kú ìyànjú báàmí aláyọ̀ lẹ́yìn náà aláyọ̀ pàdé aláyọ̀ ní ayọ̀ wá sí pẹ̀kínpẹ̀kí wọ́n ní Ọlọ́run yóò máa bá yín ṣe àmì o wọ́n ní ìpìlẹ̀ rere ni bàbá wa fi sílẹ̀ bàbá Aládọjà wọ́n ní ẹ̀mí yín ó gùn nípa tara àti tẹ̀mí o wọ́n ní àwọn ọmọ Yorùbá àníwá yín tì aláyọ̀ wa ó ti ń dùn bọ̀ bẹ́ẹ̀ ni yóò dùn délẹ̀ o. Mọ́ọ̀mí Agnes Ọ̀sádé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tá a bá díjú sọ òkò aráalé ẹni ló máa ń bá abátìẹ̀ wá sọ sọ́jà gan ká mọ́ díjú aráalé wa náà ni ó bá wọ́n ní ilé ààrẹ olódòdó ní òkò ń wọ̀ báyìí o Bobby ọkọ̀ òpèké máa ba iṣẹ́ rẹ̀ bọ̀ ẹ̀ ń bà lọ ló bá kú wọn ire o ire kábìtì. Mọ́ọ̀mí Ọlápẹ́jú Okos wọ́n ní President Jonathan mọ́ọ̀mí yọ yẹyin o bẹ́ẹ̀ ṣe wọ́n ní káwọn èèyàn thumb up kán mọ́ hype yóò yẹyin gan wọ́n ní kán share program yìí. President Jonathan never mind them. The Fulani just want to use you and dump you new. They didn't mean well for you. Stay on your lane, on your own, and enjoy your morning peace. Mami Toyinori Ibawede làwọn àwọn gangan ní Ibawede. Wọ́n ní this is heartbroken. 300 people in terrorist lion den. Kò gbọ́dọ̀ jọmọ Amẹ́ríkà mami. Ilẹ̀ àti mi títí at peace for all beings act. Wọ́n ní abeg those Boko Haram that capture citizens from Kwara State at wọ́n kó ti time yẹn fún wa 1922. Wọ́n ní if you skip please listen to the ẹ wo ẹ jẹ́ nínú kọ́mẹ̀ntì wọn tán kọ yìí ẹ kàn lọ tẹ 19.22 yẹn semicolon 22 yẹn lọ tẹ yóò gbé yín lọ bèmí náà gbọ́ kwakwa ń so ṣùgbọ́n mo ń wò pé bóyá wà tá a gbọ́ ẹjọ́ yín tẹ́ gbá Hausa Mọ́ọ̀mí Adébáyọ̀ ẹ lọ bá wa túnbẹ̀ yẹn gbọ́ 1922 point yẹn gangan dárúkọ wọn tẹ ní Amechi náà ó ti fìgbà kan dárúkọ kwakwa ń so ẹ̀mọ̀ káwọn Amẹ́ríkà dárúkọ ẹlẹ́nujọ́ mẹ́ta tí gbogbo wa ń jiyàn àtẹlẹ́ àmì ẹ̀mí ọ̀gá wọn ní ọkọ mi ṣé mi ò dára lọ́mọ obìnrin ni ẹ má mú obìnrin òyìnbó kankan wálé o you know I can't share you with anybody my own and only Bobby Lobbylicious ẹ̀mí ọ̀gá ẹ̀mí mi ń ṣe kì n bá ti dórí kọ́mẹ̀ntì wọn báyìí àyà ní kì í ṣàyà jíjá ó ní ìfẹ́ ni ó borí ọkàn mi ibà màámi wọ́n ní àyà IBB ló ní ojo ní àwa ìran Yorùbá who can save Nigeria àyà Nigeria is cool capital letter the only surviving solution for that contraption is an exit pátápátá kákó ń bẹ́ ni àwọn ọmọ aládé àti pẹ́ lórí mi kí mi jù a kò ní any similarity with them at all hold on nation tètè dé o. Mami Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní òótọ́ ni Nice àti Òṣùpá ń sọ àwọn alákatakítí ẹ̀sìn wọ́n ní wọ́n sóògùn ju arọnilọ́wọ́ púpọ̀ nínú àwọn àǹjànú ni wọ́n ń lò àní àwọn alágbára ní bàbá Mohbad ń bá ṣẹjọ́ please turn over. Àtìmọ́bì Teresa Òjó wọ́n ní ariwo ọjà lásán ni Dino Melaye ń pa let him and his 5 leprosy masters go to blaze with their ill-gotten wealth acquired at the detriment of the poor masses. Wow, mo ń bọ̀ wá kéèbó mọ́ mi. Báàmí Adébẹ̀rọ̀ Kẹ́hìndé yọ yẹn kò ní yẹ lẹ̀. Wọ́n ní ẹ wá wo pósítà rẹpẹtẹ lẹ́kọ̀ọ́ wípé kí ẹ wá join army for free. Ṣé lóòótọ́? Mọ́mí báàmí ẹ bá mi yà kẹ́ bá mi fi ránṣẹ́. Ta ni yóò fi ọmọ rẹ̀ fún ikú ní Nigerian army? Wọ́n ní bẹ́ẹ̀ army ti wù mí ṣe rí tí mo fẹ́ wọ NDA ṣùgbọ́n ẹsẹ̀ tí mo ní oògùn tó ní àkókò náà ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá ni wọ́n wọlé sí NDA ní ìgbà náà wọ́n ń wẹ́sẹ̀ tí wọ́n àwọn náà pọ̀ jù ń bẹ́ẹ̀ ẹ wá ní kí olódò dẹ́kàn mọ́ tá lódòdó fẹ́ rán sí àwọn agbésùnmọ̀mí àwọn Haúsá ló pọ̀ jù nù lẹ́sìn ológun
wọ́n fojú àwọn ọmọ Yorùbá abẹ gbolẹ̀. Mọ́mí Adésọlá Ọládèjì mo ti dọ́dọ̀ yín, wọ́n ní Ọlọ́run ò nífẹ̀ẹ́ olè aláìníṣẹ́ lápá. Wọ́n ní o gbọ́dọ̀ ṣiṣẹ́ kó o tó rí bùkún gbà o. Alápá má ṣiṣẹ́ kan rí ìmúra ṣiṣẹ́. Bá mi Fíkáyọ̀ Victor wọ́n ní ẹ kú ìkàlẹ̀ sínú ilé aláyọ̀ yìí o. Mo gbé gbòsàgbòsà mẹ́ta fún bàbá wa Olúbàdàn kábíyèsí o. Ẹ bá wa ròyìn fáwọn ọba onípatí ceremonial àti èmi lágbà. Tinubu is the last president. Ẹ fi Nàìjíríà sí. Bàbá ńlá history nìyẹn. Ọlọ́run ọba ó make history ju gbogbo wọn lọ. The last president. Bẹ́ẹ̀ náà ni bá màámi wọ́n ní òtítọ́ ọ̀rọ̀ ní Dr. Saheed Òṣùpá sọ, òtítọ́ kóró ọmọ aráyé ò fẹ́, ṣùgbọ́n ẹni tó jáwé ọlà tó làlùyọ tó làmìlaka ìbá jẹ́ mùsùlùmí tàbí kìrìsìtẹ́nì pátápátá pórógódó ni wọ́n fi ìṣẹ̀ṣe ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé wọn. Àyà ìṣẹ̀ṣe làgbà. Ẹ ń bá tiẹ̀ tí ń jẹun nínú kòkò nínú sàásùn tí ń ṣẹ̀ṣẹ̀ sí. At Amazing Grace wọ́n ní mo fẹ́ kí Ọ̀gbẹ́ni Nice mọ̀ wípé àìṣe òtítọ́ àti òdodo ni kò jẹ́ kí àdúrà gbà lórí Nàìjíríà, and his opinion cannot change the fact that the Bible says that àdúrà olódodo ń ṣiṣẹ́. Màmá sójà àgbà sójà kékeré ń kíyìn o. Màámi Abọ́láńlé Ògúndọ́lá ìyàwó àyà wọ́n ní ó bí ẹ̀mí àwọn ènìyàn kò jọ àwọn olóṣèlú wọ̀nyí lójú. Ìbò tó ń bọ̀ ni wọ́n ń lé káàkiri dòdò mímídò rémí mímídò rere. Àyọ̀yẹ̀ yín mọ́ mi kò sì ní rọ̀ wọ́n lọ́rùn lágbára Ọlọ́run. Àwọn èèyàn wọn ò sí nínú àwọn tí wọ́n jí gbé. Ṣé ló yẹ kí wọ́n pa àwọn tí wọ́n bá ohun ìjà olóró lọ́wọ́ wọn yẹn. Yorùbá yín dùn ká mọ́ mi. Mo ń kọ́ Yorùbá lára yín. Àti rẹ́mìrẹ́mì yìí kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, I don't believe Baba Mohbad was from Ekiti because Ekiti was so educated and intelligent. As soon as Mohbad married Wunmi, Mohbad legally biological father to Leham. Please let Mohbad go rest his soul in peace. At Unique baby girl mọ́ mi ní àwọn ẹlẹ́nu méjì ló pọ̀ jù nínú àwọn pásítọ̀ wọ̀nyẹn. Owó ni wọ́n ń ta sí ta ni ènìyàn Ọlọ́run ta lè ènìyàn Ọlọ́run wa. Kò sáàyè ni wọn ò bá kọrin bàbá mi níyì Adédòkun àbí Ọládòkun. At YTV lórí ọ̀dọ̀ wọn ní the GOP conclave of Atiku, Peter Obi, Kwakwanso, David Mark are part of the cause of the decline of President Day, Nigeria glory, bundle of corruption, the spread of cancer of corruption that plagued Nigeria. At Michael Jr. wọ́n ní ìmìnì tó yìí Michael also known as Hallelujah láti Sùúrùlérè Ìbàdàn máa bí wọ́n mú jẹ́ ìmọ̀ mi gbogbo Sùúrùlérè ńkọ́. A ní àwọn àfa alákatakítí wàláì igbó ni wọ́n máa kú sí. Kí ló kàn wọ́n pẹ̀lú Òṣùpá? Ṣé ó bá wọn wí ni? Ọ̀pọ̀lọpọ̀ ló ń pe Saidi ní olóògùn kò dẹ̀ bínú. Màámi Títílayọ̀ Ìbánjí wọ́n ní ọ́nìbọ̀ ni mímú jẹ́ màámi wọ́n ní ẹ̀kú iṣẹ́ takuntakun ọ̀rọ̀ Nàìjà. Wọ́n ní ṣé èyí ò pọ̀ jù fún wa? Mo mọ̀ pé a máa pín ọ̀nà tí a ó gbà Olúwa ṣe olódòdẹ máa ṣọ́ọ̀kì pínpín wa. N ò tí ẹ gbọ́dọ̀ jò lódòdẹ kán máa fojú mi wọlé báyìí kán máa pa àwọn èèyàn sí lọ́rùn báyìí n ó ti pín tí ń pín. Oníkálukú máa bọ́ wa. Mọ́mí Mabel Akínbọ̀bọ̀lá wọ́n ní who is deceiving who? Jonathan is only perfect in alcohol. They just want to collect his money. They determined to make the government ungovernable for Tinubu through insecurity from USA. At Kate Kukunana Joyce, one who is Ààrẹ, who is Tinubu, that they cannot talk to. Imiloko syndrome. Nigerians' military lives means nothing, absolutely nothing. Tinubu has failed Nigeria. Tinubu divides language tell you a country to save lives. Bẹ́ẹ̀ ni táwọn náà sọ fún wọn nìyẹn. Wọ́n fi falẹ̀ jù. Ṣùgbọ́n bóyá wọ́n sì ti mọ tó máa ṣe ní second time náà ni wọ́n sì fẹ́ jẹ́ ó débẹ̀ torí kò lè pín first time kò ní lè pín first time. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ àdọ́dọ̀ at Fẹ́mi Josiah Akínrẹ́bíọ̀ bá mi ní Yorùbá nation is not going back. Iwájú la ó máa lọ. Màámi Yẹmí Ìgè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ Mohbad kẹnu o kì í ṣe ohun tẹ́ ẹ lè dá sí o. Ohun tí ó ṣókùnkùn lójú ènìyàn kedere ni lójú Olúwa o. Ohun tí mo mọ̀ ni pé àṣegbé òsì o àṣepamọ́ ló wà ojú Olúwa ń wò wá. May so rest in peace. At Format here Brady wọ́n ní happy birthday to ìyá ọkọ mi àtàtà mo dúpẹ́ Adénúgà Wílà Ọlọ́run àtàyín lọ́rẹ ọdún àmì o. Èmi ẹlẹ́yà tẹ́mù àti àwọn ọmọ yín ló ń kí yín o. Wọ́n ní ẹ lówó ẹ bímọ wọn ní ẹ̀sùn owó ẹ jẹ́rìkẹ́ fèrè ìjẹ́kọ̀ wọn fi nǹkan panu kéèkì rẹpẹtẹ ránṣẹ́ sí màámi mo dúpẹ́ Adénúgà Wílà. Evangelist Dorcas Jádesọ́lá wọ́n ní àwọn alágbára ló bá bàbá Mohbad fà á kó lọ sin ọmọ ẹ̀ kó fà wọ́n sí kóòtù Ọlọ́run onídàájọ́ kó fi ìjà fún Ọlọ́run jà mú kí gbogbo ìdílé aláyọ̀ gbogbo ìdílé ń kíyìn wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan àpanu mọ́ àmì bú sẹ́rìn ayọ̀. At Tuinori wọ́n ní DNA ṣe wá le tó yìí láti ọjọ́ yìí. Àtàbáyọ̀mí Orúfà wọ́n ní ó bí Ọlọ́run tó fi oyin sí ọ̀rọ̀ Yorùbá nation láti ẹnu CSI lára bá ń ta wọn dey play wọn ti mọ nǹkan kan wọn mọ mẹ̀mẹ̀ ṣíọ̀s mẹ̀mẹ̀. Màámi Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Bobby mi gbogbo àwọn tó ṣe atọ́kùn Boko Haram wọ orílẹ̀-èdè yẹn àrọ́mọdọ́mọ wọn kò ní lọ láì jìyà lágbára Elédùmarè bàbá mi bàbá wa Ládọjà ẹ ṣé àdúpẹ́ lọ́wọ́ yín.
adé apẹ́ lórí o wọ́n ní nǹkan ò ní sẹ́mi yín bàbá ṣe ìdùmarè. At Roslyn làwa àwọn ní all Yoruba should come together and support Tinubu. Let us put those betrayers to shame. It is our time. In as much as they did not unseat Buhari until the end of his tenure, nobody will unseat Tinubu. At Ọmọlára màmí ní ó bọ́ bí ẹkú iṣẹ́ takuntakun Ọlọ́run ní í ṣe Ọlọ́run yóò máa fún yín ní okun àtagbára mi tàjẹ̀sílẹ̀ àwọn aláìṣẹ̀ ti pọ̀jù Nàìjíríà nítorí náà àdúrà kò ṣeé gbà. Ọlọ́run yóò ṣe ìdájọ́ kíkorò fún àwọn afẹ̀míṣòfò àmì láti Canada àwọn tẹ nǹkan panu sí mi ẹ bá mú kíwì yẹn. Àtọ́lábísí Adéjùmọ̀bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwọn mùsùlùmí yìí ni wọ́n ń tan ara wọn ni nígbà tí ẹni tó síwájú wọn ti kó wọn síná tá ń síwájú tó kó wọn síná àbí kó wọn sínà àmọ́ mi. Màámi Fúnmilọ́lá wọn ní Obi ẹ jọ̀wọ́ tí a bá ti rí ẹni ọba tó ń ṣe ohun tí a fẹ́ ẹ jẹ́ ká gbárùkù ti irú ọba bẹ́ẹ̀. Let's think of the way to support Baba Ladoja to let him know that we are happy with his move. Ó tọ́ ni o. Kí ni ká ṣe náà ẹ jẹ́ ká gbìmọ̀ pọ̀ lórí ìkànnì àbí ṣé lórí ìkànnì ni ká fi mọ ẹ jẹ́ ká rò dáadáa ẹ jọ̀ọ́ mo fẹ́ ká jọ sọ̀rọ̀ lórí kìíní èmi náà rò lánàá I need láti ilẹ̀ Yorùbá tí Ìbàdàn gbé kalẹ̀ yìí a gbọ́dọ̀ fojú tẹ́ńbẹ́lú ẹ̀ ó gbọ́dọ̀ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà ni bá mi Oríọlá orí bóyá tó bá rí táwa ọmọ ìlú mi tá à ń rí yìí support Ìbàdàn àwọn ọba ìlú wa náà orí wọn á wọ́n jẹ́ ń sọ tí mo fẹ́ sọ orí wọn pé tẹ́lẹ̀ wọ́n jẹ́ ń fọwọ́ sí júwèé lé bàbá. Bẹ́ẹ̀ náà ni bá mi Oríọlá orí wọn ní Obi ṣé ẹ ti rí ìyàtọ̀ láàrin ọba tó fi ìlànà gidi joyè pẹ̀lú ọgbọ́n yàtọ̀ sí ọba tó fi connection bọ̀ sípò múrí o ó yẹ kí Ọ̀jájá lo àìdíà yẹn láti pàṣẹ fún àwọn ọba tálẹ̀tálẹ̀ àti ọba òbójú kí wọ́n fi ìgbésẹ̀ Baba Ládọjà kọ́gbọ́n o èyí á sì jẹ́ kí ọwọ́wọ́wọ́ ń bá ń fi ṣe 5 lines. Àyà ni kọ́wọ́ káwọn náà fẹ́ kọ́ mo lókè ó ti jíwò. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Mary Odùnú yìí wọ́n ní Obi mi àtàyà mi mọ́mí mo love yín. Wọ́n ní ọba ìròyìn aláyọ̀ Yorùbá Nation káfàtà mo kí màmá wa ọlọ́jọ́ ìbí òní o àjẹpẹ́ ayé màmá wa Adénúgà. Wílà àlàáfíà ìdùnnú àti ayọ̀ ní tiyín wa ò ní wá yín tí àmì ẹ ò ní sunkún alẹ́ àṣẹ láṣẹ Èdùmàrè. Happy birthday ma we love you ma. At unique baby girl wọ́n tẹ́lẹ̀ òsì àṣùgbọ́n ojú náà fi sí lónìí yóò yẹ wọ́n wink sí wa ẹ jẹ́ ká náà wink padà. Màámi Alájà Riscot Àdìgún màámi yóò yẹ yín mo jẹ́ yín ní kọ́ọ̀lù àwọn tí mo jẹ́ ń kọ́ọ̀lù lórí ìkànnì pọ̀ ọ̀yà mi ṣe kì wọ́n tẹ́lẹ̀ òsì mo rí ọ̀gẹ̀dẹ̀ wọ́n ti bó dédajì torí ìmọ̀ mi sọ fún wọn ní ìran ọ̀gẹ̀dẹ̀ ìsùnkún àti dẹ̀ ara òní ní a kudos ní bàbá mi salam. Ẹlẹ́yàwó amọ́gẹ̀dẹ̀ jẹ́ o bẹ́ẹ̀ náà ni àtúkwákwá wọn ní what a date Pastor Afa Oníṣẹ̀ṣe Bobby night April 29, 26 bẹ́ẹ̀ ni AI date ni ẹ mọ́ bínú wọ́n ti bú sẹ́rìn ẹgbà bẹ́ẹ̀. At Isuade bá mi ní really what Rufai said about General Uba made me cry. Nigeria government don't care about their heroes. Owó ẹ̀rọ ti wo agbárí mi. Bẹ́ẹ̀ náà ni bá mi Martin Adébọ̀wálé wọ́n ní ṣé gọ́vnà ní ilé ìṣá rádaràda. Àtàbí Ayélọ́jà bá mi dáadáa wọ́n ní Obi which one is 29, 26 are we in the AI future bá mi ẹgbà ń bẹ́ẹ̀. Bàbá Abẹ́ Ayé ni market from Baltimore kára olè bàbá mi o from Maryland wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan panu. At Ọmọlẹ́wà Adéṣọlá bá mi ní ìbápọ̀ love you and I have plenty we love you plenty too Oòduà nation ní kíákíá no going back. Bá mi Martin Adébọ̀wálé once again wọ́n ní àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ na bad society beast of no nation ẹgbẹ́kẹ́gbẹ́ pararan. Mami Àárín Adé HOD wa wọ́n ní hello Mr. Bobby how are you mami wọ́n ní leaders matter the current president like past leaders can only influence direction through policies and reforms but Nigeria's challenges are deep even deeper mami systemic and long-standing kò sí o ẹ̀kú iṣẹ́ wọn tẹ̀lé ọ̀fíìsì àwọn ní kò sẹ́ni tó lè tún Nàìjíríà ṣe ìbéèrè tàbí lánàá. Mami mẹ́bẹ̀ Lakíbọ̀bọ̀ láwọn ní well done my Bobby and Aya Southerners stop condemning Tinubu. The Northerners are now in one accord to disallow Tinubu. Wọ́n kéré sí nọ́mbà Tinubu from USA. At Yoruba Nation Lafe TV wọ́n ní Obi is a politician man keep us waiting to hear from brother Dele Rotimi till Dele no show up. Ayele Ibosi ayele o Ibosi o. Ẹ má bínú omi ọmọ for real ó ti gùn ju 2 hours 40 kí n tó wá fi délé sí ó dùn mí ẹ má bínú mo fẹ́ lónú abala embara ìtẹ́lẹ̀ ni ẹ má bínú á lò lónìí mi ò sí politics o mi ti bínú. Bá mi Ayọ̀ Adé Fadékọ́lá wọ́n ní ẹ̀sìn Obi wọ́n ní ire ní ti gbogbo wa lórí ìkànnì yìí láṣẹ Ìdùmarè àmì wọ́n tẹ lọ́ọ̀fù sí akiri náà kó bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín. Mami mo dúpẹ́ Adénúgà Willers wọ́n ní àmì o mo bẹ̀rẹ̀ sí ní jó and my grandkids were laughing at me ẹ̀sìn mi mo dúpẹ́ love your good work Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí mami àwa náà mọ yìí wọ́n bá sì mọ yìí wúrà là ń tà fún mami wúrà nìyí lọ́dọ̀ wa
aya mi ni tí wọn ìwà ṣe wúrà ní gbogbo àwọn mọ̀mọ́ mi ń bí àtàwọn bàbá mi bẹ́ẹ̀ náà ni n ò tí ì gbúrò bàbá mi Òkènlá Adédọ̀tun bó ti jẹ́ pé mi ni mo jẹ wọ́n ní kọ́ọ̀lù. Àtúrábì ọlọ́pàá dé wọ́n ní no any serving military or paramilitary officers is not allowed to confront an incumbent president of the country. It is the part of their training. Bẹ́ẹ̀ ni o wọ́n ní arákùnrin tàbí ọlá náà yẹn ṣàṣejù. Bẹ́ẹ̀ náà ni mo rí kọ́mẹ́ǹtì yín kejì tó gùn mo mọ̀ọ́mọ̀ pín ẹ̀ nítorí àlè lò ó kọjá 5 lines bẹ́ẹ̀ mo pín ẹ̀ kí gbogbo ayé lè rí ẹ ṣàlàyé nípa láyípo. Bá mi fọlọ́run sọ̀tà ní mọ̀lá àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ wo bí ìjọba APC sending ẹ̀mí àwọn ológun wa ṣòfò ṣé ń fi sending mórí. Ọlọ́run yóò gbẹ̀san lára àwọn olórí wa àmín. Ẹ̀san tá a sáfẹ́ ni pé kó jẹ́ àkú òǹbẹ kò tí tó kàn wá pẹ̀lú kó jẹ́ àkú òǹbẹ tí ó bá lò kó fi tipá ti kúkú lò ó. Bẹ́ẹ̀ náà ni at Fúnbọ̀ Kúnnáwọ̀ mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby happy birthday to our mommy, may Almighty God bless your new age in good health, long life and prosperity amen. Mọ́ mi náà ń gbọ́. At Ṣẹ́gun kéèké wọ́n ní ó bí àwọn ará bíi Yorùbá ni wọ́n ń bá jà not Tinubu. Jonathan did not take democracy with him during the time of Buhari, but because Tinubu is dealing with them now, Babylon is falling down and àwọn ẹranko jàtijàti keep up the good job. Wọ́n fi nǹkan panu ránṣẹ́ yọ yẹn bàbá mi Ṣẹ́gun. Next time ẹ mọ́ jẹ́ ojú 5 lines lọ́mọ́ o. Ẹ ṣeun mọ́ mi tó iná rẹ̀ wọ́n ní no amount of money they can pay army that can make me and my family join. Mo jẹ́rìí yín. Mọ́àmí Josephine Aláwìyé grandma wọ́n ní àfipàkà òbí àtàyà mi ọ̀wọ́n ẹlẹ́dàá yóò máa fún yín lọ́rọ̀ òtítọ́ àmì gbé wọn débẹ̀ wọ́n ní ẹ ò ní ríjà ayé àmì tọmọtọmọ àmì Oòduà nation going back lágbára ẹlẹ́dàá ní kíákíá ayọ̀ ní ilé aláyọ̀ yìí o wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan ìpanu mọ́àmí ẹ ṣeun. At Florence Alade mọ́àmí ní happy birthday to the birthday celebrant and those that are born in April, many more wonderful years ahead. Wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan ìpanu no Sharia in Yoruba land Oòduà nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan ìpanu. Mọ́àmí Fúnbọ̀ Kúnnáwọ̀ náà ti join gangi o wọ́n ní Paul gangi Paul gangster wọ́n ní Oòduà nation going back God bless Oòduà nation. Àmì Grace olùsòtọ́ náà fóun ránṣẹ́ o wọ́n ní kákí màmá wa Dénúgà wọ́n ti ẹ̀kọrin fún wọn nítorí kò sáàyè ni Olúwa yóò dá wọn sí fún wa ikú ewu ọdún ọjọ́ ìbí èní o ẹ ó sì ọ̀pọ̀ rẹ̀ láyé nínú ayọ̀ adùn ìdùnnú ìbùkún Olúwa àtàlàáfíà tí ó péye ní àṣẹ Olódùmarè àmì ìgbà ọdún ọjọ́ kan. Báàmì Rábì ọlọ́pàá dé wọ́n ní the airport should be 24/7 electricity supply, solar power generator, diesel electricity generator room should be well equipped. All the types of electricity backup must be installed in the airport. Àwọn tán ní hospital náà wà ní airport. Wọ́n Yẹmí Ìgèmọ́ Búsẹ̀rìn wọ́n ní ẹ̀mí olódò dẹ́pọ̀ bẹ́ẹ̀ ni ẹlẹ́mìí méje ni ó dojú ẹ̀ báyìí o. Captain Mike Adesanya, I miss you. Wọ́n ní Obi, why do people don't like truth? According to that àfà call aṣẹ́wó call ole as ole kan pè é lórúkọ wọn. Bá mi bẹ́ẹ̀ ṣe wíyẹn náà ló ṣe rí. We miss you ẹ kú jọ́ mẹ́jọ. Màámi Àgọ́ṣòfin wọ́n ní wòlíì tí kò mọ Ọlọ́run ta ló lè gbé ènìyàn ga lẹ́yìn Ọlọ́run kò sí o. Mọ́ọ̀mí Yẹmí Ìgè ó gbọ́ ọ̀rọ̀ mi lẹ́mọ̀ fi ṣàbòsí ṣé torí pé mo mu jíńjà lánàá báyìí kí n lè fi rìnrìn dáadáa bẹ́ẹ̀ ni jíńjà àbòsí God is your strength. Ẹ ti mọ ká mi mọ́kọ́ náà ju òun ó gbọ̀nà mi ìyọ́ ẹ̀ ní mọ̀ pé mò ń ṣàbòsí mọ́. Ó dáwọ́ ẹ káàbọ̀ padà ẹ̀ wá nǹkan jókòó lé o thank God it's Friday weekend tó ti bẹ̀rẹ̀ gbogbo ẹ̀yin mùsùlùmí alálàáfíà ni o kì í ṣe àwọn oníjàgídíjàgan o kì í ṣe àwọn tó ń lo Allahu Akbar láti fi ṣe bí o láti fi ṣe ká o ó sì dá àwọn celebrity náà ti ń jáde sọ kò bá kú bí ọ̀rọ̀ sí ẹ̀ ní ìsìn àwọn tó mú tọ́. Akú Jímọ̀ olóyin o happy Jumat alhamdulilayi rabbil alamin ó dẹ̀ wá nǹkan jókòó lẹ́ wá nǹkan panu tẹ́mọ̀ sọ̀rọ̀ àjẹ́ bẹ́ẹ̀ náà ní kẹ́ wá tẹ́mọ̀ fi tì sọ́hùn kí mọ gbìyànjú débẹ̀ wo bí tá a ti mẹ́nuba káfẹ́ lójú káwalẹ̀ jìn lórí rẹ̀ bọ́ bá dilẹ̀ báyìí bá wà bó bá dénú yẹn bá pín fáwọn olólùfẹ́ yín bó sì yọbọ́rọ́ dọ́dọ̀ àwọn ọ̀tá yín náà ó lọ náà nù tán bá dórí ìkànnì wọn ṣe ń jì ẹ mọ bá a pe àwọn aláyọ̀ wọlé àfẹ́rò èèyàn láfẹ́ o àfẹ́ o irọ́ ṣé bá a ṣe pọ̀ tó wọn tí wọ́n ti kọ́ lẹ́yìn èèyàn láfẹ́ tó make minute tó máa understand wa torí irú ẹyẹ lẹ̀yẹ wọ́ọ̀tọ̀ irú ahun nira ohun iron sharpnet iron àwọn tá a fẹ́ kọ́gbọ́n lọ́wọ́ làwọn wá kì í ṣe àwọn tí ó kò bá wà rárá o. Bẹ́ẹ̀ náà ni bọ́ bá dilẹ̀ bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó nu abala comment section mọ́ bá fi ránṣẹ́ àwọn tí wọ́n sì kọ́mẹ̀ntì náà akínyẹn sí nítorí wípé ẹ̀ ń wáàyè tẹ́ fi ń darapọ̀ mọ́ wa nínú ìdílé aláwo akọ́lá kọ́mẹ́ǹtì. Alákọ̀ọ́kọ́ nù ròyìn tòní ẹja yà lọ́dọ̀ Dangote níbi tá a ti bẹ́ wọ́n ní iléeṣẹ́ ìfọpo Dangote ti já owó epo wálẹ̀ òun ní èlò ló dì báyìí wọ́n ní 1,200 wọn ló sì pọ̀ náà. Wọ́n ní ṣáájú ló ti kọ́kọ́ fi kún owó epo náà kó tó tún wá já wálẹ̀ báyìí o. Iléeṣẹ́ ọ̀hún sọ nínú àtẹ̀jáde kan pé àdínkù owó epo yìí ló ń wáyé látàrí bí owó epo náà ṣe ń lọ sókè lọ sódò lágbàáyé wípé global price
index làwọn ń lò. Wọ́n ní ìkéde yìí ló túmọ̀ sí wípé 75 naira náà ló fi kún owó ìtẹ́lẹ̀ tó fi di 1,275. Wọ́n ní 75 náà ló yọ ní gedegbe o. Ọ̀kan lára àwọn adarí iléeṣẹ́ ọ̀hún sọ fún àwọn akọ̀ròyìn pé ìgbésẹ̀ dídín owó náà kù kò sẹ́yìn bí owó epo bó ṣe já wálẹ̀ lágbàáyé wípé àwọn ò fẹ́ jégùn mọ́yán làwọn ṣe sáré yọkù. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń wáyé lágbàáyé yìí ó ní ipa tó ń kó lára iye tí à ń ta epo bẹtiró ló sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọkùnrin náà ṣe sọ, àdínkù yìí ló ń wáyé lẹ́yìn tí ààrẹ Amẹ́ríkà Donald Trump kéde àdéhùn Amẹ́ríkà àti Iran láti dá ogun tó ń lọ lọ́wọ́ dúró fún ọ̀sẹ̀ méjì fún ìjíròrò àlàáfíà. Ìtumọ̀ ẹni pé tán bá tún ṣe peace deal fún another 2 weeks yóò tún já wálẹ̀ díẹ̀. Kán mọ̀ ṣe peace deal lọ. Ìdádúró ogun yìí ń túmọ̀ sí wípé àwọn ọkọ̀ ojú omi tó ń gbé epo bẹntiró gba ojú ọ̀nà orí omi Strait of Hormuz kọjá yóò láǹfààní láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n bá a ṣe ń gbọ́, ẹ jẹ́ wọ́n á fìyẹn fún yín ní update lórí ti Iran. Wọ́n ní Iran wọ́n ń gba owó bíi toll gate ní Amẹ́ríkà bá yarí. L'Amẹ́ríkà bá fohùn ránṣẹ́ wípé à ń gbọ́ pé àwọn tí ń gbé epo kọjá láti bàtà ti reach peace deal, pàápàá jùlọ àwọn tí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ yìí wípé ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn. Ó ní stop now, capital letter ló kọ́. Stop now. President Trump issued a stern warning to Iran amid reports that the regime is still interfering with traffic through the Strait of Hormuz. Wípé àwọn òsùn àwọn òwò tán bá mú gbẹ̀lẹ̀, bọ́n bá mú gbẹ̀lẹ̀ fún yín ẹni láìkí ẹ o. Bẹ́ẹ̀ náà là ń gbé wọn ní gbogbo àwọn ìyíká àwọn ọ̀gá ológun tí ìmí wọn ti pa mí nínú wọn ti Iran tán wà l'Amẹ́ríkà. Ẹ bá rí bọ́ sí ń gbé ìgbé ayé yànfùnyànfùn, wọ́n ní wọ́n ń bowó jẹ táwọn èèyàn wọn sì ń jẹyà nílùú wọn ní orílẹ̀-èdè wọn. Ẹ̀yin wá ń bowó jẹ, ẹ sì tún wá lórí láyà, ẹ tún wá múlé sí Amẹ́ríkà lè ń gbé. Wọ́n náà ti kó wọn lọ sí ọ̀dọ̀ àjọ ICE. Gbogbo wọn pátápátá wọ́n ti mú wọn kọ̀ọ̀kan èjèèjì, àṣírí wọn tú báyìí ni. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ogun, wọ́n ti jẹ́ kí ogun omi o, torí àti ìgbọ̀ wípé wọ́n tún jọ àdó olóró láti ìgbà náà mọ̀. Ṣùgbọ́n ẹni tó jẹ́ olórí wọn náà báyìí ní kíní wọn ló ń fi ohùn ránṣẹ́ wípé òun ó gbẹ̀san pé kò tí ì kú o lọ́kàn òun ò tí ì fi èdè nú o, òun ò tí ì yọ̀ǹda o pé òun máa gbẹ̀san o. Ó wá ń kìlọ̀ fún àwọn Gulf countries yòókù wípé wọ́n máa retí òun. Amẹ́ríkà náà láwọn wà ń kalẹ̀. Amẹ́ríkà sí náà ti destroy, wọ́n ti obliterate gbogbo nǹkan ogun wọn. Ibo náà ti wá rí nǹkan ogun tó fi ń dún kùkù lájà ẹ̀. Àmọ́ sọ wọn àmọ́ wò. Ṣùgbọ́n Israel ò dáwọ́ ìjà dúró pẹ̀lú Lebanon o. Wọ́n ju àdó olóró síra wọn gidi ni. Ó dẹ̀ já tẹ̀wájú àròjọ mùsùlùmí. Ó dá níbẹ̀ já wáyà ní Covenant University bí a ti gbọ́ pé akẹ́kọ̀ọ́ kan náà ló ń gbá bọ́ọ̀lù tó sì kú. Ilé ẹ̀kọ́ gíga fásitì Covenant University ti sọ̀rọ̀ lórí ikú akẹ́kọ̀ọ́ tó lúwa láṣẹ Jésù túnmí ṣe Emmanuel tí wọ́n ṣàlàyé ohun tó ṣokùnfà ikú akẹ́kọ̀ọ́ náà o. Ní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ keje oṣù kẹrin ọdún 2026 ní òkìkí ikú Jésù túnmí ṣe Emmanuel gba orí ayélujára. Ohun táwọn èèyàn ń sọ lórí ayélujára ni pé ilé ìwòsàn tó wà ní ilé ẹ̀kọ́ náà kò ní oxygen tí akẹ́kọ̀ọ́ náà nílò ládùúró owó tí wọ́n ń san níbẹ̀. Wọ́n lòun ló ṣokùnfà ikú rẹ̀ o. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, Emmanuel tí ọ̀pọ̀ mọ̀ sí Túnmiṣe tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà ní ìpele àṣekágbá final year student building technology ni ó ṣe ló ṣàdédé ṣubú lulẹ̀ lásìkò tó ń kópa níbi ìdíje bọ́ọ̀lù láàrin ẹ̀ka ẹ̀kọ́ rẹ̀ àti ẹ̀ka ẹ̀kọ́ computer engineering departmental football match fún ìdíje Chancellor Cup. Àwọn akẹ́kọ̀ọ́ kan fẹ̀sùn kàn pé àwọn sáré gbé Emmanuel lọ sí ilé ìwòsàn ilé ẹ̀kọ́ náà ṣùgbọ́n wọn kò ní oxygen láti fi tètè du ẹ̀mí rẹ̀. Ẹ rí i pé wọ́n máa jáde ní ìsìn, wọ́n máa láwọn ní. Wọ́n tiẹ̀ ti jáde, wọ́n láwọn ò fi ìlera Emmanuel tàfàlà. Wọ́n ní ẹ̀mí ti bọ́ lọ́rùn rẹ̀ kó tó dé ilé ìwòsàn. Àmọ́ ilé ẹ̀kọ́ náà ti jiyàn ẹ̀sùn yìí bí wọ́n ṣe ní àwọn kò fi ẹ̀mí akẹ́kọ̀ọ́ kankan tàfàlà gẹ́gẹ́ bí ohun tí ó ń lọ lórí ayélujára. Àtẹ̀jáde tí ilé ẹ̀kọ́ náà fi sójú òpó X lọ́jọ́rú sọ pé àìsàn ọkàn tí wọ́n dárúkọ rẹ̀ ló ṣekú pa Emmanuel lòdì sí ìròyìn tó gba orí ayélujára. Nínú àtẹ̀jáde náà ni gíwá àgbà ilé ẹ̀kọ́ náà ọ̀jọ̀gbọ́n Timothy ti júwe Emmanuel bí akẹ́kọ̀ọ́ tó jáfáfá nígbà ayé rẹ̀. Tí wọ́n ń ràn kú báyìí. Lẹ́yìn ìgbà díẹ̀ ni àwọn akẹgbẹ́ rẹ̀ rí i pé kò mí mọ́ dáadáa tí wọ́n sì sáré gbé lọ sí ilé ìwòsàn tó wà ní ẹ̀gbẹ́ pápá ìṣeré tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù rẹ̀. Wọ́n ní kò mí mọ́ dáadáa. Ló ti kú nígbà náà ṣùgbọ́n ó ti jáde láyé nígbà tí wọ́n máa fi gbé dé ilé ìwòsàn náà. Wọ́n ti wọ excuse sọ kọ́lọ́njọ́ kó mọ̀ ó ṣàánú wa kò sì sẹ́mọ́ gbá bọ́ọ̀lù o. Wọ́n á ti sáré wá oxygen sí ilé ìwòsàn ọ̀hún.
sí o mo lọ́mọ ó dùn mí ṣá, ó dùn mí kọ́lọ̀ ń tẹ̀ sí afẹ́fẹ́ rere. Ẹjẹ́ sáré ya àyàbá ní ìròyìn ilé níbi tá a ti gbọ́ wọ́n ní ọkùnrin kan ṣekú pa èèyàn 3 nínú ìdílé kan, ariwo bá sọ o. Wọ́n ní níṣe ni gbogbo ìlú Òkìtìpupa nípínlẹ̀ Ondo pa lọ́lọ́ tí wọ́n sì ń ṣọ̀fọ̀ bí ọkùnrin kan ṣe sá àwọn èèyàn 3 nínú ẹbí kan náà pa o. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ọkùnrin tó sá àwọn ènìyàn náà pa ló jẹ́ ẹbí àwọn èèyàn náà tí ọmọ rẹ̀ tó jẹ́ ọkùnrin sì wà nínú àwọn tó pa. Ìdìrí àbẹ́fún àbáṣáàsì àwọn kan sọ pé ọkùnrin tó sá àwọn èèyàn náà ní àìsàn ọpọlọ tó ń dà láàmú, ṣùgbọ́n a lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá lóòótọ́ ni bóyá irọ́ ni. Wọ́n nínú ilé ni àwọn arábí wà tó sì wọlé tọ̀ wọ́n tó sì ó sá wọn papẹ̀ ládàá. Lára àwọn tó pàdánù ẹ̀mí wọn náà ni akẹ́kọ̀ọ́ kan tó ṣẹ̀ṣẹ̀ forúkọ sílẹ̀ fún ìdánwò JUPEB àti àwọn ọmọ 2 míì. Aráàlú kan tí kò fẹ́ kí àwọn akọ̀ròyìn dárúkọ òun ó sọ pé ọkùnrin tó ṣe ìkọlù náà ní ìgbàgbọ́ wà pé ó ní àìsàn ọpọlọ. Mo ní kán bá wa wádìí iléeṣẹ́ ọlọ́pàá kí náà sọ. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo nígbà tí wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé ọjọ́ 7 oṣù kẹrin ní ìṣẹ̀lẹ̀ láabi náà wáyé ní agbègbè New Site Doctors Road Òkìtìpupa. Wọ́n ní àtẹ̀jáde kan tí agbẹnusọ ọlọ́pàá Ondo Àbáyọ̀mí Jímọ̀ tó fi léde ó ṣàlàyé pé ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àgbéyẹ ló lọ fẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá pé ọmọ òun Fẹ́mi Àgbéyẹ ṣe ìkọlù sáwọn àbúrò rẹ̀. Ó ní Àgbéyẹ sọ fún àwọn ọlọ́pàá pé Fẹ́mi ẹni ọdún 28 fi àdá sá àwọn àbúrò rẹ̀. So bàbá wọn ló lọ sọ báyìí, bàbá ọmọ tó pààyàn tó tún pa àwọn àbúrò rẹ̀. Lè lágbára o nínú ìdílé kan àbò mú kólóòsì ni àṣàṣì àbídí ọjọ́ tán sì bí báyìí wọ́n sì sọmọ lórúkọ rẹ̀ kan tó bí àwọn àbúrò rẹ̀ náà o. Bàbá ò sọ tí ó ti ń ṣẹlẹ̀ kó tó di ọjọ́ náà, bàbá ò lè sọ. Ẹjá tẹ̀wájú àròjọ Mùsùlùkùn, ẹjá wá lọ sí ọ̀dọ̀ ìyàwó Ojukwu níbi tí ó ti ń fi àwọn ọmọ Ìgbò akẹgbẹ́ rẹ̀ wípé ẹ wá o, ìsọnù ẹ ti fẹ́ sọ àwọn lẹ́nu káàkiri gbogbo àgbáyé o. Coronation of Eze Ndigbo in foreign lands is embarrassing. Federal government ló sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n wọ́n wá ran ọmọ náà láàrin sí náà fi ṣe wọ́n rán ìyàwó Ojukwu tó jẹ́ minister. The federal government has criticized the coronation and activities of individuals tied as Eze Ndigbo, Igbo traditional rulers in foreign countries, describing the practice as embarrassing. Wọ́n lẹ́yìn dojú ti Nàìjíríà. The Minister of State for Foreign Affairs, Ambassador Bianca Odumegu Ojukwu, stated this while presenting the position of the government at a meeting of IMELB, the highest decision-making body of Eze Ndigbo worldwide, held in Enugu. Wọ́n ló wà lára àwọn tó jọ ṣe ìpàdé yẹn. In a statement signed by a special assistant on communication and new media, Magnus Eze, the minister said the situation has become a major embarrassment to the government, Ndigbo, Nigerians, and citizens of host country where such titles are conferred. Wọ́n ní recently violent protests erupted rántí eléyìí tó ṣẹlẹ̀ ní South Africa níbi tí Igbo leader kan Solomon Ogbeni as Eze Ndigbo na East London. Imagine Eze Ndigbo na East London. Ó sì ọ̀rọ̀ ìyẹn ó túmọ̀ sí pé Igbo king in East London, ìyẹn East London ní South Africa ní àdúgbò kan ní jẹ́ bẹ́ẹ̀ o. The development sparked outrage. Kí ló tẹ́ mọ̀ fàdúgbò sí? Imagine wọ́n wá sí lẹ́kọ̀ọ́ náà. Igwe Eze Ndigbo of Ojora, Eze Ndigbo of Ikota Ensiri. Ikota is in Lagos. Kò sì sí òfin, kò sí oyè Eze Ndigbo nínú òfin. The development sparked outrage among local residents, traditional leaders and political groups. Wọ́n ti ẹ̀bú àwa Yorùbá náà wọ́n ní kárí ìgbẹ́nu wa dákẹ́, àwa náà níjọba ń jẹ Ọ̀túnba. Addressing the Ohanaeze Imeobi, àwọn tó fẹ́ máa gbalẹ̀ máa claim kíní ni o. Tó máa fẹ́ ṣe bí ọlọ́ba láàrin àwọn authorities tó wà nílùú yẹn o. Kò yé yín, wọ́n máa fẹ́ ṣe bí ọlọ́ba. Purpose tó wà fún kò sẹ́ni tó ní ká ẹ mọ́ yín olórí. Purpose tó wà fún ni wípé kí ẹ lè mọ́ fi coordinate ara yín dáadáa. Bí ìgbà tẹ́ bá dá ẹgbẹ́ lẹ̀ ni pé olórí Ìgbò ní agbègbè yìí o, ẹ wá fẹ́ sọ́dọ̀ba ẹ̀ ń kọ́ ààfin. Ẹ wá kọ́ ààfin rabata sílùú onílùú. Tó bá wá dọjọ́ iwájú ẹ wá mọ́ claim wípé ẹ̀yin náà bá ní nílùú onílùú. Kí náà fi yàtọ̀ sí Fúlàní? Anyway, ọmọ náà làrán sí náà. Wọ́n ní wọ́n ti kìlọ̀ fún wọn wípé ó ṣẹlẹ̀ ní Ghana, ó ṣẹlẹ̀ ní South Africa, kó gbọ́dọ̀ tún tọwọ́ wọn ṣẹlẹ̀ mọ́ o. Yorùbá ń jọba, Yorùbá náà ń jọba, ṣé gbọ́ kan fẹ̀sùn kan Yorùbá rí?
tí Yorùbá rí nǹkan èèwọ̀n lẹ̀ ń bẹ̀ Sunday kọ́ àfi ńlá gbangba bẹ́ẹ̀ wọ́n lè dàdé wọ́n lè ṣe bí ọba ṣùgbọ́n gan tán bá délé padà wọ́n lè wá jọba níbi kankan lé kì í ṣe pé wọ́n wá torí ìlú kan náà ti wá ń lé imagine kéèyàn wá láti for example ní ìsìn Ìbàdàn kó wá rè ìjọba lórí àwọn ará Ìbàdàn lórí ní Ghana kó wá padà wá lé ní ìsìn kó wá fẹ́ mọ́ bá Olúbàdàn du ipò pé nígbà tó ń ti jọba àwọn ará Ìbàdàn Ghana yẹn kó ń wá jẹ kí Olúbàdàn sún sọ́hùn ẹgbọ́n ó ṣe rí nìyẹn ọ̀pọ̀lọpọ̀ wọn yìí sì gbàṣẹ lọ́dọ̀ ọba tó wà níbí ẹ kàn ní ara yín sí kinní wọn ní àwọn ọba níṣẹ́ ṣe o olórí ọba ilẹ̀ Yorùbá ẹ jọ̀ọ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa kọ́ àwọn tó gbà fún yín àwọn pé ogun wọn náà kọ́ ló gbà fún yín ẹni tí ò bá sì gbà náà ọ̀nìṣòwò ní ọjọ́ problem bá dé kórè ìdáfíìsì ẹ̀ àbí ẹjá tẹ̀wájú ẹjá wá lọ sórí ọ̀rọ̀ politics díẹ̀ ẹjá yà ní ọ̀dọ̀ orí ọ̀rọ̀ ti Jonathan látànà táwọn coalition yẹn ti jáde lẹ́nu tí ń kùn wípé ṣé yóò padà ṣé ò ní padà ṣé yóò padà mo ti ẹ̀kọ́kọ́ rí Dr. Abati Tinubu tí wọ́n náà dùn wípé kò wá tán bí wípé Ọlọ́run ti fi indicate àwọn wọn tán bú Jonathan tán níjọba Jonathan ò dá àwọn ò ṣe dáadáa pé kò wá tán bí ẹ sì rántí pé bí bọ̀dà Báyọ̀ Adénúgà ṣe jẹ́ sí olódòdẹ ní ìsìn nínú ìṣèjọba wọn bẹ́ẹ̀ náà ni Abati jẹ́ wọ́n ti ẹ̀jọra wọn díẹ̀ lójú bẹ́ẹ̀ náà l'Abati jẹ́ sí Jonathan gbà náà gbáwájú gbẹ̀yìn gbáwájú ni sọ̀tún sósì bọ̀dáhùn náà wá ní àwọn dúpẹ́ o wípé torí àwọn jọ ṣèjọba ńgbà náà ni n tó bá mú wọn vindicate Goodluck Jonathan pé wọ́n vindicate àwọn náà nìyẹn àwa mọ̀ bóyá wọ́n jọ padà wá ṣèjọba ní tí Jonathan bá decide láti padà ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ akọ́gbọ́rọ̀ lẹ́nu Dr. Abati. As you pointed out, you recall that in 2023, ahead of the general elections, some interested parties went and obtained a form for the presidential nomination for President Jonathan. They said at that time, as they are saying now, that President Jonathan is the person that can rescue Nigeria from the drift that the country had been experiencing since its exit from office and power in 2015. Now, ahead of this 2027 election, you have seen, the same pattern. It's just that the groups have increased in number. You have a Nigeria Rescue Mission Organization, which says that President Jonathan is the only person who can rescue Nigeria. You have the Goodluckans movement based abroad in the diaspora. You have the Bring Back Our Good Luck, the group that is saying the country has been in a season of bad luck since 2015, and they want their good luck to return so that the country can be properly rescued. You have the Good Luck Nigeria movement, which is saying that it's going to mobilize about 200 million Nigerians to have a rally in Abuja to insist that it will be President Jonathan or nobody else. I don't know where they're going to get 200 million rally from. How many of us are here? Yeah. How many of us can make it to Abuja for a rally? And then you have the Coalition for Good Luck movement that is led by Dr. Chikere, which is now saying, look, we must also have a President with Jonathan. Before you joined us, I said that this is vindication for President Goodluck Jonathan. When President Goodluck Jonathan left office in 2015, he was hounded. His family was harassed by the Buhari administration. Those of us who worked with him, we were called all kinds of names. You will think that, Nigeria had disappeared from the surface of the earth. But since 2015, we've seen I don't want to use the word the resurrection of President Jonathan. Maybe you say rehabilitation. We have seen the triumph. We have seen God Almighty putting his enemies to shame. And the restoration of the years that the locusts ate in terms of the reputation of that administration and the people that worked under that administration. And now you hear everybody saying that Jonathan is the solution to the future of Nigeria. But as I said previously, it depends on President Jonathan himself. He has not shown any enthusiasm, but he's in a safe place in terms of the fact that his credentials as an elder statesman is well recognized, and he has since acquired the pedestal of an international statesman, a global citizen who is called upon regularly when democracy is being discussed in the room, when leadership is required, either in Africa or anywhere else in the world. That in itself must be a kind of personal consolation for him that he has been able to move this country forward. Ó rẹ̀ káàbọ̀ padà ṣùgbọ́n bọ́dà Jídé wá fọbalé wọn ní kó mọ́ ti yọ̀ kó mọ́ ti jó wọn ní Jonathan wà eligible láti padà mú ní kílẹ̀ rí o. Ó yá ìjà gbọ́ lẹ́nu bọ́dà Jídé. Talking about that, yes, it was not challenged, but that is not a license for him to contest.
if he tries to contest now, you will see that fresh court matters will spring up. It's just the fact that people didn't bother to appeal that one. It does not now give him the blank check to go and run. The constitution has been amended. It's been amended. It's just similar to what happened to the Ondo State governor. Okay. Yes. The current State, yes, because he's been he has been inaugurated twice, been sworn in twice. The law has been amended. You can't be sworn in twice. So, given that amendment now, I do not see him. I don't think, and I've said before on this program, and I'm repeating it. Jonathan will not run. He will not contest. He's not going to listen to all these people harassing him to come and contest, and he will not contest. I'm confident that he will not contest. I also know that the law does not permit him to contest. People can subject our laws to all kinds of interpretations. It's the way of Nigerians. Yes. People will look at somebody who lost in court and tell us that she was the one who won, until that one now went to appeal. Do you appeal the matter if you want? Exactly. So it's what we are used to, that Nigerians will give all kinds of interpretations to our laws. But I'm telling you now, he is not legally qualified to contest. It's not. And if he tries to contest, is going to be resisted. People will get up and go to court. So that is the law has been amended to ensure that people don't spend more than 8 years in office. That is the goal of that amendment. We've had some governors that spent more than 8 years in office. Really? Yes. The former governor of Yobe State, Gaydam, spent more than 8 years in office because his boss died. He took over. You know, ended that tenure. First 4 years. He then started his own fresh term, and then completed his own 2 terms. So now the thing is, if you completed someone's term, your boss, if for example you lost your boss, you completed his term, his own term of 4 years, his first term, you are only entitled to one more term. So how many terms will Jonathan get? You understand? Yes, completing your boss's term means that you've done completed his boss's term. That means you've done one term. Yes, he completed his boss's term and then contested and won. Then he contested in 2015 and lost. But after that, the law was amended to ensure that you can't be sworn in more than 2 times. So this is the thing. Those who want to bring him in, who want to drag him into the race, they want him to be sworn in 3 times. But our law, this kind of amendment runs retroactively. Oh, okay. Yes. Okay. Ask any lawyer who knows his job. Once this kind of amendment is done, it runs retroactively. Ó náà lẹ́tí báyẹn o, wọ́n ti sọ oríṣiríṣi tí òfin sọ iye ìgbà tí ọmọ Nàìjíríà tó lè gorí oyè presidency. Wọ́n ní wọ́n ní wọn wà eligible láti padà. Gbogbo àwọn tí ń pariwo Jonathan padà, Jonathan wà gbà wá, ìwọ ló lè gbà wá lọ́wọ́ olódòdẹ. Wọ́n ní irọ́ ni wọ́n sì sọ wọ́n ní ìgbà Jonathan wọ́n náà ń pàṣẹ tí ẹ̀ rí olódòdẹ kàn wọ́n fẹ́ tú gbogbo àṣírí wọn síta ni. Ní gbogbo ẹ̀ sì lè dẹ̀yìndẹ̀yìn báyìí káláwọn náà fẹ́ bá wọn páàchì ẹ̀ bíi túùbù táyà tán patch tán máa fi owó àbúsàbù lálejò ni. Ṣùgbọ́n nígbà tán wá fìyà jà àwọn èèyàn tán náà olódòdẹ ó kù díẹ̀ káàtó ẹ fìyà subsidy fìyà jà àwọn èèyàn. Àwọn gómìnà lẹ́tún wá ń kó yẹn lé lọ́wọ́. Báwọn èèyàn bá sì fẹ́ tẹnu àbùkù lùjọba wọn ò ní bú àwọn gómìnà, ẹ̀yin náà ń bú. Ṣe kówó yẹn pamọ́ síbi kan. Ibẹ̀ ilẹ̀ yọ subsidy sáwọn gómìnà ló yọ subsidy ni. Kí ló wá dé tẹ̀ ń kó fún gómìnà? Mẹ́ẹ̀ láyé àbẹ̀yẹn o. Ṣùgbọ́n ẹ ṣe pápápá ẹ̀bẹ̀ táwọn ń bẹ̀yìn nìyẹn. No time to check time nínú Nàìjíríà tẹ́yìn náà ń wò yìí o. Ẹni kan bá yín gbé ifá Nàìjíríà lulẹ̀. Ọjọ́ wo ló kù fún? Bẹ́ẹ̀ ni ẹni kan bá yín yẹ̀wò àwọn kíní kan bá yín yẹ̀wò kan ti ẹ̀gbẹ́ fá ìjànlẹ̀ pé Nàìjíríà gan tẹ́ fẹ́ ṣera yín lè ṣèlé lórí. Pé ẹ̀mí ẹ̀ bá yẹ ẹ̀mí rẹ̀ wò. Ó sì dá àwọn èèyàn tí ń padà sí di ifá báyìí. Àwọn tó ti wà ń bẹ̀ náà tẹ́lẹ̀ tá a mọ̀ wọ́n ti ń sọ pé ìdí ifá làwọn wá o. Ẹ mọ́ dán lóhùn o, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfá wọ́n sóògùn ju dáńdálẹ̀ lọ, ògùn gùn ni o. Wọ́n wà mọ́ fi Kùránì bójú ló ti fẹ́ di wàhálà látànà báyìí. Ó dá níbẹ̀ já sún síwájú sísun láyé báyìí já wá lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ ADC níbi tá a ti bọ́ tán sọ pé àwọn faction míì náà ti kóra wọn jọ, wọ́n ti lọ sí protest. Ẹ̀yin nìkan kọ́ lẹ́mọ protest ti ṣe, àwa náà mọ̀ ṣe. Àwọn náà gba INEC lọ, wọ́n wá ní ẹ̀yìn INEC làwọn wà wá. Ṣẹ́ẹ̀sì sọ pé nínú ẹgbẹ́ ADC ẹ̀yin náà ti wá ìwọ́n nínú ẹgbẹ́ ADC.
tá a wá ní original wọn láwọn lọ́ríjínà wọn lónílé àwọn àlejò náà wá mo ní òótọ́ sí ni àwọn àlejò tó fẹ́ wá jáàkì ilé mọ́ yín lọ́wọ́ kílẹ̀ yìí náà ń wo ibẹ̀ dákẹ́ ẹ̀sùn lọ́jọ́ náà wọ́n láwọn òmù àwọn ò lẹ́nu ọ̀rọ̀ wọn nígbà táwọn èèyàn wá bá wọn fẹnu sí náà sì ẹ̀ wá sọ díẹ̀ bá ń tẹ̀sí ẹjẹ́ àwò bó ṣe lọ. National Electoral Commission to recognize me as the authentic national chairman of the African Democratic Congress, ordered by the Court of Appeal to maintain status quo ante bellum. This hula baloo making noise, saying that somebody is there, that the status quo ante bellum means when the coalition people came. No. We have a constitution that we all swore to uphold. In Article 9.4, it's very clear. It says, and there is no proviso. There is no waiver. Says anybody who wants to aspire to hold national office, either national chairman or national secretary or national organizing secretary or whatever at the national level, must be 2 years in this party. So and I have been working with them. So you are APC at heart, ADC by face. It's not a matter of APC at heart. But that's what you have been practicing, no. Honorable. How? You go around proclaiming APC, or you are carrying the card of ADC. I won election on the platform of this party, African Democratic Congress, ADC. APC was there. If I am carrying APC at heart, APC would have won. So they know that I have my own programs, different from what APC is doing. But I tell you, in the National Assembly, you can't work alone. You need people to work with. And I cannot be alone. So people, even, I had told you several, maybe you forgot, that even before I came to ADC, I was in APC. I was an original APC person at that time. And my leaders are still there till today. So your heart is really in APC. You are only just in ADC. My heart is in APC and in ADC. Why? How can it be? How? You know it's a crime, actually. It's not a crime. You cannot be in two I have political brothers parties. that I cannot just a moment, separate from me you're a lawmaker. who are in APC. Lawmaker. So I cannot wish them lawmaker, you cannot be committing. And I cannot, because just of politics, separate them. It's a breach. You cannot be a member of two political parties. Are you aware? I'm not a member of two parties, political parties. I'm talking of human relation now. You want me what party do you belong, Honorable? ADC. ADC. African Democratic Congress. If you were to vote for, party. if you have to vote Since, for, just a moment, Honorable, if you have to vote for a president today, who would you vote for? That's what you are meant, Abala Tinubu. Who is from what? It's not about party. I'm talking about person. Is that not hypocritical? You belong to a particular party, it is not. But you say you will vote for another candidate from Okay, another who do you want me to vote for? I imagine that if you are representing a political party, you stick with the political party from A to Z. Nobody wants to waste his time. And in 2023, a build up to 2023, when Dumbi Kachuku emerged, I told you before, our national chairman then, Rafon Wosu, they came with him, and then I don't know how to deceive. I told him, I said, come, this election that I'm looking at, you cannot win this election. Why must we waste our resources, waste our energy? Can't we partner with APC? So that other elections like House of Assemblies, House of Reps, Senate, we win them. Then we can function well at the national level. But for this presidency, let us partner with them. Because the party cannot win presidency. There's no point of wasting time. And he said that he likes what I said. That if it were to be another person, it will deceive him. I said, because I don't want you to see me on television and say that I deceived you. I said, because something that cannot work, why must you quote that? I said, I see, this party today, if these coalition people listen to my advice, it would have been better by now. So what I said was that... So you don't believe that the ADC has capacity at the national level? Just like ABGA is doing, you want an alliance at the center? It is better for us now. Where is the time for us to struggle and get this presidency? And from whom do you want to get it? You want to get it from somebody who is the master of the game. Is it easy to win Aswaju on the seat? He was not on the seat. He won them. Not to talk of now. See, we should not deceive ourselves. And to me, why can't we be patient? Only 4 years. Ṣé àyìn náà ń gbọ́ ọjà ń lé orò ọjà ń lé eégún ọjà méjìlá bá àlàdé ó ti ẹ̀ dá àwọn ti tètè mọ̀ wípé àwọn ò lè wíìnì kàn tètè gbà fọ́gà àwọn wọn ti gbà fọlọ́dọ̀ dẹ ó ní ẹ̀mí ìhun wà nínú ẹgbẹ́ APC ṣùgbọ́n ọmọ ẹgbẹ́ ADC lòun mọ̀ bóun bá ṣe bí Wike kò léèwọ̀ ṣùgbọ́n ẹjẹ́ wa lọ gbọ́ àṣírí ní tó fa gbogbo kúlẹ̀kúlẹ̀ yìí torí pápá ti ń gbọ̀rọ̀ ADC lóòótọ́ àárò wípé bóyá APC ló lẹ̀bi ṣùgbọ́n ẹ wá lọ gbọ́ ṣé ẹ rí bàbá tá a gbé wá lánàá tóun àti journalist kan ní Channels Television tọ́jọ́ ń wà kóra wọn tó ní ó parọ́ mọ́ ni tó ní kó tọrọ apology ẹ ti rántí bàbá yẹn gangan ni national chairman wọn ní ADC tẹ́lẹ̀ òun ló gbàbọ̀dé àṣetẹ́nu ẹ̀ ó ti wà ń bẹ̀ over 17 years àṣetẹ́nu ẹ̀ ti elapse tẹ́nu ẹ̀ ti expire àwọn wá gbé lọ ilé ẹjọ́ wa sọ wípé kó fipò lẹ̀ ṣùgbọ́n òun wá ń
capitalize lórí meeting kan tán ṣe meeting NEC nínú ẹgbẹ́ wípé wọ́n ní kán extend kínní òun ìyẹn tẹ́nà òun àṣé irọ́ ni àṣegbà tí ó fi gbé ìjọba fún David Mark àtàrẹgbẹ́ àṣé kò kárí àwọn yòókù lọ́hùn kò tiẹ̀ kò fún wọn gbọ́ kò bú wọn gbọ́ rárá bóyá gbowó bóyá kò gbowó òun ló tún wá ń fi ẹ̀sùn kan ẹgbẹ́ APC wípé wọ́n fi mínísítà lọ́hùn wọ́n fi owó lọ́hùn òun ò gbà fún wọn ní torí wọ́n fẹ́ bà ẹgbẹ́ jẹ́ ìwọ ló sì gbé ẹgbẹ́ lé àwọn àlejò lọ́wọ́ àti wípé àṣé ẹni tó bá máa jẹ chairman tuntun ó ti gbọ́dọ̀ lo 2 years nínú ẹgbẹ́ yẹn Ìgbòho ni Arẹ́gbẹ́dé Ìgbòho ni Ọ̀gbẹ́ni David Mark dé wọ́n ti lo 2 days tó ti sáré yá gbéjọba lé hàn lọ́wọ́ bọ́ọ̀ bá fi ipò lẹ̀ ẹni tó wà nínú ẹgbẹ́ tẹ́jọ́ ń bá ẹgbẹ́ bọ̀ ló gbé ipò lẹ̀ fún tó bá sì gbé fún àwọn àlejò gbogbo ohun tó gbà lọ́wọ́ wọn pín kan àwọn yòókù náà ẹ mọ̀ pé ADC ní ìṣòro gan o kì í ṣe APC gan ni ó rí lè ba ẹgbẹ́ wọn jẹ́ àwọn gangan náà sílẹ̀kùn lẹ̀fọ́lé àwọn gan ni ó lè tí APC tí ó wá mẹ́sẹ̀ ó lè wọ́n tọ̀ mí ò pé APC ló lé ADC olè ní wọ́n fẹ́ lo àwọn ọmọ ẹgbẹ́ tán ti wà nínú ẹgbẹ́ tẹ́lẹ̀ ni yún ní ògiri tó sílẹ̀ tí àwọn ará APC fi ráyè wọlé ẹ jẹ́ á gbọ́ àṣírí yẹn. Okay, so the problems actually started around 2022, specifically August 27, 2022. There was a court order by Justice Binta Nyako which said that Ralph Nwosu's leadership had been set aside because he had been there for 17 years as national chairman without stepping down. And so there was a gentleman in the party that had gone to court to go and seek interpretation whether after their 2018 convention, where Ralph Nwosu was elected, right, was re-elected, whether his tenure had not expired in 2022 and for him to go. And of course, the court ruled and said, look, Ralph Nwosu, your tenure had expired in 2022, you should go. But, you know, he went to court also challenging and so on. That's what really played out is what we're having problems with. Because now Ralph Nwosu said that, yes, his tenure had expired, but there was a situation where there was a NEC meeting and where his tenure was extended. So his tenure was extended from 2022 way into 2023, and that's why he's been there way up till last year when he now handed over the party to David Mark. But they are citing that court judgment and saying no, what the court ordered is that the party should be in the hand of the NEC and the BOT. And then the person who was in charge of the BOT and NEC then was Senator Patricia Akwashiki, who was also the national vice chairman of the Action Democratic Congress, saying that look, go back, hold the NEC meeting, and then eventually you will now have an interim leadership, and from there you now hold a convention, which will eventually lead to, you know, the election of new officers. But that didn't happen, and so the state chairman now are coming back to that and said, look, Ralph Nwosu has not been able to carry them along very well. But Ralph Nwosu came in here at Arise News and said on the day that the party was being handed to David Mark, they were all present, and to be fair to him, some of them were there. But they said that when we quizzed some of them after Ralph Nwosu's appearance at Arise, they said that some of the decisions that were carried were not explained to them. They only got there and then they saw that there was an exchange of political party. And that what they are saying is that based on the ADC constitution, before you can become a leader in the ADC, you would have spent 2 years. No, but then the ADC as it is now of Mark, they have a new constitution. Yes, which they had reviewed. But then, in what national convention was it adopted? Because this national convention is supposed to provide an opportunity for the Mark leadership and any other leadership that they agreed, including constitutional changes, to be, you know, brought to bear. Because since then, there's not been any convention to ratify all of this. And you know, the convention is the highest level of decision making which in any political they are party. scheduled for the 14th. Yes, and then after that is NEC. And they have what is called the Board of Patrons and then the Board of Trustees. I mean, the ADC Constitution is an interesting constitution. But then, the ADC Constitution also says, under the National Executive Committee, it says that all decisions taken by NEC shall be abided to by all members of the party. So that's where Nafi Balagombe comes in. If that is what the ADC Constitution says, and he was at that venue where that happened, and he agreed, I mean, maybe by his presence there, he, willingly agreed to be there, then it means that whatever decision was taken by that NEC, he has to abide by it. It's acceptable to him. Yeah, it has to be acceptable. Though he's claiming that, his signature was forged, that he didn't grant consent, but he was there. And the Constitution says that every decision taken by NEC, all members of the party and the leadership must accept it, because NEC is the second highest decision-making body. So they are now coming and going to INEC today and say, no, that David Mark-led, group, they want to hijack the ADC from them. They should allow INEC to do his job. But the same INEC also was at that NEC, and it agreed, and it went to court. In the court documents that we have seen, the same INEC said that this issue shouldn't even have been brought in,
Because in that motion that was before the court, INEC stated that no arm of government or individual is supposed to interfere within the internal affairs of the political party, citing Supreme Court judgments, and stating different views that actually, nullified, in their own words, the attempt for Nafi Bala to be recognized. And that's why the David Mark faction is saying that, is accusing the INEC chairman of being partisan because of what you said. They agreed. They were in their portal. Yeah, and that's the issue, actually. And people are beginning to say, okay, in all of this, that judgment will then go to be given by the Court of Appeal on the 12th of March. And between 12th of March and April 1, what was INEC doing? INEC says it was studying it. And then you now say status quo antebellum. The status quo, was it before the David Mark took over or after? And in simple language, what many of the lawyers are saying is that the status quo is after the David Mark-led ESCO had taken. Because, why? Because INEC had accepted the David Mark-led executive and they were exchanging, correspondences. So that means there was no initial dispute. Yeah. And so, since the correspondences were being exchanged between INEC and the David Mark-led ESCO, that means a status quo had been established before the court status quo. And so in this instance, the last status quo that we should be going to is the status quo of the correspondence between David Mark-led ESCO and INEC, which there was no dispute before in September, I think September 12 or so, September 9 or 12, when Nafi Bala Gombe now had to go to court. Now, looking at it from the angle of Nafi Bala Gombe too, they are trying to say that this party was hijacked from them. And the state chairman are trying to say, no, this party was not hijacked from you. The thing is that all of us refused to obey the initial court judgment. That court judgment said that the party should be handed over to the NEC. And the head of the BOT, Senator Patricia Akwashiki, should actually take over the NEC and hold is a meeting where interim executives will be elected for the party, and then they will now go into convention. So I didn't expect the David Mark-led ESCO too, after coming in and seeing some of these things, to have still gone ahead with being in the party, because of that provision that says that for you to hold any leadership, it should have been 2 years in the party. No, yes, they are saying that there was a waiver. Yeah, they said they have to treat their constitution. Yes, a waiver then the constitution. Yeah. But nonetheless, with all of this intractable crisis in the ADC, considering that even the ADC, led by Ralph Nwosu, had been suspended, and then Ralph Nwosu then went ahead and suspended Dumebi Kachiku, the presidential candidate of the party in 2022, before that decision was later set aside by court. I didn't expect them to actually get into this party. Before you go, the interesting thing is that the attraction that these politicians have to the ADC is because of the appellations ADC, because it comes before APC on the ballot, and that's the same tactic that APC had used so that it will be on top of APC, PDP in 2015. So that's what they were trying to look for. And I had advised they should look for that political party. The problem ADC is facing today is their refusal to pay agency fee for ADC. And it's a lesson for any one of you. If you ever rent a house, no matter how the landlord is nice to you, make sure you pay the agents. Agents can be very problematic. That's where ADC is today. Let them go and pay the agents who help them facilitate their new Airbnb, so that they can be at peace. We are landlords in a house, our revolutionary house, and we don't have to worry about agents. Ọ̀rọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ yé mi ní òkè wọn fẹ́ pátì tó máa bẹ̀rẹ̀ pẹ̀lú alifábẹ́ẹ̀tì míì, alifábẹ́ẹ̀tì tí ó wà lókè A for apple, B for abájọ tó ṣe ran rí mọ́ bẹ́ẹ̀ ẹ̀ ń bọ̀ nínú fry pan ẹ wá débì kan tẹ́ rí pé fáyà ni ẹ padà sínú fry pan yín kẹrì tún PDP ṣe ládùúrú wàhálà tán fojú yín rí PDP ògiri wọn náà lanú lẹ̀ ní PDP ní o tí àwọn rí wọn APC ráyè wọbẹ̀ ẹ̀ tún wá lọ sínú ẹgbẹ́ ADC nítorí wípé ẹ mọ̀ pé lórí ballot paper AD ó máa precede AP àárín yẹn ẹ mọ nǹkan kan ẹ rè dẹ́gbẹ́mí ilẹ̀ kẹ́ẹ̀dá AAA ilẹ̀ ẹ wá rí i pé faction wọn gan tún ti pín yẹlẹyẹlẹ ju ti PDP lọ faction Dumebi wà ń bẹ̀ o tí wọ́n fi gbogbo ògbà jẹ́ president candidate wọn òun wà ń bẹ̀ ní tiẹ̀ o faction ti ra fún Wosu àwọn ti David Mark wà ń bẹ̀ o faction ti Ọ̀gbẹ́ni Bala tí ń ṣe bálabàlá kiri gbogbo wọn pátápátá wọn ṣe convention ló sì yẹ kán ti make decision nínú convention ló yẹ kán ti make decision abẹ́rẹ́ rhymes ẹ jẹ́ kó lọ́dọ̀ wọn àtọ́nígò àtàláìsí water kán méjèèjì dojúkọra wọn kán fi wàhálà para wọn wàhálà àgò. yóò pa láìsí water àyà sóńbà. ó dáhùn náà lẹ́rí yẹn o ẹ̀rí wípé àrẹ́lódò dẹ́gbọ́n àwọn APC náà sì gbọ́ pẹ̀lú wípé ọmọ náà làárán síná ẹ̀ ń fẹ̀sùn kàn wá ṣùgbọ́n ara yín náà làárán sí i.
mo wá ń bi àyálé rẹ̀ wípé gbogbo wọ́n ṣà ń tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ náà ni pé olódòdẹ ní rán èèyàn sáwọn olódòdẹ ní dẹgbẹ́rú ẹ̀yin tá a mọ̀ ẹ̀yin náà ò sì lè ẹ lọ da APC o kí ló bẹ́yìn náà tẹ́ ẹ lè lọ da APC tẹ́ ẹ bá mọ̀ pé géèmù tó olódòdẹ ń play fún yín nìyẹn tó ń ra àwọn èèyàn sí ẹ̀yin náà ẹ̀ ń ra àwọn èèyàn bẹ́ẹ̀ náà ti ẹ̀ ń sọ wípé àwọn èèyàn yín wà nínú ẹgbẹ́ APC bàbá kan la gbé wá lọ́jọ́ sí ó sọ bẹ́ẹ̀ ó ní APC máa tó implode ó ní àwọn èèyàn àwọn tó jẹ́ wípé bàbá wo ló sọ o ká ní mo rí fọ́nrán yẹn ní àbálò PDP ni bàbá yẹn wà pé àwọn èèyàn àwọn pé àwọn fi wọ́n sílẹ̀ sínú ẹgbẹ́ APC so ẹ̀yin náà ẹ lo àwọn èèyàn yín tó wà ń bẹ́ẹ̀ àbí téèyàn kan bá ń ba ẹgbẹ́ yín jẹ́ iná ẹ bá ẹgbẹ́ tiẹ̀ náà jẹ́ àti pé ẹ̀wà lẹ́nu ọ̀rọ̀ láti máa bú olódòdẹ náà nígbà tẹ́yìn náà bá ń wòran tán ka yín mọ́lé báyìí ẹ̀yin náà lẹ́sìn bú olódòdẹ wípé kò síjọba dáadáa pé ó ń wòran ẹ̀yin náà ń wòran tán fi ba ti ń jẹ́ àbí ìṣe nǹkan náà ní báyìí àrùn tí ń ṣe 40 ní í ṣe ọdún kẹ́kọ̀ọ́ jọ nǹkan náà wọ́n ẹ rí èèyàn ẹ ti rí wípé èèyàn ń ba ti ẹ ti rí pé ó ti ba ti Labour Party jẹ́ ẹ rí pé ó ba ti PDP jẹ́ ẹ sì ń sọ ẹ sì tún wòran ó sì tún ba ti náà jẹ́ ẹgbọ́n ta ni ẹ̀gọ́ ta ló gọ̀ òyìnbó gan sọ ó ní if you cheat me once ó ní it is your fault torí pé you are a cheater but if you cheat me twice it is then my fault torí nígbà tó bá cheat mi lálàkọ́kọ́ tó jẹ lọ ó ti mú yẹn jẹ ó tún wá padà wá dé same way tó gbà wá náà ló tún wá fi cheat mi lẹ́lẹ́kejì àá jẹ́ pé mi mo gọ̀ wọ́n lẹ́gbẹ́ ADC ló gọ̀ wọ́n fẹnu ọ̀ra ẹja síwájú sísun láyé bẹ́ẹ̀ ẹja wa lọ sí ọ̀dọ̀ lórí ọ̀rọ̀ insecurity àwọn ọmọ ológun tó pa lánàá tó pa ọ̀gá wọn mọ́ wọ́n ní ṣé báyìí ṣe máa wòran rè olódòdẹ kí ló ń ṣẹlẹ̀ gan-an tẹ́ ẹ fi ń wòran báyìí ẹ wo victory tí àwọn ọmọ iléeṣẹ́ ológun ní ká tó wí ká tó fọ̀ ká tó ṣẹ́jú pẹ́rẹ́ àwọn wèrè ìyá tún ti dá padà owó bàbá Ìjẹ̀bú ta ló tú wọn lẹ̀ kí ló dé tẹ̀yìn náà ò dárúkọ àwọn sponsor wọn lẹ́ẹ̀ni lọ́wọ́ kí ló dénú fọ́nrán tàwọn lánàá bàbá wa kan pàkíyèsí sí pé ká lọ wo 19 minutes 22 seconds wípé àwọn gbọ́ tí àwọn tán kó àwọn èèyàn ní wọ́rọ̀ yẹn wọ́n dárúkọ wọ́n pe Kwakwanso wọn wà mọ̀ bóyá dèmí ni ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Haúsá nínú wa ẹjọ́ ẹ lọ bá wa wò ṣó tá a ṣe lánàá ìròyìn àná 19 minutes 22 seconds wọ́n náà gbọ́ àmì náà gbọ́ Kwakwanso ń bẹ̀ ṣé Kwakwanso mí nìkan míì lédè Haúsá ni ẹjọ́ afẹ́ mọ̀ torí ìjọba USA tán ti dárúkọ rẹ̀ wọ́n sì ní àwọn ti gbọ́ tí Amechi náà sọ bẹ́ẹ̀ rí tipẹ́tipẹ́ kó tó di pé ọ̀rọ̀ wọn wá wọ̀ n ò tí ì rí fọ́nrán ẹ̀ mú wá kiri ẹ̀ ń bá rí ẹjù sí mi so ẹ jẹ́ á gbọ́ lẹ́nu àwọn tó yẹ wípé bí ọ̀dájú ìwà ìkànnì àti wípé kí ló ṣe iléeṣẹ́ ológun gan tán fi wá ń pa àwọn ọ̀gá bí ẹni tán mú wọn bí ẹni mú èèrà tán sì ń pa wọ́n pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ẹ bá ń tẹ̀sí. hand. We have the federal government saying that they're just taking precaution and that the situation is not as dire as is being painted. We have a level 3 and a level 4. And then we're hearing a brigadier general has been killed. 17 soldiers. These are the official figures. What do you make of all of this at this time? Is the American embassy being unnecessarily cautious, or are we hiding our heads in the sand? It's unfortunate, my dear sister. It's unfortunate. It's unfortunate. It's unfortunate. I thought that the President of America at this point in time would have helped the security situation in the country. Particularly, remember when they used the Tomahawk to hit a portion of Sokoto State. Many people felt relief. And the Nigerian army in itself also felt some relief. A panic was thrown into the family terrorists and those who want to loosely refer to us as the bandits. But taking it away from that day up until this point, we also had a time where America had to come in with equipment. America had to also come in with some soldiers who were meant to help train our soldiers. When I say soldiers, I'm talking about the military now, including those who are soldiers and those who are officers. But what have we had since then? We've been killing attacking the military barracks, and they're taking out the military in its formation. It's no. And then the Nigerian government will still have the infantry to tell Nigerians a different story from what we have seen, what we are feeling, what we are hearing, what families of these men who have been killed have been told. It is unheard. It is not receptive.
If America has to tell us the truth, let them come out and tell the truth. It's not enough releasing an advisory, talking to Americans who are resident in Nigeria, and then warning them about movement and all of that. What are we seeing? It's something unbearable. We're supposed to be seeing the benefits in the actions of the military, taking out the terrorists. We're supposed to be seeing benefits on the part of the Nigerian military if the terrorists are going down. We're supposed to see those benefits and explain them to the ordinary people on the streets. When the attacks from the terrorists is reduced, look at what happened in Kwara State recently. And then we're talking about Borno. We know the history of Borno, and we know what has been happening in Borno. Take it to Kwara State, close to Lagos, not too far from Lagos. What has happened there? The bandits have visited that place severally, and people have been taken away. Up until this moment, we cannot really account for those who have been taken away. Please, let's tell Nigerians the truth. If we have been overwhelmed, let us tell Nigerians the truth. We are tired of senior generals being a general going down. No. For me, it's a no. We're being told that the military is winning the war against terrorism, banditry, and all the kind of crimes that we complain about. You are seeing, and you can see with your eyes, against what the Nigerian government has told us about the military. And then you can hear with your ears what is happening to the same Nigerian military. A general being in the barracks? Come on. What observable lapses do you want to see anymore? What will the Nigerian government tell you against what we are seeing, against what we are getting, against what is being reported? The military should come out and tell us what the problems are. And then the government should be able to accept it. But in the military balance, there are rules that must be observed. There are issues that must be engaged. You cannot talk out. You must speak only through the spokesman of the military. What is the problem? Is it that this ISWAP or Boko Haram or the terrorists, if you want to umbrella all of them under one perspective, is it that they are bearing better firearms than what we have? Is the proliferation of small arms and light weapons hitting the Nigerian military as it were? What is actually the problem? The problem for what we hear or what we see on the most time is that the military has not been able to conquer the terrorists in Nigeria. And so where is the problem coming from? It's not about complaining, my dear sister. It's not about feeling the way I am feeling this moment. If you know what it took me to join you in this program, you will know how serious this program is and how many people are feeling the way I am feeling right now. It's bad enough for you to have a brother in the military and then you begin to experience what we're experiencing now. All those families who are experiencing what we're experiencing now, I have never spoken this way before. But I am speaking this way today so that the military, is the problem from the military, is the problem from the government. Where is this problem coming from? Are they not getting exactly what they want to prosecute this war? Let us know. Let us know, please. It's enough. All right, Darlington. Ó náà lẹ ti gbọ́ yẹn o, ṣùgbọ́n àwọn méjì kan tún wá ń sọ̀rọ̀ wọ́n ní ń tó dé lóní kan wá wọ́n ní Nigeria military gbìyànjú wọ́n sì ní nǹkan jà wọ́n ní they have more equipment than terrorists. Kí ló wá dé? Ìgbà wo ni wọ́n ní sáláìmọ́ ní nǹkan jà mọ́ báyìí? Nígbà tó jẹ́ pé àtáàkì ti pọ̀jù, wọ́n ń pa ọmọọṣẹ́, wọ́n ń pọ̀gà, wọ́n tún ń finá sí nǹkan ogun. A sì ti ra nǹkan ogun easy. Síbò ní ìkánú àwọn ọ̀gá wọn ń tí ẹmọ̀ bóyá olórí ogun orí omi ni agbẹnusọ wọn tán sọ lánàá wípé àwọn ti dé final stage tán máa tọwọ́ bọ nǹkan ogun táwọn fẹ́ rà láti jọ yìí kí máa ṣe pé ẹ kàn rọjà bí ẹni tó fẹ́ lọ rata ẹ mọ̀ dúnàdúrà ní tán mọ̀ béèrè oríṣiríṣi lọ́wọ́ yín tẹ́ ẹ mọ̀ provide document tẹ́ dúró ìmí ìgan wọ́n lè ṣẹ̀fẹ́ ṣe fún yín ni ọlágbára o. Ẹ bá ń tẹ̀sí ẹjá gbọ́rọ̀ lẹ́nu àwọn méjì tán sọ wípé Nigeria military ní nǹkan ogun, kí ló wá ṣe wọ́n? Asset at the disposal of the Nigerian military and the asset at the disposal of the non-state actors. And there are two, the Jamaat al-Ahli al-Dawati wal-Jihad and the Islamic State in West Africa province. It's not comparable. Right. The Nigerian military has more assets. A simple example of the Nigerian military has more assets. Yes. So what's missing? That's a fact. Okay. What is missing, I think, it's the will and the desire. These guys have been indoctrinated to a point where they accept suicide attacks. They don't care, they can go, they can die. The trained and organized military formation fights to live and fight another day. They don't care. They go out. Besides that, I mean, the point has been made around the nature of the
conflict. It's an asymmetric conflict. And I think I say this with all sense of responsibility. The military, as yet, in spite of the fact that this is almost about 16 years into the war, hasn't been able to buy into the hearts and minds of the people. And so, in a way that they can provide that intel, critical that intel, the Minister of Defense talks about, that it's very critical. Exactly. So these are some of the reasons. Because just like you pointed, I mean, for someone who doesn't know Borno, Benishek, we're not talking of a remote area. We're talking of a town that is on a major artery between the Maiduguri and Damaturu. Major artery that a lot of travelers pass through. It is critical. But because it is critical means that its protection should be high, knowing very well that the enemy would want to attack it. So I think these are questions that need to be answered. And again, like I've discussed on this platform, I think it's very important that we approach this from a strategic point of view. The National Security Council, as an example, can be convened, where these discussions can be held, and then answers found to this. In the last 3 months or thereabout, we've lost too many high-ranking military officers. And my worry is that the confidence of the average Nigerian soldier, and the average Nigerian too, is being affected by all of this. If military formations are being attacked and we're seeing people dying, we need to change that story. And the best way we can change that story is, as an example, convene the National Security Council, issue statements that suggest, for instance, these are vital changes. And what are the vital changes? Yes. We need to take steps to deny these guys the ability to procure weapons. Because it is with weapons that they carry out those attacks. And the question is, how do they acquire these weapons? We know how. We know how. So block it. Right. Block it. Number two, I mean, just today I was hearing from one of the ministers, they killed over 60 to 70 commanders this year alone. But because they are able to recruit new ones, so we must deny that ability to recruit. Number three is the ability to move around. They moved from a certain location to come to Benishek. We must stop that ability. Or even if we can't stop it, we should have surveillance capabilities that allow us to know when they are moving, so that we can step in and then destroy them. The last point is their funding avenues. We must block those funding avenues. How do they get money? Kidnap for ransom, mining sites that they control, and other taxes and dues that they collect. We must stop that. If we're able to do these 4 things, believe me, it's just a matter of time. The asymmetric nature of the warfare would ọ̀rọ̀ insecurity ní gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe ilé ayé yìí, torí ẹ̀ nínú mi ṣe dùn sí ọba Ládọjà pé kò sí tó fẹ́ náwó lé lórí láyé yìí, bó bá tí ṣètò ààbò rẹ̀ ó tí náwó lé nǹkan kan, torí ẹ̀ la ṣe ń pe àkíyèsí àwọn ọba wa ìsí o 5,000 ní bàbá fi bẹ̀rẹ̀ sàdánkátà bàbá Ládọjà ọba kẹpẹ́ kábíyèsí o, sàdánkátà mi ò rírú ẹ̀rí, mi ò gbọ́ rí in the history of Nigeria, mi ò gbọ́ rí. Ọba nù ni kì í máa ṣe gómìnà gan-an wọ́n ń sá fúrú nǹkan báyìí. Àyà ní bàbá yẹn ti ṣe gómìnà rí, wọ́n mọ ìṣèjọba, wọ́n mọ governance, pé ọpọlọ ìṣèjọba, ọpọlọ governance gangan ni bàbá yẹn ń lò. Ibi tí àwọn aṣòfin ti wúlò rèé, torí gbogbo tó bá máa ṣe wọ́n máa tọwọ́ ẹ̀ bọ òfin, wọ́n máa tọwọ́ ẹ̀ bòfin. Mo sì jẹ́rìí bàbá, rí ìbọn tó máa gbélé yẹn lọ́wọ́, rí wọ́n sì máa ṣètò yẹn. Àmọ̀tẹ́kùn gan wọ́n fẹ́ wá máa kọ́ṣẹ́ padà ni. Ní Àmọ̀tẹ́kùn bóyá ilé ajínigbé àwọn gómìnà yẹn wọ́n á dìde, gbogbo ẹ̀yin lọ́balọ́ba ẹ fìjà alẹ́, mo tó ìtẹ́ ń wúra yín tẹ́ nífẹ̀ẹ́ ara yín lọ́ọ̀kan tẹ́ wá ní kò síjà bá yín gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ mú ọ̀rọ̀ kìíní, ẹ̀yin náà ẹ tiẹ̀ fi lẹ́nu ọ̀rọ̀, ẹ sì máa wò ó tí kíní bá máa wá fi dé báyìí, state police tó máa fi dé, tó bá jẹ́ wípé ibi tí bàbá ti kó àwọn èèyàn jọ yìí ni nígbà tí èèyàn position ara ilẹ̀ ni, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ti kó àwọn èèyàn sí state police, káwọn bá Ọ̀yọ́, àwọn ọba míì lọ́yọ̀ọ́ state kán mọ̀ wà mọ́ sọ pé wọ́n lọ àwọn ọmọ àwọn o, wọ́n ṣe kinní kan o, èèyàn kan ló ti ń position ara rẹ̀ lẹ́yìí o. Bẹ́ẹ̀ tí ẹ lè lọ ààfin ọba, ẹ pè wọ́n lórí aago, bó ní ká ṣe bó lẹ ṣe rìn, bẹ́ẹ̀ bá sì mọ̀nà míì náà iná rẹ̀ rìn. Ìmájì kára ààfin náà ṣe tí wọ́n bẹ́ẹ̀ kan náà kó 5,000 jọ, kí ọba Ọọ̀ni of Ifẹ̀ tí ẹ gbọ́dọ̀ kó 5,000 jọ, tí wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ látòrí 10,000. Yes, tí wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ látòrí 10,000 kán sì pé ó gba àwọn ọba yòókù náà, Ìjẹ̀ṣà wá o, Ògùn wá o, gbogbo àwọn ọba pátápátá ẹ̀rẹ̀ ṣe jurisdiction yín o, bámbámbámbá náà ó bá ti ẹ̀já àwọn ọba ńláńlá náà kọ́ bẹ̀rẹ̀, wọ́n bá yòókù náà wọ́n mọ̀ sí àyálò lọ́dọ̀ wọn. Yọ̀ọ̀dà fún bàbá wa Ládọjà. Ẹ jẹ́ wá lọ sí inú ìròyìn táwọn fi parí rẹ̀. Ọ̀dọ̀ Bàdà Délé là ń lọ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní náà ni, níbi tán ti já wa sí rẹpẹtẹ. Wọ́n sọ history fún wa, wọ́n tún wá sọ fún wa ìdí tí àwọn Fúlàní ṣe mọ̀ọ́mọ̀ fi àwọn Benue ìtànṣẹ́ wà ń dojúkọ báyìí tán sì fi wọ́n lẹ̀. Wọ́n ní
British kó àwọn British ló kọ́ wọn ní ọgbọ́n bá ṣe ń kó èèyàn lẹ́rú mo lébi náà rí fọ́nrán àná yẹn it's just like bọ́n ṣe ń kó àwọn baba ńlá wa lẹ́rú ń gbà yẹn náà ṣe kó àwọn èèyàn lẹ́rú bó ṣe rí nìyẹn ṣé ẹ tí ó ti wá clear lójú wa báyìí wípé wọ́n fẹ́ islamize Nàìjíríà ni ṣó ti clear lójú gbogbo wa báyìí ìkànnì àwọn director DSS máa ń tẹnumọ́rọ̀ yẹn gbà yẹn ṣó ti clear báyìí tí wọ́n ń la ìlà kọjá yẹn kọjá nìyẹn o wọ́n ti fi ẹ̀sìn kìíní yẹn lè sí wọn lórí kí ni ẹ jíyàn gbé ẹ pa àwọn èèyàn wọn ẹ jólé wọn ẹ tún wá fi tipátikúùkù sọ wọ́n dẹlẹ́sìn yìí kí ni ìyẹn túmọ̀ sí ṣé ìyẹn yìí ṣe ìjà ẹ̀sìn kì í ṣe Christian genocide túmọ̀ ẹ̀ náà nípa ẹ̀fẹ̀ rí ẹ̀sìn míì tipátikúùkù rèé àwọn ẹni ẹlẹ́ni tán mọ Allahu Akbar alhamdulillahi rabbil alamin náà sọ tẹ́lẹ̀ ebi mi náà ni mò ń sọ ebi kò sẹ́ni tó mú mi èmi máa fi ṣe àyẹ̀sí àwọn mùsùlùmí tó wà ń bí ni a sì ń kìlọ̀ pé wọ́n bá kí bọ̀dàdílé ẹgbẹ́ òun òkè lórí ní bá tún mẹ́nu lọ́rọ̀ ní ìsìn. Your legislators your judges are singing on his mandate they will stand. Did the judges sing? They were quiet, weren't they? So who was doing the singing? The band. Oh, it was the band. Yeah. Okay. But except you are saying the judges are part of the band. Well, as far as I can tell, there was a gathering of judges and they were busy singing on his mandate, they will stand. That is the same. Look, when I speak about impunity, you must understand that what has battered the impunity is the need to preserve the feudal system. A feudal system governs Nigeria. The people who battered Nigeria, the British, they come from a background of a class system that had its root in feudalism, the monarchy. But the powers of the monarchy was curbed. They began curbing the powers of the monarchy with the Magna Carta. But unfortunately, when they came to Nigeria, Lord Lugard did not find the Magna Carta to curb the powers of the monarchy. And he found the most extreme and systemized in the northern part of Nigeria. So he fell in love with the Fulani Caliphate, the Sokoto Caliphate. He fell in love with the Kanem Bonu Empire. They were both more readily applicable to indirect rule. So Nigeria was founded on feudal foundations to varying degrees. In the East, where there wasn't a systemized rulership system, they raised one, created warrant chiefs. In northern Nigeria, even in parts where the Fulani influence had not reached, they extended it. Places that were not Islamized deliberately so that the slave stock could be kept in northern Nigeria, what you call the Middle Belt today, was largely un-Islamized deliberately, because if they were Islamized, they would not have been able to keep them as slaves. And slave trade was the most important of the trades sustaining the two Islamic empires in northern Nigeria. So they deliberately avoided conquering those parts so that it does not become the jihadis. The jihadis deliberately. Let me explain. Or they could not. No. There were parts that they deliberately avoided conquering. Okay. You know, in Islamic jurisprudence, you have what you call the Dan Haber and the Dar Salam. The Dar Haber is where the unbelievers live. You can enslave the unbeliever. But if you conquer the land, they are forced to convert, and you cannot enslave a fellow Muslim. So they were deliberate about not conquering certain parts. What they did was that they built garrisons in places like Kotangora, Kotonkafe, Lafia. They built garrisons, and they would come during the planting, like the season when people will plant, harvest. That's when the Fulanis will come with their cattle. They'll stay in their garrisons, and from there they'll go slave raiding for centuries before the British defeated them and then ended slavery. Slavery, I think, was still even allowed to some extent in northern Nigeria up until 1946 or thereabout. So you have a situation where Nigeria was founded on a feudal system. The feudalism that was prevalent in Fulani society has jumped host. That virus is in every state of Nigeria. Now all our governors are emirs. The president of Nigeria is a sultan. Your federal House of Representatives, the Senate, is just an alkali council. That's why it does exactly as the president demands. Ó rẹ̀ káàbọ̀ padà ó náà lẹ́gbọ́n yẹn gbogbo ọgbọ́n tí àwọn Fúlàní ń dáre o tipẹ́tipẹ́ ẹ wo bí wọ́n ti kọ́ ọgbọ́n wọn ẹ wo iṣẹ́ tí Britiku náà ṣe wọ́n ti mọ àwọn tọ́jọ́ ní ìwà ìkànnú tán wá gbé ìjọba lé lọ́wọ́ tán náà wá fi máa halẹ̀ wípé àwọn náà ní Nàìjíríà àwọn náà ní Nàìjíríà ṣé ẹ ti wá rí báyìí
wọ́n á mọ̀ fi Benue Plateau kankan lẹ̀ wọ́n kọ́ńkà wọn torí tán bá káná kọ́ńkà àwọn irú woro ní ìsìn wọ́n kọ́ńkà woro lọ́dọ̀ wọn bí ẹ̀dẹ́s wọ́n ti pàkọ́lẹ̀ woro báyìí pàwọn ti kọ́ńkà woro ṣùgbọ́n fẹ́ gbowó ṣùgbọ́n wọ́n ti fi ẹ̀sìn yẹn sínú orí wọn torí wọ́n fẹ́ sọ woro di territory wọ́rọ̀ wọ́n fẹ́ sọ di woro wọ́n fẹ́ sọ di territory wọn nítorí ẹ̀ ni wọ́n ṣe ní kàn yẹn máa bẹ̀bẹ̀ wọ́n á gbowó tá a fi tú wọn lẹ̀ ṣùgbọ́n wọ́n gbà lọ́kàn wọn wípé wọ́n ti dára àwọn nípa ẹ̀sìn wọ́n ti dọ́mọ ìyá wọn ṣùgbọ́n ibi tẹ́ ẹ bá rí tán kọ̀ǹkà ibẹ̀ wọ́n fẹ́ máa lọ fogun jà wọ́n ni wọ́n á pa ìtàn bá lè kó lẹ́rú wọn kó lẹ́rú wọn ni wọ́n á fà wọ́n yẹn lẹ̀ wọ́n ní tán ṣe sí Benue nìyẹn wọ́n ní kì í ṣe pé bóyá wọn lè kọ̀ǹkà Benue nítorí wọn kọ̀ǹkà lẹ̀ Haúsá láwọn Haúsá ló gbàbọ̀dé kó sì sẹ́yìn British ṣe wá rí gbogbo ìtọ́rọ̀ ti wọ́ wá so àrí olódòdẹ à ń gbà yíyanjú ẹ máa make history o history ṣe rí one of the president of Nigeria yẹn kò tó history o ń kà yín mọ́ àwọn president mélòó ló ti jẹ́ Nàìjíríà tán lè ronú kan ṣàdúrà fún sáwọn yẹn lè wá kàn kà yín mọ́ history tẹ́ fẹ́ make nìyẹn Tinubu Ahmed Jagaban one of the president emeritus ẹ jẹ́ bírèkì record ẹ bírèkì record kàn máa dárúkọ yín báyìí kàn ní the last president kàn máa ní the last president that's the best honor yóò kàn dàbí honor the first president in Nigeria yes the first president in Nigeria and the last president bí honor yẹn ni èmi ò ní sọ nǹkan kan jù wá náà lọ àbúrò lásán wọn láàbí bá dénú rẹ̀ yóò lòdìdí torí àwọn eléyìí fẹ́ bà ìjọba yín jẹ́ ni o wọ́n fẹ́ fi orúkọ yín sínú ìwé láabi pé the worst president in Nigeria yes ẹ jẹ́ president rí lóòótọ́ ṣùgbọ́n wọ́n fẹ́ fi sí wípé the worst president in Nigeria so tẹ́ ẹ bá mọ ntọ́lọ́hún fẹ́ fún yín tẹ́ ẹ mọ ntọ́lọ́hún fẹ́ fi yín ṣe tó fẹ́ lò yín fún kò ní fi yín ṣe ohun èlò àlòpàtì o ntọ́lọ́hún fẹ́ kẹ́ ẹ sí ni kẹ́ ẹ lọ sí o ẹ lọ gbá ọmọ Yorùbá lẹ́ o yọ̀ọ̀yà kò ní yẹ̀lẹ̀ àníri jù báyìí lọ nínú ìtòní oníyan sí ọlọ́bẹ̀ sí àwọn tàfẹ́jẹ́ náà kọ́ ìbínú àwa tí ó sì yẹ náà yọ ọmọ yé alọ́jọ́ iwájú torí gbẹ̀yìn ní yé olóko àdá ó dá àyá kí ló ní fún anú abala ẹ̀ ń bára ẹ̀yà àròjọ mùsùlùkùn gbé wa débẹ̀ ń tààràtàrà gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ń bínú lórí ọ̀rọ̀ bọ̀dà délé Farotimi tá àmú alánà sí mo ti tẹ́yìn lọ́rùn ẹ mọ́ sì bínú déètì àná o tá a lọ́kọ̀ 2026 láwa o mistake ni o. mo ti ìjà àwọn tó wà láàrin wa ti fẹ́ dèbò ni mo yanjú lé nìyẹn tí ó lè gbọdọ̀ ṣe ìkọ̀kan mọ́ ìgbowó tó ń wò yẹn dáadáa ni dáadáa tí kì í ṣe ẹ̀fẹ́ ẹ̀ lè máa ìdọ̀tí rẹ̀ ní gbogbo ẹ̀ fún ìdọ̀tí rẹ̀ so tí ọ̀rọ̀ bá láàrin tí ọ̀dẹ̀ tí òun ọ̀nà kan màmí ní ọ́ tó mi gbọdọ̀ ìgbowó lẹ̀ ni wọ́n ní so ní ìsìn ìbò tí bá gbòó sọ̀rọ̀ òun náà dẹ̀ bá sọ̀rọ̀ láìfi sí wípé kí lóò kó fi yá mi orúkọ màmí ní ọ́ ìwòwò rẹ̀ ti gbà lórí pé èèyàn nìyẹn tó yẹn ní ìpè ọwádìí tó máa bẹ̀rẹ̀ tí bá gbòó sọ̀rọ̀ ẹ̀sìn gbogbo ayé tó mọ ìtọ́nà gánà máa padà pé ọtí tán pátápátá kò sí nǹkan kan mọ́ ìgbòho àwọn ìgbà àti ọwọ́ àtẹ̀jọ́ lọ lẹ́gbòho náà á lọ kì í. ọ̀yin alára wa. wọ́n wo làwọn alára ẹ̀ ọmọ adójútì ni lélẹ́yìn náà bàbá yìí náà wàá fẹ́ bọ̀rọ̀ jẹ́ ẹ fẹ́ túbi kàn ṣe ẹ̀tún lọ ní ẹ̀ǹbá wọn parí ìjà kí ló fà jẹ́ ìjà wà láàrin eléyìí àti Sunday Igboho ni ìjà nǹkan fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú ṣé ẹ lọ ń bẹ ni kó tó wá bẹ̀bẹ̀ àbò fínúfíndọ̀ bẹ̀bẹ̀ yẹlẹ yóò bọ ẹ̀yin náà ẹ̀yin ní next one tí yóò fojú yín gbolẹ̀ á sì fi yín pa bó bá bẹ̀rẹ̀ sí fojú yín gbolẹ̀ mi ò mọ bàbá yẹn o ìgbésẹ̀ gidi náà gbé o ṣùgbọ́n wọ́n gbé in the wrong way pálẹ̀ màmá ní ẹ̀ ń bẹ̀ẹ́ kó ṣẹ̀ wá lọ bẹ Sunday Igboho ìjà kì í ṣèjà ó ń rí Sunday Igboho fin ni àrìnfín ilé ìyàgbẹ́ bàbá ń dáná ọmọ ń wẹ̀pọ̀n àwọn wo làwọn alára rẹ̀ ẹlẹ́nkì mọ́ tún rúná sí mọ́ ó dà wọn ò rúná sí mọ́ ẹjẹ́ àgbẹ̀bẹ̀ ń gbà náà o ìgbọ̀n wọn bá tún padà wá sí mi ń sọ fún yín ń ràn yín létí o kì í ẹ ń bá fínúfíndọ̀ bẹ̀bẹ̀ àmọ́ àwa náà la ní kan mọ̀ sí sọ́rí àbí ẹ sọ́rí tó dénú la ní kan mọ̀ sí ẹni jẹ́ sí àwa jẹ́ arínúróde ó dà.
so ẹ̀mú ilé ìròyìn ti lágbẹ̀dẹ̀ wọn lè bá ń pẹ́ntì wọ́n ti pè mí wọ́n dẹ̀ ní pé gbogbo ọ̀rọ̀ yìí kì í jẹ́ kó dá ìrìnàjò kó lọ mọ̀ mi and then lórúkọ wọn mo fẹ́ fi àsìkò yìí bẹ Abala Sunday Igboho pé kọ́ má bínú lórúkọ bá mi sàn ẹ̀ bá mi Adébísí ọmọ ọlọ́pọ̀ èèyàn lókè mi ẹ má bínú ọmọdé òun mórí jẹ kó má ra lọ́wọ́ ṣẹ́gun. lórí ẹjẹ́ sún síwájú ẹjẹ́ lọ síbi tá à ń lọ gangan náà abala ń bára èmo kí yín káàbọ̀ ẹjẹ́ lọ sọ́dọ̀ bàbá Ṣóbọ̀wálé lórí ìgbésẹ̀ tí Amẹ́ríkà gbé tán sọ wípé kí àwọn ọmọ wọn ti ń ṣiṣẹ́ ní ẹ́mbásì kan kó ń bẹ́ẹ̀ bàbá wa ń fìbínú sọ̀rọ̀ díẹ̀díẹ̀ wípé kí ló dé bẹ́ẹ̀ lẹ́lẹ́ máa ràn wá lọ́wọ́ kí ló dé tó yẹ wípé ẹ̀yin náà lẹ́tún dẹ́rù bà wá tẹ́ ń dáyà já wa. Welcome development is good information, but I would say it's none of their business, but they have not told us anything new in the state of our security, and they should not cause panic. They should not cause panic. And they are aware of our poor insecurity, and they are trying to help out. At least they have intervened or invited, but most welcomely at Christmas time. So they know what is on the ground. And I'm happy they are telling their own citizens, not even all of them, to beware where they go. Luckily, they cannot tell Nigerians where to go. And if I have my way, given the timing of it, I hope they will not tell their people to go to Iran, which they are bombing right now. But the issue is that the US right now, globally, geopolitically, is almost becoming an unwanted policeman all over the world. Like I acknowledge, it has helped us in terms of security at Christmas. It is welcome to help us. And these military people are even present here trying to help us. Let them keep at that and not cause panic. That's my take. náà láti gbá yẹn èmi gan ti fẹ́ sẹ́kọ́ndì mo sàn mo ti fẹ́ kọ̀ǹkọ̀ pẹ̀lú bàbá kí n tó wá rántí pé bàbá ẹ mọ̀ jẹ́ ayé àfibiso lóore o USA tó wá wọ́n fẹ́ digun wá ni o wọ́n fẹ́ wá togun-togun wọ́n fẹ́ wá torótoró ni o ẹ̀yin ọmọ Nàìjíríà náà lẹ pariwo lẹ́yìn lórí wípé rárá o we don't want boot on the floor àbí on the ground ni pé ẹ̀yin náà ní ẹni rárá gbogbo tó bá máa wá ṣe kàn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọmọ ológun Nàìjíríà. Àwọn Haúsá ti ẹ̀gbẹ́ sórí ńgbà náà àwọn ò ní gbà o kìíní kan kàṣà wọ́n jáde olóró sí Sókótó o. ń tẹ́ ẹnìkan ṣe náà wá ṣe wọ́n wá rán 200 wá ṣe é sanwó 200 tàn rán wá ni wọ́n tún kó nǹkan jà wá wọ́n sì ní àwọn òwà báyìí àwọn òwà gbèjà yín o àwọn ò ní báyìí lọ sójú ogun àwọn olórí yín àwọn ológun yín náà tún sọ wípé àwọn kan náà máa lọ sójú ogun wọ́n kàn fẹ́ wá kọ́ yín ní àwọn tactics kan wọ́n fẹ́ wá share intelligence pẹ̀lú yín àwa a sì mọ àwọn ológun wa àmọ́ bá a sì fi lélẹ̀ àmọ́ tá a nílé àwa náà la máa pariwo pé wọ́n máa gbàbọ̀dé àwa náà la máa palariwo wípé gbàbọ̀dé gbẹ̀yìn bẹ́bọ jẹ́ n tó ń ṣẹlẹ̀ nìyẹn kó sí tí USA lè ṣe àfi tẹ́ ẹ bá gbà wọ́n láyè kan handle ẹ̀ fúnra wọn bẹ́ẹ̀ ni àfi tẹ́ ẹ bá gbà wọ́n láyè ẹ wọ́n bá yẹ dábì ẹdun tán rọ̀ bí òwe ní Iran bàbá yìí tí wọ́n fi Iran yẹn bú wọn tó sì jẹ́ wípé ara àjà wa náà ń jà ń bẹ̀ yẹn ara àjà wa náà ń jà àwọn ọmọ Nàìjíríà àmọ́ ń tà fẹ́ o àmọ́ ń tà fẹ́ já kú lọ́dọ̀ bàbá torí bàbá máa ń sọ ọ̀rọ̀ tó ní kìmínú ọgbọ́n dáadáa ṣùgbọ́n lélẹ́yìí wọ́n fi ìtara ìwà ń wára náà wọ́n fi wọ̀ra kò sì yẹ kó rí bẹ́ẹ̀ US ò bá yín sí wọn tẹ̀lé àwọn ológun yín lójú ogun báràkì káàkiri ibi tán rọra dúró sí náà wà àwọn yẹn ò dẹ̀ tó bẹ́ẹ̀ kàn gbéná kojú wọn sọ wá burú kan sọ fáwọn ọmọ ológun wọn wípé wá báyìí o ẹ mọ̀ pé bóyá kan tó sọ bóyá ti share pẹ̀lú intelligence Nàìjíríà ṣùgbọ́n ẹ mọ àwọn olórí yín àwọn náà wọ́n máa stage manage information ilé ìtaari kòròkòrò gan tó ṣẹlẹ̀ tán pa àwọn ọmọ iléeṣẹ́ ológun tán pọ̀ ga wọn tó ní kò tó bẹ́ẹ̀ àwọn tí yín nìyẹn ṣé kí USA wá jáde kan wá máa sọ fún yín ni wọ́n alẹ́ ìgbà náà lẹ́ẹ̀lìn wọ́n dẹ́rù bá yín èmi ò rí pé USA jayò pa o. ó dáa ká mọ̀ bá pẹ́jú ẹjẹ́ wá lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà kan tó ló ń gbé ọmọ Tinubu lọ ilé ẹjọ́ àti Tinubu àti AGF mo ní kí ló tún dé so lórí ọ̀rọ̀ sàbùkẹ́ yìí náà ni àbí kíni wọ́n ní rárá wọ́n ní lórí ọ̀rọ̀ títí ọlọ́dà títí gbalaja lọ́nà Èkó ó ní gbogbo ọ̀nà ló gba olódò rẹ̀ ó ní rárá o ó ní kán wá ṣàlàyé bí wọ́n ṣe procure bí wọ́n ṣe gbé project yẹn àti contract yẹn síta wípé àwọn ń fimú fínlẹ̀ wípé náà gbé contract yẹn fúnra wọn mo ní ló bá gbalé ẹjọ́ lọ ó ní bẹ́ẹ̀ ni. I'm Barrister Okere Kingdom. I am the convener, Lawyers in Defense of Democracy, and we are here today for our case against the Attorney General of the Federation and the Minister of Works and Seyi Tinubu, the son of the President of Nigeria and High Tech Construction Company. It's a freedom of information and public accountability case we have filed against the government of President Bola Ahmed Tinubu, asking that we should be
given under the Freedom of Information Act details and documents evidencing compliance with the Procurement Act on how the government of Bola Tinubu are acting through the Minister of Works, Chief David Umahi, how they awarded the contract for the construction of a Lagos-Calabar coastal highway. And the matter came up today because of the terrorist cases that are going on. And again, the court is also on Easter vacation, and the matter has been adjourned to the 8th of June 2024 for definite hearing. So what we are in court to do is simple. This is an anti-corruption and public accountability case, and unfortunately, the Attorney General of the Federation, that should be the chief defender of the law in Nigeria, has rather detailed 6 senior advocates, to defend this matter. You can see the unfortunate, tale of how the government of Bola Tinubu is, perpetuating corruption. You awarded a contract that did not comply with Procurement Act, that did not comply with due process, and we are asking for information that show that you complied with the Procurement Act, and rather than ensure that the provisions of the Procurement Act in awarding contract is complied with, the Attorney General has rather using taxpayers' money, public fund, to hire 6 senior advocates to defend this matter. So that is what corruption is doing to this country. In fact, none of those senior advocates will be paid less than 100 million. So approximately 600 million alone. 6 senior advocates and 13 other junior lawyers defending a matter, a public accountability matter, where we are asking that due process of the law should be followed in awarding the Lagos-Calabar coastal highway. And of course, we are alleging corruption. We are alleging that the son of the president, Seyi Tinubu, has interest in the company, high-tech, construction company, and over 15 trillion naira has been budgeted and spent in this contract. And of course, even know that this contract is in phases. Not even all the entire contract has been awarded. So far, over 15 trillion naira has been paid or been paid, a part of it have been paid, in this fictitious contract. And of course, you now see when they make money from dubious, corrupt contracts, you see how they are now bringing out the money to sponsor, what they call palliatives, to buy votes, to warn Nigerians, to get our vote for 2027 election. And of course, when people rig themselves into office, or when they corruptly, induce voters or induce INEC to announce their winner, the next thing they will do is to award contract to themselves to recover the money they spent. Oh no, ṣùgbọ́n wọ́n ní ibi tó ti palẹ́nu dé, wọ́n ní ibi tó sọ̀rọ̀ dé náà ti palẹ́nu dé wípé politician ni ọ́, àwọn mọ̀ dáadáa. Ó wà lára àwọn tí ń ṣe kùrùkẹrẹ tẹ̀lé ara àwọn lọ́ọ̀yà kìnìrè, lọ́ọ̀yà tí ń tẹ̀lé Nnamdi Kanu kiri, pé àwọn mọ jurisdiction tiẹ̀ náà, àwọn sì mọ̀ tó lè ṣe nítorí àwọn ò lẹ́jọ́ bọ ọ̀rọ̀. Kò ní ìdí kó pe ẹjọ́ lọ sí agency ìjọba. Kò ní ìdí bó wà ló gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ wá ní kọ́mọ́ defend kan. Ó lánà tó máa gbé ìgbà tó bá fẹ́ ní information, tó bá fẹ́ mọ information lọ sí agency ìjọba níbi tó ti ń ṣe. Àbí kó o dẹ̀ lọ sí AC. Kì í sàn ló yẹ kó o gbé lọ ilé ẹjọ́ tó bá fẹ́ mọ̀ bóyá Seyi Tinubu ló ní fintech tó dárúkọ. Lọ sí ibi tó ti ń register rẹ̀ bóyá ó bu kọ rẹ̀ ń bẹ̀. Tán bá wá dán ọ lóhùn kó wá lọ gba tán máa gbà nílé ẹjọ́ láti fi jẹ́ kán gbé data yẹn síta. Ṣùgbọ́n nígbà tó ti wá pé èèyàn lẹ́jọ́ tó wọ́ wọn lọ ilé ẹjọ́, ó wá ní kán mọ̀ gbà lọ́ọ̀yà. Ṣé GF wá ráyè tí ọmọ ó dáa o. Èmi ò rò wípé béèyàn bá tiẹ̀ ń pé èèyàn ní àbí fúnra ẹ̀, èmi ò rò pé ó yẹ kí ó mọ̀ lè pa fún ẹ mọ̀. Ṣé ẹ wà mọ̀ fòlè lọ yẹn, ẹ mọ̀ fi kíní lọ yẹn, òun náà wà fẹ́ ṣerú project yẹn, yóò wà á ṣe yóò forúkọ ọmọ rẹ̀ sí. Abẹ́ rò pé olódòdó gọ̀ ni. Àwọn ará bí ìlú gọ̀, Ọlọ́run mọ̀ tí wọ́n sí rìn ni. Àbí níbi tí Nàìjíríà ṣe kíní dé yìí. Ẹni tí èyí tí ò tó lódòdó gan kò lè ṣerú ẹ̀. Mínísítà lásán ká lóun gangan ló wà ń di kíní kò lè ṣerú ẹ̀ kó ṣe hàn. Ṣùgbọ́n nígbà tá a fi dé ọ̀dọ̀ ìkànnà àwọn ọmọ obedient míì náà, version míì lórí the same story ló náà tó fún wa. Nigerians, Nigeria is being auctioned. Nigeria is being auctioned. Unfortunately, the buyer is known already. This auctioning going on about Nigeria, of Nigeria with Nigeria, is very clear. The buyer is being known. The buyer is Gilbert Chagori. And I don't care how risky it is, we'll continue to mention it, that Gilbert Chagori has bought Nigeria from Bola Tinubu. And until Nigeria begins to ask serious questions about what Gilbert Chagori knows about Nigeria and what Tinubu is using Nigeria to pay him for, we will never grow past this level. Of course, we've established over time that Gilbert Chagori is Bola Tinubu's political godfather and sponsor. The Eko Atlantic City and several other projects in Lagos have been owned, financed, sponsored, and constructed by Gilbert Chagori and his friends, whether it is the high-tech construction or the ITB Nigeria Limited. Both of them are owned by Chagori, the Chagori brothers. What is not even heartbreaking is that the most recent contract or agreement
entered between Nigeria and United Kingdom were about £746 million, so much above $900 million that was earmarked or made available or signed for the development of 2 ports in Lagos, both the Apapa port and of course the Tikan Island port, has again been ceded to the Chaguri firms, ITEC and ITB, without bidding, without accountability, without transparency. What more do we have to say? And if this doesn't, but let me break this particular deal down before I get to the others and tell you that we now have over $12 billion worth of contracts now available to the Chaguri firms without accountability, without bidding, and they are running it in this country. Nobody saying anything about it. Again, over $12 billion has now been ceded to the Chaguri firms for them to run construction in Nigeria, whereas nobody has absolutely transparency, document, accountability, or any form of bidding were done. Any form of bidding. Listen, under the deal, at least 236 million worth of contract, talking about the new British-Nigeria deal for the development of the 2 ports in Lagos, will go to British firms, including a record £70 million steel supply agreement awarded to British Steel. The company will provide 120,000 tons of steel pallets to construction firms, ITEC Nigeria and ITB Nigeria, for the port upgrade. Again, so it means that the upgrading of the ports have already been ceded to ITEC and ITB. So in case you want to know, who are the owners of ITEC? And ITEC Construction Company Limited is a subsidiary of the Chaguri Group, a multinational conglomerate owned by Nigerian Lebanese brothers Ronald and Gilbert Chaguri. Known for large-scale infrastructure projects in Nigeria, the company is closely linked to the Chaguri family business interests, with Ronald and Gilbert acting as directors. Now, let's go to ITB. ITB Nigeria Limited is a prominent construction company owned by the Chaguri Group, a Nigerian Lebanese conglomerate founded in 1995 and based in Lagos. The company is part of the construction division led by businessmen Gilbert Chaguri and Ronald Chaguri. Now that you have this information, what is more worrisome is that, are you aware that there are several other projects that this same company are not constructing or having to do for Nigeria without any form of bidding whatsoever, and transparency or accountability not in view? One of them is the Lagos-Calabar Highway that was initially projected to cost $11 billion. The Lagos-Calabar Coastal Highway, $11 billion to the same construction firms or Chaguri conglomerate without bidding, without accountability. You know, to ti gbọ́ fásán tiẹ̀ báyìí, èmi ò mọ inú odò tá a dọ̀rùn láì lè sí báyìí o. Wọ́n sì lárákùnrin tó pè ní Nebalese, wọ́n ní ọmọ Nàìjíríà náà ni mo ní. Ṣé Nàìjíríà náà tó ti ní white ni? Wọ́n ló ti naturalize. Wọ́n ló dá ń gbà náà o. Wọ́n fi gbòsègbò lé. Ẹ wo ẹ̀ẹ́dẹ́lẹ̀ mi wá fi wọ́n pa o, torí ọ̀rọ̀ wọn ti sú mi. Ó dá níbẹ̀ ìjà wa fẹlẹ́ yìí ká fi káde gbogbo ẹ̀ ńlẹ̀ ẹja dé Yenagoa níbi tá a ti rí àwọn ológun naval àti ti orí ilẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí í ju ẹ̀ṣẹ́ kí mọ̀ ṣe kékeré. Kí ló ṣẹlẹ̀? Ẹ fi pẹ̀lẹ́kùtù yanjú ọ̀rọ̀ yìí náà o. Ẹ sì di amọ́ra ogun ẹgbẹ́ bọ̀dá ni wọ́n ní Yenagoa ló ti ṣẹlẹ̀ o. Mo sì ní olódòdẹ sì lọ sí Yenagoa lónìí o. Ṣé iṣẹ́ yìí tán ní kẹwàá rè ṣètọ́jú olódòdẹ rí? Ẹ gbọ́ sí bó làwọn eléyìí ó sì fẹnukò tán rè mọ́ ja ogun Boko Haram nígbà tó bá ń bára wọn jà báyìí náà tó yẹ kán jọ pawọ́pọ̀ pa gbogbo ẹ̀ pọ̀ kán fi bá Boko Haram jà.